ẹ kú ilé làǹkárá lé ẹ kú ọ̀nà làkérò ọ̀nà òbílẹ̀ lẹ bá wà bó sì ṣe bí iṣẹ́ ni bó sojú ọ̀nà ni mo kí yín káàbọ̀ sínú ìpàdé tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ wọ́wẹ̀ tá ti ń bá gbà jẹun lábala lérèfé náà tá a mọ́ gbà yọjú lójú fèrèsé náà òun náà láti bẹ̀rẹ̀ ètò ẹ̀ tún rí wípé fọ́nrán Ìyábọ̀ Òjó ni mo máa fún yín àmọ́ tí Ìyábọ̀ Òjó ṣe o àmọ́ tó ṣe o àwọn èèyàn ti wá ń gbé plákáàdì jáde ẹ̀mí rẹ̀ náà mọ̀ ń lépa òun náà ti sọ̀rọ̀ o ó ti sọ nítorí ọ̀rọ̀ Mohbad tó ń dá sí ni o ó ní justice lòun wá fún Mohbad o kí ló dé tẹ̀lé ẹ̀mí òun só le tó yìí ni ìbéèrè kí ló ń ṣe fún yín gangan ló sì ń béèrè ló wà lórí ète rẹ̀ o táwọn ọmọ ìyá jáde tépétépé wọ́n ti ẹ̀kọ́ gbàgàdàgbàgàdà ni wọ́n ní kò ní í dáa fún un ní kí ló dé ẹjẹ́ àwò bí wọ́n ṣe ń pariwo àmàdúgbò tán ti ń pariwo yìí o. lẹ́yìn àfọ̀ṣẹ tán gbé dání abẹ́mọ̀pá àfọ̀ṣẹ rèé pupa náà tún fi kọ́ ìtumọ̀ ẹ̀ náà ni pé danger ní kókó lójú ọ̀nà àwòrán ẹ̀ náà la tún wá ń wò èyí tó jẹ́ ká mọ ibi tí wọ́n ń lọ gangan lórí ọ̀rọ̀ Mohbad ni àbẹ́ẹ̀ rí pé Mohbad àti ìyàwó rẹ̀ náà yà wọ́n nínú ń bí àwọn gan-an èkó sì rèé bẹ́ẹ̀ kó bá ti bẹ̀rẹ̀ wàhálà báyìí ó dá o ṣe ká sọ fún wọn kan fọwọ́ wọ́nú ni ẹjẹ́ wá kó ń bẹ́ ẹjẹ́ sáré dé ibì kan nílẹ̀ Ìgbò níbi tá a ti gbọ́ tán sọ pé lójúkòrò ojú báyìí ojúkòrò tí ìpa ojúkòrò jẹ́ làwọn ò lè dé tán sì yìnbọn tako wọn lọ́ọ́ rọ́ọ̀bù báńkì. láyà wá ń bi mí pé ọ̀gá mi só ti le tó báyìí ní Nàìjíríà ni mo ló le jù bẹ́ẹ̀ lọ ẹjẹ́ àwò ká tó wá lọ síbi tí wọ́n ti ní báńkì rọ́ọ̀bù èèyàn kan náà mo ní àwọn olè lọ rọ́ọ̀bù báńkì rọ́ọ̀bù èèyàn kan ilé ìga Nàìjíríà kí là ní rí ẹ jẹ́ àkọ́kọ́ wo ibi tí àwọn olè ti lọ rọ́ọ̀bù báńkì ẹ rí wọn táwọn bọ̀ látòrí bíríìjì lọ́ọ̀kan yẹn báyìí. At Kuro roundabout this morning happening live at Kuro roundabout. Kuro stay safe. àwọn náà rẹ ti rí yẹn mo ní ṣé kò sí ọlọ́pàá ní ibí yìí ni wọ́n ní ń bo ọlọ́pàá ti fọ́n dájú ẹjẹ́ wá wọnú báǹkì gangan níbi tí arábìnrin kan tó ti ń kí gan tó ń pariwo tó lóun ó da báǹkì rú ó fìgbà kan bọ́ bàtà wọ́n mú tí ó lóun ó rìn ẹni tó bá súnmọ́ wọn àgbàlagbà tó bá gbìyànjú àti mú òun ó rìn wọn fín òun ó tójú wọn mọ́lẹ̀ wípé 949,000 náà yọ nínú àkáǹtì mọ̀mọ́ àwọn tí ń pariwo látànà First Bank àwọn àmọ́ branch ibi tí ó ti ṣẹlẹ̀ mo ní ṣé wọ́n tún ṣe ń yọ owó rẹ̀ ara wọn ò lè tán lọ rọ́ọ̀bù báńkì àwọn báńkì náà fẹ̀sùn kàn pé wọ́n rọ́ọ̀bù èèyàn kan báyìí o wọ́n sì tún ṣe gàlégàlé wọ́n tún gapá wọ́n ń báṣẹ́ lọ bí ẹni pé gbogbo ẹ̀ wà nọ́mà ó kù ìwọ̀nba péréte ló kù kówó yẹn wọ 1 million so owó kékeré wá ní lábẹ́ ìṣèjọba èmi ló kàn. lágbára oúnjẹ ẹja kó ń bẹ ẹja dé Ẹdó lọ́dọ̀ Pẹ́bólú níbi tá a ti gbọ́ wípé gbogbo pátápẹ́rá lórí ẹjọ́ wípé wọ́n pè lẹ́jọ́ nípa ti ìdìbò governorship tán ní Òjìbò wọ́n ló dàbòrú wọ́n ní àwọn ò ní gbàkóso ìjọba ìyẹn ẹgbẹ́ PDP ẹni tó jẹ́ flag bearer ẹgbẹ́ PDP báyìí ló gbé lọ sí ilé ẹjọ́ tó ga jù Nàìjíríà ìyẹn Supreme ti wá dájọ́ wọ́n dá Pẹ́bólú láre báyìí kò sí bómi tàn gbẹ́jọ́ lọ àfọ̀dọ̀ Ọlọ́run àfikàn yàgbá kámú kan dúró de next election ibẹ̀ làwọn ará Ẹdó àwọn tí wọ́n wà pẹ̀lú Pẹ́bólú náà ti ń yọ̀ àwọn kan ń ṣépè tán gbéwò jáde bẹ́ẹ̀ náà làwọn kan náà wọ́n rò pé yẹ̀yẹ́ làwọn ń ṣe náà bá ní àwọn ò gbọ́dọ̀ rí pátì míì lẹ́dọ́ mọ́ o ẹjẹ́ àti ẹ̀kọ́kọ́ wò wọ́n ṣe ń yọ̀ tán jó tán yọ̀ àwọn kan báyìí wọ́n ń bínú wọ́n ń sunkún aláyọ̀ ń yọ̀
ẹlẹ́kùn sunkún. ẹ jẹ́ wá dọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣèkìlọ̀ ní kíkankíkan pé àwọn ò gbọ́dọ̀ rí pátì kankan lẹ́yìn APC ní Ẹdó. No matter 2027. If we see any other political party banner or picture apart from APC for Edo, the person where they draw for that banner and the people where they come out, they go learn new thing that very day. No matter. It's APC state and everything has to be APC because 2023, una see what your Obaseki do for this state. Even when they hang Tinubu banner with other APC, una see what your Obaseki do for this state. He drop all the banner, they tear all APC banners. They tear all APC banners. wọ́n ń wò yín ní àwòsùnkún ẹ̀yin wòra yín ní àwòrẹ́rìn nǹkan ṣe yín nǹkan sọpọlọ yín ẹ rí wípé à ń jẹ́ kúrúkú tán lábọ́ àwọn eléyìí tún ń gbọ́n owó ẹ̀ sáwo bí ẹni wípé ìfàsẹ́yìn ni wọ́n fi ṣépè fún wọn ìfàsẹ́yìn ìgbà àná fi ṣépè fún wọn á fi wọ́n lẹ̀ wá rí wọn wo àwòrán wọn dáadáa ẹja kò ń bẹ̀. ní báyìí ẹjẹ́ adákan dé ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà tuntun lẹ̀ ń wò yìí o tí wọ́n ṣe Christian wọ́n ṣe gboyè lọ́ọ̀yà ni ṣùgbọ́n wáyà lẹ́nu pa àrídínúmi láàyè láàrin wọn mo ní lọ́ọ̀yà ló graduate ló pọ̀ tó yìí adúpẹ́ o àwọn náà ti di SQ nù o ṣùgbọ́n dínúmi láàyè wọ́n ní kò sórin mọ́ àṣé bọ̀dá èrè ń kàwé látijọ́ ìní ó lóun ó fire from all cylinder báyìí ó ní òun ó gbéná kojú any party kì í ṣe àwàdà o kì í ṣe pé wọ́n ń ṣe comedy skit o wọ́n ti di lọ́ọ̀yà o. And now we can start firing from all cylinders. Yeah, we'll do the best we can to become a judicial evangelist, to ask for a complete amelioration of our judicial system, to stamp corruption out of judicial practice in this country. We will herald that, we will campaign that, and we will make sure that that evangelism becomes our primary objective. Definitely I'm going to practice, and it is going to be constitutional law and human rights. ẹ jẹ́ àwa dé inú fọ́nrán tá a mọ̀ wò ilé ìgbìmọ̀ asòfin là ń lọ ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti ọmọ yìí torí ti Natasha mo fẹ́ fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àbẹ̀rẹ̀ lórí tọmọ yẹn rántí ọmọ yìí tí wọ́n ní ìkànnú àwọn ọ́fíìsà NDLEA ó discharge ọ̀tá àbọ̀n àṣìyàn ọ̀tá àbọ̀n ọmọ ìyá méjì wọ́n rí wèlé lọ́jọ́ yẹn ìkan kúnú wọn o ọmọ yìí éèjì tó wà náà rèé ó ti dàgbà jù báyìí lọ ní ìsìn ojú nìbọn ti bà á wọ́n ti wá ń lọ wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí wọ́n ti rojú tù ú bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní àjọ NDLEA náà gbìyànjú ṣùgbọ́n ìgbìyànjú wọn ò tó nǹkan kan omi pọ̀ ju ọkà lọ inú ìnira lọmọ yìí wà ṣé bọ́mọ yìí ó sì wá máa gbé lọ rè kó irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lamẹ́ríkà tàbí ní Europe ó ti dolówó dọlọ́lànù àwọn ìyá rẹ̀ wọ́n máa milẹ̀gbẹ́nu ntí insurance ó san fún ntí ìjọba ó san fún àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ sá ti dé orí ọ̀rọ̀ pẹ̀tísàn báyìí orí èèyàn kọ pẹ̀tísàn ó sì múlẹ̀ lọ́wọ́ pé ẹ bá ń fi jíṣẹ́ nílẹ̀ ìgbìmọ̀ asòfin wọ́n ti kọ́kọ́ ṣe 1 million silence fún ẹ̀gbọ́n ọmọ ìtókù kan tó wá ní ó dá o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ 200 million. ní àwọn senators náà fi ẹnu kò sí pé kí ìjọba kó san on behalf of àwọn NDLEA àjọ ìjọba kúkú ní NDLEA ṣùgbọ́n para ní Akpabio tó jẹ́ senate president down ó ní there is a problem somewhere ẹ bá ń tẹ́sí nílé abẹ́rẹ́ já gbọ́. They told us that they didn't have the finances, and so they were not offering anything, even to the family for the 2-year-old child that was killed and buried, and for the child that is going blind. We had more than 3 sittings on this, and it became clear to us that NDLEA wasn't going to budge. They weren't going to help us to help this family. Therefore, so 200 million is not too much, but there's a problem with our rules. So if you look at Rule 40, sub 6, I can read it for you. The Senate will not receive any petition which asks for a grant of public funds. The Senate will not receive any petition which asks for a grant of public funds unless the recommendation of the President of the Federal Republic of Nigeria has been signified thereto. This section, in view of Section 46, that there is no presidential assent. So you may wish to urge the Senate to work with legislative compliance to ensure that Mr. President assists to a monetary compensation of 200 million plus the cost of the surgeries needed by the second child whose eye was damaged by bullets and who requires multiple surgeries. So that it's not the same money that they will use for surgeries.
in view of the fact that one child has already died. But for the someone, officers need to know that the uniform is not a license to. Ojoojúmọ́ story kan náà lẹ́ ń sọ is not a license láti pààyàn ṣé ẹ wá dáhùn dúró ṣùgbọ́n tó ń sọ náà ni wípé wọ́n ní nínú òfin àwọn wọ́n ní àwọn ò ní agbára àwọn ò lẹ́tọ̀ọ́ láti béèrè fún grant tàbí owó. Mo wá sọ pé eléyìí kì í ṣe grant lélẹ́yìí ni eléyìí kì í ṣe pé ẹ̀ ń solicit fowó ẹ̀mí lẹ́ ń sọ yìí ọmọ kan kú ọmọ kan fọ́ lójú ọmọ ìyá méjì ṣùgbọ́n lélẹ̀ tí wọ́n ti bá wọn gbé síta táà náà sì ti fẹnu sí àwọn wò bóyá ààrẹ Tinubu bóyá wọ́n rí bóyá àwọn tí ń bá wọn ṣiṣẹ́ ó sọ fún wọn bóyá wọ́n wò tí ọmọ yìí àánú wọn ó ṣe àbí wọ́n máa gbójú èló ní 200 million. Èmi ti rò pé ó yẹ kí ìyàwó ààrẹ gan-an kan ti dé ọ̀dọ̀ fámílì ọmọ yìí ìbẹ́jẹ̀ ní rọ́ọ̀nù lára gbogbo ẹja kò ń bẹ ẹja wa ọ̀dọ̀ Akpabio náà láti remain o níbi tí wọ́n ti ní àwọn Yọ Natasha kò nínú head of committee kan tó fi jẹ mu ni ṣé Natasha gan rí yín níbi tóun àtọkọ rẹ̀ ti ń jó tó ti ń ṣe fàájì tó ti ń kọ àsìdé pain dem ìdè sweet us ẹlẹ́yọ ẹ̀fẹ́ lómi ìṣe ẹ sáà dá padà sí senate fóun ìka ẹ̀ mọ́ ti ẹ̀ fi joyè kankan mọ́ ẹ dá padà sí senate. The new chairman of the Senate Committee on Diaspora and NGOs is the senior senator Aniekan Basi, and it will take effect from today. The fear of Natasha is the beginning of wisdom. Wọ́n ti mọ̀ pé Natasha ń padà bọ̀ wọ́n róògùn ẹ̀ ṣe ṣùgbọ́n wọn à fẹ́ kó rí nǹkan kan ṣe gẹ́gẹ́ bí olórí mọ́ òun ò sì rán wọn ìwọ̀nba owó constituency tán bá vóòtì fún yóò mọ̀ lò ó tẹ́ lọ́rùn ẹ sá mọ́ fi ẹ̀tọ́ àwọn ará constituency ẹ mọ́ fi dùn wọ́n ẹ já kó bẹ́ẹ̀ já dẹ́kọ̀ kí ni Ṣẹ́gun ń sọ. Àyá ní ọ̀gá mi sẹ́ẹ̀mọ̀ kan fẹ́ sí election ni mo ní election kí tó náà fẹ́ sí lẹ́kọ̀ọ́ sọ fẹ́ dá election tí wọ́n ṣe ni wọ́n ní local government election lọ́n di 12 mo ní lọ́jọ́ sátidé tí ń bọ̀ yìí wọ́n ní wọ́n ti restrict movement kan from 6 a.m. to 3 p.m. kọ́hún mo ló dáa bẹ́ẹ̀ kọ́wọ́n bá jìbò ẹjẹ́ àgbọ̀n tí Ṣẹ́gun wá ń sọ o lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí tó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin ọmọ Ìgbò àti MC Olúọmọ tí MC Olúọmọ sọ pé òun ò fẹ́ ráwọn ọmọ Ìgbò ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n láwọn ọmọ Ìgbò tó ti ń fa sùrùtù pé àwọn làwọn lẹ́kọ̀ọ́ Ṣẹ́gun náà bá tún gbẹnu sí mu ní sọ wá ẹ kó jẹ́ gba election. ẹni tó bá sọ pé kò ló máa sàn ajẹ́pọ̀ orí onítọ̀hún yẹn ṣe kíni orí onítọ̀hún yẹn ti dàrú. àwa Yorùbá la ní kò àwa Yorùbá àwa la ní Lagos State àtọ̀wọ́rìn ìwà kan kò lè fọwọ́ lálẹ́ fún wa. èyí tí mo fi kí bàbá special ní pé gbogbo àwọn baálẹ̀ bíi 6 sí 5 tọ́lọ́ tàṣí agẹrẹ lọ sọ́dọ̀ wọn ara bí bàbá sọ́mọ̀ gbogbo wọn ọ̀dẹ̀ gba fìlà wọn ọgbà tọ́jú sí pálásì ọdún bàbá bó ṣì wọn lọ ẹ máa ń ṣe kùsà mẹ́ta fún kábíyèsí. Ó dá inú ẹ̀ ní gbogbo yín wà yẹn yín ò pàtẹ́wọ́ bòsàlẹ̀ ń ṣe ọ̀rọ̀ ọjọ́ sí tí ọba ọ̀jọ́ra of ìjọra tán yọ àwọn baálẹ̀ kan tán náà lọ mítìn àwọn Labour Party kí ló dé sàn lè lọ mítìn tó wù wọ́n ni sàn lè ṣẹgbẹ́ tó wù wọ́n ni must all of them do APC nǹkan ti yan lẹ̀ Yorùbá o ọ̀rọ̀ pátì ni o ọ̀tọ̀ ni ọ̀rọ̀ wípé àwọn làwọn lẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ lọ̀rọ̀ pátì o ṣé Labour Party wá jẹ́ ẹgbẹ́ Ìgbò wọn àmọ́ pọ́bì tí kò nú ẹgbẹ́ Labour ó dá lórí ọ̀rọ̀ election tí ń bọ̀ ní sátidé nìkan sáwọn ṣèrà wọn léṣe wọ́n ti láwọn ọlọ́pàá they are on top of the matter. Ó dá ká tó wá kú ò nínú abala lérèfé ẹ bá ń wo àwòrán yìí àwòrán tó pa àwọn ọ̀tá lẹ́nu mọ́ àwọn ọ̀tá Yorùbá tán fẹ́ fa ìfàsẹ́yìn wọ́n wà lára àwọn tán jẹ́ kí rally mega rally yìí káwọn èèyàn fọkàn sí lórí ọ̀rọ̀ ọba méjì tí mo fẹ́ fi hàn yín ẹ wá wo the best picture of the year fún 2025 tí ó ti parí for me o èmi àtàyà àti vote ibì kan náà la kọrí sí la sùn sí best picture wá rèé ẹni mo ti ń sọ̀rọ̀ ju kí n fi hàn yín ẹ bá ń sá sí.
ẹgbẹ́ mi ẹ wá sí ìhà bó ti ń fẹ́ lẹ́lẹ̀. Ogun Jésù fẹ́rẹ̀ dènà afẹ́rẹ́ ṣẹ́gun dòdìmú èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ ni Jésù wí. Ọ̀dáhùn padà sọ̀rùn pé àwa yóò dì mú. Ẹgbẹ́ mi ẹ wá sí ìhà bó ti ń fẹ́ lẹ́lẹ̀. Atẹ́gùn ń fẹ́ àsíá Yorùbá nation ń fẹ́ lẹ́lẹ̀. Àwọn àsíá kan doríkodò, àwọn kan ó ti ń rẹ̀ wọ́n ń ṣagídí, wọ́n tó doríkodò. Èmi ò ní dárúkọ àsíá tí ó doríkodò. Ẹ sọ pé bí àsíá bá ti doríkodò wọ́n ń ṣọ̀fọ̀ nù. Ṣé wọ́n wá ṣọ̀fọ̀ nínú orílẹ̀-èdè tí tẹ̀ ń wò lọ́kàn mi? Wọ́n ń ṣọ̀fọ̀ nínú orílẹ̀-èdè yẹn torí ọ̀fọ̀ tán ń ṣe làwa orílẹ̀-èdè aláyọ̀ náà fífẹ́ katapọ́ọ̀tì kò nù ẹ̀. Ojoojúmọ́ náà ń bára wọn kẹ́dùn, wọ́n sì ń parọ́ tanra wọn wípé Nàìjíríà kò séwu ń bẹ̀, kò séwu lóko. Wọ́n ní kò séwu lóko àfi gìrì àparò. Ẹgbọ́ ṣé kò Yorùbá náà ló sì lọ́wọ́ bọ̀, wọ́n ní ẹ ń gbókò àparò ó gbá pọn. Ẹ wá rí pé n tó dé bá Nàìjíríà, èmi ti dákọ̀ wọn gbà mélòó n tí ṣẹlẹ̀ ń bẹ̀ ní ojoojúmọ́ bẹ́yìn òkú nù jàǹbá ọkọ̀, wọ́n kù nínú ọ̀rọ̀ agbébọn, wọ́n kù nínú pé iná jà, bí náà ò bá jà omi ò gbé wọn lọ, bómi ò gbé wọn. Ṣé rí ẹ̀yin tí ẹ dúró ti Ọlọ́run ó bá ń tún agbára yín ṣe nínú Nàìjíríà torí torí àwọn Yorùbá sọ wọ́n ní bá a bá díjú kẹ́ni burúkú kọjá ẹni rí ó kọjá mọ́. Bá a bá ń wo ti àwọn tí ń ṣe ìwà àbàjẹ́ Nàìjíríà àtàwọn tó ń tẹ̀lé ìwà ìbàjẹ́ tán ń kún àwọn aninilára lọ́wọ́ láti jẹ́ kán mọ́ tún níyàn lára sí. Àwọn tí wọ́n máa bá wọn polongo òdìbò, àwọn tán máa sọ wípé nǹkan rere ó ti tinú Nàìjíríà jáde tí ò sì rí bẹ́ẹ̀ lójú gbogbo aráyé náà ló mọ̀ wọ́n, gbogbo aráyé ló mọ̀ bí ṣe ń lọ. Ẹ wá rí bí gbogbo orílẹ̀-èdè ṣe ń fún wọn gbàgbós látọ̀tún látòsì, àtọ̀tún àtòsì, àtòkè àtilẹ̀, àtòrílẹ̀-èdè tí ò tiẹ̀ yẹ kó dúró wájú Nàìjíríà wọ́n fún wọn gbàgbós. Torí ẹ̀ mo ṣe kọ orin àsíá wọlé, orin àwa kìrìsìtẹ́nì ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò mọ̀. Àwọn olórin jùjú gan tó fi kọrin ẹgbẹ́ mi ẹ wá sí ìhà bó ti ń fẹ́ lẹ́lẹ̀. Eléyìí fẹ́ kò ní wálẹ̀ kò ní doríkodò, ẹ̀mí wa ò ní iṣẹ́ nínú eléyìí, nǹkan ò ní iṣẹ́ mi wá. Àwa tá a dìrọ̀ mọ́ àsíá yìí, àsíá ni mo bẹ́ rí fún, àsíá ni mo bẹ́ rí fún. Sàsíá àti orílẹ̀-èdè Nàìjíríà gan san pọ́nlé ẹ̀rẹ̀ dé police station mi báyìí àsíá ti gé wọn àti ẹ̀mọ̀ bòyó ń fẹ́. Ìdí èyí ẹ jẹ́ àtẹ ojú mọ́ àsíá wa o, àsíá òmìnira wa, àsíá orílẹ̀-èdè wa. Àwa lédè o, orílẹ̀ sì ni a, orílẹ̀ àti èdè ló papọ̀ tó di orílẹ̀-èdè. Òmìnira wa ti dé o, òmìnira ti dé o. Ẹ ti rí èmi ò wá mọ́ tẹ́ ẹ rí bẹ́yìn ò bá tí ì rí òmìnira o. Ìgbàgbọ́ la fi gbé débi tó dé yìí. Bẹ́ẹ̀ náà sì ni àwọn kan tó ń fẹnu pè tí ò sínú ọkàn wọn. Ọlọ́run ó mọ̀ ìyanjú gbogbo wọn o. Ó dé ilé mo fi kí n káàbọ̀ sínú ètò ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè, ètò àgbáyé tí Ọlọ́run tì ká lára rẹ̀ gbé kalẹ̀ tó sì kó gbogbo wa jọ síbẹ̀ bóyá ẹjọ́ mọ́ kọ́mọlùwọ́ ẹm tá a bá sùn tìlà jàun pa tí ẹ máa jàun pa lura yín, ẹ máa fọgbọ́n yí ọgbọ́n, ẹ máa fìmọ̀ yí ìmọ̀. Ibi tó bá ti fẹ́ rújú wọn bá yín dá sí i. Ó ní God factor, the G factor nínú ìrìn àjò wa. Àdúpẹ́ àdá ògbọ̀pẹ́ padà sọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin mọ̀mọ́ bàbá mo dúpẹ́ bẹ́ẹ̀ tí ẹ ṣe ń pè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo wá ń rí wípé àsáwọn tí Ọlọ́run kó mi tó jù mí sí láàrin àwọn grandpa grandma 75 76 àti màmá àti bàbá lẹ́sì rí ọgbọ́n nínú ọmọ kékeré yìí. God is good. Ní sọ all the time, ẹ bá ń fi all the time sí. Ó dá o èmi náà ní ibà rìn gínìgínì náà rí o. Tí kú mi àti kú yóò rìn gínìgínì, èmi náà ní ibà pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ parada ó dàyà. Nú abalẹ̀ yìí olólùfẹ́ wa abala kọ́mẹ́sì ẹ̀sán ẹ tún lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16. Èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi mò ń jẹ́ ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin àjẹ́ ni mo ní pẹ̀kọ̀rọ̀ ní mo ní parọ́ pẹ́ gọ́lọ́gọ́lọ́ tí ó fẹ́ mọ́ sápamọ́ sẹ́yìn kankan kò sì ṣe sápamọ́ sí. Èmi náà ní ibà confirm èkó tó sẹ́ndì ẹ̀ mọ́ bá sẹ́ndì ìròyìn fògànà o, ṣùgbọ́n bó bá ti wá ṣe mistake
tó ṣe àṣìṣe tó sẹ́ndì ẹ̀ padà lọ́bẹ̀ kó rèé ṣe àtúnṣe ibi tó ti sẹ́ndì ẹ̀ tó ti ṣàṣe ìgbà náà ni ó padà sí o mọ́ bàá dáṣà kó ti lọ o kò lọ anywhere o you don go kò go anywhere kó bá máa padà wá báyìí yóò dirú dìgbà ní o kó má bàa yẹ̀yẹ́ rẹ o bí táyé ti ń fi ọ ò ní ṣubú dànù àyà sóńgbọ́ ìwọ mò ń bá wo ẹ tún lè pè mí ní ibà allegedly ibà reportedly lórí ìròyìn tiwa ń bì ọlọ́run ò gbé kalẹ̀ láti burúkú èèyàn jẹ́ o a fi ń tún ìwà ara wa ṣe ni a fi ń pàkíyèsí àwọn alágídí tí wọ́n bá fẹ̀sùn kàn tán bá fẹ́ wá gbọ́ á wà pé wọ́n pé wọ́n náà ń bọ̀ wí bí ó jẹ́ rè dífẹ́ǹdì ara rẹ̀ ṣe wà wọ́n bí wá pé ṣé ń tán ẹ̀sùn tó fi kàn án sáwà gbàgbọ́ ń bẹ̀ ni kí ló kàn gbàgbọ́ wa pẹ̀lú ẹ̀sùn tó fi kàn án àwọn ò gbàgbọ́ àtàtẹ́ ń pè ọ́ pé kó wá dá sí i kò sí ní tó kàn àwọn ò kọ́ndẹ́mù ẹ̀ nítorí ó ṣe gẹ́gẹ́ bí màmá mi ṣe máa sọ ọ́ bẹ̀rù rẹ níbòde o lè ò ní pé wọ́n jẹ́ àfi atótónu gba táìmù ara wa o wọlé ìtẹ́rí inú abala lérè fi àfìsẹ́yìn tẹ́gùn fi sọ ni o bẹ́ẹ̀ náà ni àmọ̀ wọnú àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀rọ̀ tí rìbádùn sọ lánàá à ń bọ̀ lórí ọ̀rọ̀ físà o ọ̀pọ̀ ọ̀rọ̀ ó wà ń bẹ̀ o inú àgbọ̀nkọ́ láàkó sí torí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ̀n ṣùgbọ́n ọ̀pọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí inú àgbọ̀nkọ́ láàkó sí inú òwe kó lè wà nílẹ̀ káàrọ̀ ọmọdọ́mọ mọ́ bá kan mọ́ kàá torí ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì ṣe mo láìkì ẹ̀ gan. ẹ jáde inú ìwádìí kan tó jáde wọ́n ní iye èèyàn tí àwọn agbébọn pa tàbí jí gbé lóṣù mẹ́fà àkọ́kọ́ ọdún 2025 wọ́n ló pọ̀ ju ti 2025 lọ àlékún ààrẹ Tinubu náà ló ṣe 2024 ẹ mọ̀ pé 2023 náà ti wọlé ṣùgbọ́n ti 2025 yìí wọ́n ní lẹ́nu àwọn èèyàn tó ti kú láàárín oṣù mẹ́fà wọ́n ló ti kọjá ó ti la ti 2024 gbogbo ẹ̀wọ̀n èèyàn tó kún 2024 èèyàn kan sì wà jáde lánàá ìlú ti tò gbogbo nǹkan ti ṣẹnu re àlàáfíà ààbò ó ti ṣe déédéé ẹ lè gun báísíkù láti Kaduna sí Ọ̀rẹ́ adé ṣeré gélé adé ń gùn kẹ̀kẹ́ orin náà ni ọmọbìnrin áńgẹ́lì orin ló yí wa abẹ́ẹ̀rí hàn ni àwọn náà yí ìtẹ́ Ọlọ́run ká wọ́n ń ṣe kábíyèsí o fọba mi kábíyèsí o mímọ́ àti òdodo tó kún fún oore ọ̀fẹ́ ìyanu kábíyèsí òun ò ní lu gìtá tán lù ń bẹ̀ ògẹ̀gẹ̀ bára ayọ̀ ni ló kọ́ ẹ mọ̀ wò pé ẹ̀yin tẹ́ bá ṣe ìjà sórí ìkànnì ẹ mọ̀ wò pé ṣé ròyìn lélẹ́sìn àwọn ọgbà táìmù ara wa ń bí o Ọlọ́run sì fààyè gbà wá ọ̀rọ̀ náà ó tún fọ̀rọ̀ tẹ̀lé torí òun gangan lọ̀rọ̀ ó dá àwọn ẹlẹ́ẹ̀kejì ń bẹ ẹja kú àfún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn eléyìí ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ẹja sáré dé Burkina Faso lọ́dọ̀ Traoré làwọn èèyàn bá ń gbé làwọn aráàlú rẹ̀ náà bá ní tó ti gba mẹ́sẹ́jì wọ́n bá ń ké kiri wípé wọ́n ti gbàjọba lọ́wọ́ Traoré o kí ló ṣẹlẹ̀ o wọ́n ti gbàjọba lẹ́rù bá bà mí pé wọ́n gbọ́dọ̀ síbẹ̀ o sẹ́yìn nǹkan kò sẹ́mi rẹ o tí wọ́n gbàjọba lóòótọ́ àbí wọ́n fẹ́ fi ṣe test of confidentiality èèbó mi náà ni àbọ̀ kan fẹ́ fi test ground àbí wọ́n fẹ́ fi test water ìyá mi sinna pàkà ẹ̀ máa help mi tó bá ti dọ̀rọ̀ èèbó ìyá mi mo rohun ẹ̀yin ilé ìbò wa nù à ń bọ̀ ń bẹ́ẹ̀ tí wọ́n gbàjọba àbí àwọn wo ló wà ń jẹ kí ló bá dé à ń bọ̀ bẹ́ẹ̀ lónà ní kò ní dọ̀là bàbá kò ń bẹ́ àwà sáré dé ọ̀dọ̀ arákùnrin kan ìròyìn rẹ̀ ń jà rìnrìn láti bí ọ̀sẹ̀ tó kọjá wọ́n ṣẹ̀ túlẹ̀ ní after 22 years tó lò nínú ẹ̀wọ̀n wọ́n ti ẹ̀dájọ́ ọkú fún tẹ́lẹ̀ ni wọ́n ló jí jẹnẹrétọ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbé ọmọ Ìgbò ni nítorí jẹnẹrétọ̀ ẹ̀ sì mọ arákùnrin kan tán túlẹ̀ láìpẹ́ ìlọ́sùn torí kó yọ tán nítorí pé gbẹ́dìyẹ náà ṣe dájọ́ ọkú fún Ṣẹ́gun Òrìṣà kó yọ làwọn èèyàn bá ń pariwo eléyìí náà kiri pé bọ́n bá fẹnu sí náà bá tẹnu mọ́ ọ̀ràn rẹ̀ bóyá iṣu atẹnumọ́ràn àwọn ò ní jóná bóyá Ọlọ́run ó kó yọ àwa gbọ́ pé Ọlọ́run ti kó yọ ò ṣùgbọ́n ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ àwọn náà wá ń jẹ́ kó yé wa wípé ẹ wá o lọ́sẹ̀ jáde nígbà àti Ṣẹ́gun náà nù o wọ́n ní Ṣẹ́gun gbé wọ́n ní Ṣẹ́gun pààyàn náà sì dájọ́ ọkú fún wọn lélẹ́yìn náà pààyàn ni ìwò láwà believe ẹ sáti túlẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbogbo tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ torí bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ibẹ̀ ló dálé lórí bàbá wa kò ń bẹ̀ ẹjẹ́ wa lọ tààràtààrà sí stúdíò ẹjẹ́ àdọ́dọ̀ Rẹ̀nù Ọmọkìrì Rẹ̀nù sáà ń jáde ó ti wá hàn gbangba wípé èèyàn kan ló ń ti Rẹ̀nù wọ́n ní èrò mi ti ń jó lórí omi onílù rẹ̀ ó wà lábẹ́ odò tí ń lùlù fún
tó ń fi ń jó tó ń fi ń jó tó ń fi ń jó. Kúlú sọ abiyamọ fẹ̀yìn sọ, kúlú sọ abiyamọ fẹ̀yìn sọ. Rẹ́nu jáde ó sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀ náà báyìí ó sọ̀rọ̀ nípa bọ́n ṣe ń yáwó ìjọba ààrẹ Tinubu pé owó tẹ̀ ń yá yìí ẹ mọ́ fi fún àwọn èèyàn lóúnjẹ mọ́. Bó lẹ́sìn mọ́ yáwó tẹ́ mọ́ fi fún wọn lóúnjẹ mo ní .1 àyà sóun náà tiẹ̀ òun náà ló jáde lọ́jọ́ sí tó wá ń dìfẹ́ǹdì pé bọ́n ṣe ń yáwó yẹn náà wọ́n san padà ó tún dìfẹ́ǹdì wọn náà ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ń takora rẹ̀ eléyìí tó wá tiẹ̀ wá dójúlé Obi Peter Obi òun gangan wá làwọn èèyàn wá ń pè wọ́n lè promise ẹ ní post lóòótọ́ wọ́n lè ní àwọn ò fún ọ lámbàsẹ́dọ̀ ṣùgbọ́n tán bá já ọkùnlẹ̀ nǹkan só tún padà wà kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ó sọ jù báyìí lọ lòdì sí olódòdẹ fúnra rẹ̀ kò sóko tó òpó olódòdẹ mọ́ ó tún ṣe kíní ní London ó wà lára àwọn tó gbé plákáàdì tẹ̀ ṣèwọ́de protest kò sóko tó òpó olódòdẹ ó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ olódòdẹ náà ló tún yìn báyìí sóò ní padà tún wá mọ́ yíra níwájú àwọn ọmọ Nàìjíríà integrity rẹ̀ dá àmọ́rọ̀ rẹ̀ bọ́ ó àfẹ́ lu ọ̀rọ̀ rẹ̀ nù tẹ́lẹ̀ ṣùgbọ́n rẹnu ọmọ kiri ọmọ tí ń rìn kiri nìsúnmọ́ alájà rẹ̀ ọmọ kiri ọmọ tí ń rìn kiri àmọ́rọ̀ rẹ̀ bọ́ ogun tó sọ táwọn èèyàn fi ń tẹnu àbùkù lò náà wípé kó gbẹnu ẹ̀ sọ́n ẹ ṣe ti yín kó bì ṣe tiẹ̀ kò sí èyí tó dànù yín ṣùgbọ́n ẹ fòbí lọ́rùn lẹ̀ ẹ fèsì táàsì tí ìwọ tí gbọ̀ràn mi dẹlẹ́rù yìí gan-an tá ránṣẹ́ ṣé ìwọ wà nínú àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ soft unofficial special adviser ni wọ́n ní àbágbẹnusọ ìyẹn rẹ̀ náà mọ́kiri à ń bọ̀ mẹ́bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti ìgbèsè ṣẹ̀sì mọ́pá ààrẹ Tinubu wọ́n ń bẹ̀bẹ̀ pé kán dárí ìgbèsè àwọn jẹ àwọn báyìí ní BRICS tán lọ lórí ọ̀rọ̀ ti gbèsè yẹn ní àwọn ti economics àwọn expert wọn náà bá ganu sí máìkì wípé àwọn lọ́rọ̀ tán fẹ́ sọ wípé by the year 2027 tí federal government ìjọba ààrẹ olódòdẹ tán bá múra mo fẹ́ gbàgbé ìròyìn yẹn mo ṣe díjú o mo kọ sí tán bá múra wípé owó yẹn ó di gbèsè tán jẹ́ ó di 200 trillion naira. Mo ní lọ́rọ̀ ọmọ Nàìjíríà àyà ní kán má wọrí jàre pé kán má dẹ́rù bá olódòdẹ pé ṣe bí wọ́n ṣe tọwọ́ bọ tax reform ni báwọn ọmọ Nàìjíríà máa san mo ní àyà tó dayọ sí mi pé orí àwọn Nàìjíríà náà jẹ gbèsè sí pé bọ́n dárí gbèsè jì wọ́n gan ọmọ Nàìjíríà ni gbèsè ti wá pọ̀ ju iṣẹ́ gan lọ mo ti ẹ̀ gbọ́ wípé Coastal Road Calabar Coastal Road tó fi ń yan lójú lọ́jọ́ sí wọ́n náà tún ṣe lọ gba gbèsè mi lórí ẹ̀ ní millions of dollars. À ń bọ̀ ń bẹ́ wàá mú ọ̀rọ̀ àwọn expert wá fún ibi tá a ti ń sọyún lọ́wọ́ ní a ti ń gbọ́ tí gómìnà Katsina tó ti ń ké tatatata mo ní kí ló ṣe mo ní ṣèṣe pé nǹkan ti ṣe Buhari o pé kó ẹjẹ́ agbọ́n tí ń sọ ẹjẹ́ asúnmọ́ o gbàtà àdé ọ̀dọ̀ rẹ̀ lónìí gbogbo àwọn apààyàn àwọn báńdíìtì pátápátá ní Nàìjíríà pàápàá jùlọ ní agbègbè òun pé wọ́n yìí ṣe ọmọ ìlú òkè kankan wọ́n yìí ṣe ọmọ ìlú òkèèrè wọ́n yìí ṣàtọ̀rìn wá ó lọ́mọ Nàìjíríà ní 99% wọn. àwọn wo ni wọ́n sọ pé Mali náà ti wá Senegal náà ti wá Cameroon náà ti wá ó ní 99% wọn lọ́mọ Nàìjíríà ni ó ní pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbébọn banditry tí ń pààyàn ní Katsina ẹ sì mọ̀ pé Katsina ni Buhari ti wá ó ní àwọn ọmọ family kì wọn ó nítorí ẹ̀ náà ṣe pé àwọn youth báyìí àwọn tí encourage àwọn youth náà mọ̀ wọ́n wípé àwọn youth náà fẹ́ lò lòdì sí wọn pé kíjọba ṣáàjọ kán gbé ìbọn gidi lé àwọn lọ́wọ́ wá ń bí nípa security wọ́n tó ń dánu ní ìsìn so lágbára lórí security ó lóun ò lágbára lóòótọ́ nítorí bóun bá pàṣẹ ó ní aláṣẹ kan ẹyọ kan ṣoṣo tó wà Nàìjíríà Àbújá ló wà ó ní tí ò bá tí ì pàṣẹ kó rìlíìsì àwọn ọlọ́pàá pé ẹ̀pù wọn ó ní wọn ní ẹ̀pù àwọn wọn ní kó nǹkan ìjà wá ó ní so ó ní nídìí èyí ó láwọn òróògùn ẹ̀ ṣe ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ àmúbọ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ security expert àgbéyẹn náà bọ̀ ibẹ̀ náà láti ṣe àfikún òròyìn ilé ibi tá a ti ń gbọ́ wípé odidi 24 irọ́ ẹja sọ ilé nínú Sanáwọlé à ń bọ̀ mẹ́nu ìròyìn Sanáwọlé láti sọ bàbá wa kúrò lọ́dọ̀ ti security expert ìtàn tí wọ́n bá já wa sí ìdí tí àwọn náà ti wà ń ṣàlàyé fún àwọn níyàtọ̀ wà láàrin banditry àti terrorism ní ebi kan ìbọn kan náà jọ ń lò wọ́n pààyàn náà ni ẹni kí ló yàtọ̀ láàrin wọn wọ́n ní òfin Nàìjíríà dá wọn yàtọ̀ mo ní kí ni expert tún sọ
èèyàn ń pààyàn ó gbébọn ajínigbé tó ń gbé òótọ́ níná ajínigbé yàtọ̀ sí banditry yàtọ̀ sí bóyá ládàá banditry láàka ajínigbé sí kò tí ẹ̀ yé wa ó ti dàrú ṣùgbọ́n ìbọn náà gbogbo wọn ń gbé tán fi ń pa àwọn aráàlú wọ́n mọ̀bẹ náà àwọn kan ń fọ̀bẹ dúnyàn lọ́rùn ṣùgbọ́n ikú náà ń pa àwọn èèyàn kiri Túrújí Bello tán wá kiri ìbọn ikú àti IED náà ń lò tán fi ń pa àwọn èèyàn kiri kí wàá ní ìyàtọ̀ tán categorize wọn sí kankan náà gbogbo wọn ló sà ń dún kùkù lájà tí wọ́n sì ń ba ìjọba federal government jẹ́ treasonable kínní ni wọ́n láwọn ṣàlàyé fún à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá bá kó ń bẹ̀ á wà lọ tààràtààrà sórí ọ̀rọ̀ ti visa mo mọ̀ tún ti gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ti Dubai wọ́n ní Dubai tún ti restrict ọmọ Nàìjíríà pátápátá kò tiẹ̀ ní age bracket báyìí wípé kò sí tó ń jẹ́ transit visa mọ́ wọ́n á wò pé kí ni ìtumọ̀ ẹ̀ pé ẹ lè dúró ń lu àwọn wọn lè gbé kọ́mọ̀ gbé ọmọ Nàìjíríà kankan yà nílùú àwọn o ìbáàṣẹ aeroplane àwọn ló wọ̀ ìbáàṣẹ Dubai ṣé Dubai náà àwọn náà ní Emirates ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn ò ní gbé ọmọ Nàìjíríà kankan bóyá Emirates tí wọ́n fẹ́ gbé láti Nàìjíríà bóyá ó ń lọ sí USA Emirates kan máa dé USA àbó ń lọ UK tàbí ó ń bọ̀ ní Europe ń bí kí o wá lọ rà torí pé cheap kó wá fẹ́ ra Emirates tí o mọ̀ pé tán bá ń lọ wọ́n kọ́kọ́ gbé ọ yà ní Dubai wọ́n náà sì bẹ́ẹ̀ mọ́ wọ́n náà ní gbé ọ o láṣẹ àti dìbò bandre àwọn mo lélẹ̀ ìga o ṣùgbọ́n àgbẹ̀ arákùnrin kan wá wọ́n ṣe àlàyé tó pọ̀ kí tiẹ̀ sí èèyàn kan a fẹ́ lo bí èèyàn méjì bó bá pé mẹ́ta á mọ̀ wò wọ́n ní kí ló dé tó jẹ́ wípé àwọn olóṣèlú ló ń pariwo pé orí ń ta àwọn ẹ̀dọ̀ ń dun àwọn olórí ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà gbé láìpẹ́ yìí nípa visa restriction bẹ́ẹ̀ náà ni ti Dubai wọ́n ní wọ́n ti ẹ̀ka ti Dubai sí wọ́n ní ṣùgbọ́n ti Amẹ́ríkà yẹn náà ń pariwo lé pé kí ló dé tó jẹ́ pé àwọn olóṣèlú àwọn olórí àwọn olówó àwọn elite yìí náà ń pariwo wọ́n ló dùn wọ́n ilé ìbá wọn gan o àwọn mẹ̀kúnnù wa ní àwọn ń retí ọjọ́ tó máa tilẹ̀kùn pátápátá tí wọn ò tiẹ̀ ní gbọ́mọ Nàìjíríà kan tán ní jẹ́ kán délu àwọn ọmọ mo láwọn èèyàn lẹ́bí ń bẹ àwọn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni mínísítà Olúbùnmi Òjó náà wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọ́n kó àwọn èèyàn wọn ló bá di ọ̀dọ̀ ambassador USA sí Nàìjíríà wọ́n ṣàṣepàdé abọ́pàdé wọn nǹkan jọ sọ̀rọ̀ ti níyànjú federal government ní àwọn ò fi ẹsẹ̀ wọn sẹ̀ àwọn fẹ́ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àwọn fẹ́ wò bóyá ìgbésẹ̀ tán gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bóyá ó wà reciprocity torí wọ́n ní respect is reciprocal pé bóyá ìyànjẹ ò sí mbẹ̀ àbọ̀ mítì wọn àmúbọ̀ wá fún yín ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ la ayá tún ti pàkíyèsí mi sí wípé rí fúláàgì Canada ti ń fẹ́ lẹ́lẹ́lẹ́ wọ́n ní Canada náà tún ti yí òfin padà bọ̀ ní à ń retí UK gan ṣùgbọ́n ti UK wọ́n ní wọ́n fi mọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́wà àṣàpọ̀n wọ́n náà fi mọ́ ní ti student visa àti work visa wọ́n náà ti rèézì bá ṣùgbọ́n ti Canada là ń mẹ́nulé torí náà ti rèézì bá ní ìsinyìí o iye owó tán ní ẹ gbọ́dọ̀ ní lákàntì ní ìsìn mo ní yún kéré nínú ìṣòro pé àwọn ọmọ Nàìjíríà mọ̀ bá ṣe máa fowó proof of account àbí ọmọ Nàìjíríà mọ̀ bá ṣe máa dọ́gbọ́n èmi kọ́ ni wọ́n tún ta ó dá bàbá kó ń bẹ̀ tán gbogbo ẹ̀ láàmú wá jẹun gbogbo ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ti visa àjàn ti Canada náà mọ̀ bàbá kó ń bẹ̀ tán á wà dé ẹgbẹ́ òṣèlú APC o níbi tá a tún ti gbọ́ pé wọ́n fi Ganduje joyè o ó ti mọ́yè jẹ́ o lọ́dọ̀ ta ni wọ́n ní mínísítà Kẹ̀yàmó minister for aviation wọ́n lòun ló fi joyè kí wọ́n ní board members ọmọlẹ́lẹ́lẹ́ board members àwa ni oya ọmọ yẹ ọyẹ o ọmọ yẹ ọyẹ wọ́n ní Ganduje náà ń kí instead of ọmọ yẹ ọyẹ mo lálágbádá dọ́là kí ló yẹ kí náà fi jẹ wọ́n lò ní chairman board members fún ẹgbẹ́ fan mo ní sọ ń fẹ́ fáànù sí lára ni àbò ní ó fi mọ́ fẹ́ fáànù sọ́wọ́n ọmọ Nàìjíríà lára wọ́n ní fáànù ní Federal Airport Authority of Nigeria mo ló dáun náà ni ó mọ̀ fẹ́ fáànù sí gbogbo àwọn tí máa ń gun bàálù lọ tán ń gun bọ̀ pé ajẹ́pọ̀wọ́ rẹ̀ ní gbogbo àwọn ẹ̀mí àwọn tí bá ń gun bàálù wọlé jáde ọmọ Nàìjíríà wà wọ́n ní rárá àwọn èèyàn mi náà ti yá ń gọ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi àwọn wà lọ́wọ́ ọrú Ganduje o kó mọ́ rèé fi ẹ̀mí àwọn ṣe pàṣípààrọ̀ dọ́là sí ó ranjú mọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ àmọ́ ń bẹ́ẹ̀ ẹni tó lára àwọn òòyà abẹ́ ìrántí ni ebi torí ẹ̀ ló ṣe resign pé ó rẹ̀ ẹ̀hún nǹkan ṣe òun kí nǹkan má bàa sí ẹ̀mí òun
ló ń ṣe fẹ́ rè ìsinmi ló ń ṣe resign gẹ́gẹ́ bí chairman ẹgbẹ́ APC òun náà tí wọ́n á ń fún ní chairman board so rẹ̀ ó rẹ̀ yóò rẹ̀ náà à ń bọ̀ ń bẹ̀ á fún yín ní gist á múrò yín rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀la bàbá wa kó ń bẹ̀ tán á wà dákàndé ọ̀dọ̀ olórí àjọ EFCC ròyìn eléyìí ó ṣe mí láàánú gan àjọ EFCC wá jáde pásítọ̀ Kóyèdé yìí tí ẹ mọ̀ pé bàbá yìí ṣe ń manage láàrin àwọn ó dàbí mọ̀rìwò láàrin ẹ̀gùn ni ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó sẹ̀sọ̀ ó ń sẹ̀sọ̀ díẹ̀ torí iṣẹ́ kún ọwọ́ rẹ̀ àìmọye nǹkan tí ọwọ́ rẹ̀ ó há gágá ó wá ń bẹ̀bẹ̀ ó ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe nǹkan míì fún wa ẹ ṣe léyìí fún wa àwọn dictate fraud massive wá ní nǹkan massive àràgbá yamuyamu ní jẹ́bẹ̀ pé àwọn dictate ẹ̀ ní oil and gas industry ní Nàìjíríà wọ́n ní gbogbo ayé ló mọ̀ wọ́n ti ń dictate ẹ̀ tipẹ́ kí lẹ́yìn fẹ́ ṣe ṣágbára yín ká ẹ̀yin tágbára yín ò káwọn olóṣèlú mọ̀ pé àwọn olóṣèlú ló wà lẹ́yìn àwọn oil and gas kàbá ńlá ni ẹni tí ó bá wọ bẹ̀hùn ó bá lọ rí kọ́lọ́njì ó bọ̀ rí wọ́n wá sọ wọ́n ní táwọn tiẹ̀ ń bẹ̀bẹ̀ sí ni wípé kì í ṣèyún nìkan wọ́n fẹ́ fi òkò kan pẹyẹ méjì pé àwọn ń bẹ àwọn aṣòfin pé kí wọ́n ṣe òfin ẹyọ kan ṣoṣo ẹni tí ò bá ti lè sọ ìdí ọlá rẹ̀ ká sùn ká jí ẹni tó tálákà lálẹ́ àná kó sì jí kó sì dolówó òjijì pé àwọn ò ní kò ṣiṣẹ́ ìyanu o pásítọ̀ làwọn náà o àwọn ò sọ pé kò lè ṣẹlẹ̀ o Ọlọ́run ní agbára o àárín ìṣẹ́jú kan kò gba Ọlọ́run ní ìṣẹ́jú kan láti yí kádàrá padà ṣùgbọ́n bí kádàrá ṣe ń yí padà Nàìjíríà táwọn èèyàn ń dolówó ọ̀sán kan òru kan tó ń dolówó òjijì wọn ló lágbára àti wípé system Nàìjíríà náà ó yẹ kó fààyè transparency báwọn èèyàn ṣe make owó ó lè make extra money bí tó ní declare fún ìjọba ọjọ́ tán bá mọ̀ is a criminal offence kó ṣe 1000 arábìnrin kan ló ṣe ń jíṣẹ́ ó kó níbi iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ ó lọ síbi iṣẹ́ mi kò dẹ̀ ń ṣe fọ́ọ̀tì ẹ̀ sálárì tán wá san ní oṣù yẹn níbi iṣẹ́ tó ti fẹ́ kúrò wọn àwa tax ẹ̀ ìgbà tó lọ declare tax ó kó gbogbo kìíní ẹ̀ lọ kó gbogbo dọ́kúmẹ́ǹtì ẹ̀ lọ ṣùgbọ́n ìyẹn kò mọ bí yẹn ṣe pòórá tẹ́ bá mọ iye tán bù fún mo lè lò ló wá ń gbà lówó oṣù bẹ́ẹ̀ náà nígbà tí mo gbọ́ sí kéèsì so gbogbo ọ̀nà ló yẹ kán lè fi trace ẹ rí orílẹ̀-èdè tó bá wà tí ò ní data ara tí Amẹ́ríkà ń bá Nàìjíríà jà sí nìyẹn ẹ mọ́ fi tìyín kó bá wa ẹni tí ó bá wọ ìlú wa látọ̀dọ̀ yín ó gbọ́dọ̀ ní data a gbọ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́dọ̀ lè trace ẹ̀ abẹ́rẹ́ rẹ̀ gbọ́dọ̀ lókùn dì abẹ́rẹ́ rẹ̀ gbọ́dọ̀ lókùn dì à ń bọ̀ lórí ọ̀rọ̀ ti EFCC àwa ní ìrìjù báyìí lọ nínú abala tí àkórí ìròyìn ní pápá ẹjẹ́ àwọnú abala àfipàkà ẹ ti ń retí ẹ àfipàkà pàkà ó yá ẹ ga ojú sí kámẹ́rà ẹ ga ojú sí kámẹ́rà jàre ẹ̀yin mọ́ mi ẹ fẹ́ rí ìmúra ẹ ga ojú sí kámẹ́rà jàre ẹ̀yin mọ́ mi ẹsẹ̀ fẹ́ mọ́ wégele àní dúró dè yín o ó yẹ ẹ̀kan sáré ta mórí ẹ̀yin bá mi mo láìkì ìfìlà mọ́ wò bẹ̀ tẹ́ ẹ rọra dẹ́ngẹ́ yìí ó yá ẹ wo kìíní ẹ ṣe pọ́ọ̀rọ̀ ẹ ṣe cheese ẹ ṣe mushin again mushin ẹ ṣe ọlọ́ọ̀sà sínú ìgbà tí yàwó alábòsí ni bọ́bí àtọ̀gá rẹ̀ ó yá o ẹ ṣe pọ́ọ̀rọ̀ àfi pàkásí wa ń lọ ó ṣe é kò báyìí ẹ̀ẹ́dẹ̀ tiẹ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́ ẹ̀dẹ̀ mi ò láìkẹ́ o ẹjẹ́ àtúnpàkàṣe ẹjẹ́ àtúnpàkàṣe àfi ẹtù ti ṣáájú mi ẹwọ́n bí ẹ mọ̀jẹ̀ ń bínú o àjọ kóró sí ẹ̀ papọ̀ ni 1 2 3 àfi ìyáwó amúlóhùn ìyáwó rísíkà tó yẹ ọyẹ ẹ̀yìn náà mọ̀ tí ì ṣe pàkà ẹjẹ́ àjọ sí 1 2 wọn ni àǹdó bàbá ìyá o ẹ̀yin bàbá wa jàre ó yẹ líìdì wa bàbá wa adébẹ̀rọ̀ ẹ líìdì wa mo ti bínú àfipàkà láti yá yóò dà fún wa yóò yá kò ní yẹ alákọ̀ọ́kọ́ ní abala ti Sanwó-Olé ẹ jẹ́ dé Texas
níbi tí ẹ̀kún omi ti ṣẹlẹ̀ níbi tí àwọn èèyàn ti kú báyìí wọ́n ní 111 ni wọ́n ti confam pókú láwọn tó mi gbé lọ ẹ̀kún omi. Wọ́n wá ní another 170 ni wọ́n ń wá báyìí. Ilé gan ti fẹ́ mọ́ tó ti rẹ́kọ̀dù ti mọ́ kwá ní Niger State Nigeria. Wọ́n ní ẹ̀kún omi global warming láwọn èèyàn bá ń sọ̀rọ̀ wípé USA tó ti ṣẹlẹ̀ ṣebí ńgbà tí Trump tó lóun ò ní bá àwọn ẹgbẹ́ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ global warming ṣe mọ́ tó lóun ò ní dáwó síbẹ̀ mọ́ Paris kìíní kan ẹgbẹ́ Paris àbí kí ló pé yáwó àárín adé àwọn tíṣà wa wọ́n kọ́rẹ́ǹtì jù á lọ. Ẹ rí i pé ẹ mọ̀ wo kọ́mẹ́ǹtì wọ́n ṣàlàyé ẹ̀ fún wọn. Wọ́n ní ṣe bí Trump bó ṣe kọ́ọ̀tì USAID wọ́n ní bó ṣe kọ́ọ̀tì owó náà tó láwọn òun ní rọ́nà ń pa fáwọn èèyàn lórí ọ̀rọ̀ global warming pé àwọn ò tọ́jú ara wọn pé ohun rere flash flood náà máa ń pè kí ní iye wọn ló sì burú gan. Wọ́n ní tó wá ń dùn àjọ UN ní wípé ó dùn wọn gan yẹn United Nations wípé àwọn kìlọ̀ warning àti wípé wọ́n ní who fail to plan is planning to fail. Wọ́n ní wọn pìpì àgbàtà wọn kìlọ̀ fún wọn. Wọ́n náà kìlọ̀ fún Texas kìlọ̀ fún orílẹ̀-èdè USA pé kí ní ń bọ̀ ó sì ń bọ̀. Àwọn ni wọ́n ní wọ́n ń dẹ́ẹ̀dì kí ló dé tẹ̀yìn ò dẹ́ nǹkan kan dé ẹ wá dúró àwọn èèyàn tó kú. Náà yẹn kọ́ bá sọ wọ́n ní kíní tó ṣẹlẹ̀ ó mọ̀ tó kí odidi president kan ní kí president fipò lẹ̀ kan impeach president. Mo ní lo èbò mo ní ṣùgbọ́n òṣèlú tó ń practice ní USA gan ní ìsìn ó ti ń jọ ti Nàìjíríà Trump bó ṣe ń deport àwọn èèyàn ni àti citizen àtàwọn tí ò ṣẹ̀dán ẹni tọ́wọ́ bá ti bà tó bá ti sìnrìn báyìí kọ́ lọ́mọdé àṣìrìn lọ́wọ́ àmọ́ rojọ́ wọ́n ti deport ẹ kó tó mọ̀ defend ara rẹ̀ ẹgbẹ́ lè tán deport ti Jamaica àwa náà sọ pátó àánú ròyìn lónìí bá nù comment section bàbá wa débẹ̀rọ̀ ló fà á sí ni ẹ jẹ́ kó ń bẹ̀jà rẹ̀ abáwọn kẹ́dùn o ní Texas yòóyìn ìyẹn wa tẹ́ wà ń bẹ̀ ní rírú ẹ̀ mọ́ ẹ jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ àwọn ẹgbẹ́ kan tí mò ń rí tán kóra àwọn jọ tán ń ṣe bàbá rere bàbá kẹ̀ sáàrẹ Tinubu mú láwọn ohun tún lélẹ̀ wọ́n mọ̀ múra bí àwọn Yorùbá wọ́n náà yùtù Yorùbá ni mo ní kí ló kọ́ wọn ní Yorùbá Council mo ní kálukú sáà ń dẹ́gbẹ́lẹ̀ tó bá ti dọ̀rọ̀ òṣèlú báyìí mo ní bẹ́ẹ̀ sì ṣe ń wò wọ́n yẹn èèyàn ló wà lábẹ́ ẹ̀kú o tí ń já rọrùn kìnkìnkìn o mo ní olóṣèlú kan bóyá tó fẹ́ gbójú re lọ́dọ̀ olódòdẹ ó ní ó wà lẹ́yìn kíní yóò tó kó wọn jọ tó ní kán rí rẹ́gísítà owó kọ̀ọ̀kan wọ́n á tún pè ní Yorùbá Council of kí bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lo Yorùbá ẹ tiẹ̀ ti wá rin orúkọ Yorùbá fín bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ fi ṣe politics Yorùbá Council kò méèkì kò mọ́pọlọ wá Yorùbá Council of kíni ṣé Yorùbá Council of Elders ni àbí Yorùbá Council of kíní kan kíni ọkàn ní Yorùbá Council mú àwọn tó wà ń bẹ náà báyìí àwọn fẹ́ mobilize ṣé 2 million àbí how many millions of youth náà fẹ́ mobilize mo sì ní àwọn ọmọ yìí sì dùn mobilize lóòótọ́ fáwọn olóṣèlú wọn náà fẹ́ mobilize ẹ̀ fún Tinubu fún 2027 wọ́n ní káwọn ti fún wọn ní nǹkan kò jù bá náà lọ wọ́n mobilize wọn àwọn ẹnu ó sì gbà ìmí gan tí ò fẹ́ gbà tí ò nífẹ̀ẹ́ wọn yóò kàn gbà gbogbo wọn ò bá gbà náà wọ́n tún fìyà jẹun pé kóun kúkú gbà kán fìyà jẹ wọ́n sín àwọn ọmọ Nàìjíríà wọ́n sín wọn mọ́ ògiri wọ́n wá ń kó blálà wọ́n wá ń kó fún wọn àti ìdí àtẹ̀yìn ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ nínú wọn. We are intending to continue mobilizing. We've already said that at our just concluded NEC meeting in Ibadan last week that we are planning to mobilize the team with youth, Yoruba youth, over 2 million Yoruba youth before 2027, and is to continue to support our own father, Asiwaju Bola Ahmed Tinubu administration. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá mọ ojú kankan nu ẹ káàbọ̀ padà jàre ẹ̀yin tẹ́ bá mọ ojú kankan nu torí bọ́mọ ó bá dáràn la ṣe ń fún lóko ká mọ ilé wọn ká mọ dẹ̀dẹ̀ wọn torí à ń láti ya ọmọ àlè kúrò nù ọmọ ọkọ báyìí o kó mọ̀ jẹ́ pé wọ́n kàn lọ wọ aṣọ Yorùbá sọ́rùn àwọn kan tó jàtọ̀ rìn wà tàbáwọn ọmọ àwọn Fúlàní tán ti pẹ́ńlẹ̀ Yorùbá tán wá nìkan dẹ́gbẹ́ aṣọ ẹgbẹ́jọdá kan tún forúkọ jẹ́ orúkọ kan tún máa jẹ́ orúkọ kan náà ẹ bá wojú wọn dáadáa wọ́n Yorùbá sáànà pera wọn wọ́n sì láti mọ̀ tó ti wá sẹ́yìn ọmọ yín rèé lẹ́kìtì ẹ̀yà lẹ́kìtì Ìjẹ̀bú sáwọn ọmọ yín rèé ẹ̀yin ti Ọ̀ṣun ẹ̀yin ti Àkúrẹ́ Oǹdó ẹ̀yin tọ̀yọ́ sáwọn ọmọ yín rèé ẹ̀yin ti Ògùn ẹ̀yin tẹ̀gbá ẹ̀yin ti Jẹ̀bú sáwọn ọmọ yín rèé ẹ̀wẹ̀ so náà ń sọ
ṣé ẹ̀wẹ̀ so èdè yín náà ń sọ yìí ó ga o àbí ẹ̀yin ti lọrin ẹ̀yin ti Kwara sọ ọmọ yín rèé Kogi ó dà ẹ jẹ́ àpò ń bẹ́ ẹ rí irú wọn dáadáa láàpò ẹ jẹ́ wá lọ tààràtààrà sínú ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé ọ̀dọ̀ ta la ń lọ ní ìsìn ẹ jẹ́ sáré fi píkṣọ̀ kan hàn yín táwọn èèyàn ń pín kiri mọ́mọ́ mi kan náà bàbá mi kan náà bá mi sọ lánàá wọn náà pín dọ́dọ̀ àwọn náà bàbá mi Akínyẹmí ò ní kọ́nù èmi náà wá ní èmi náà wà píkṣọ̀ yẹn lọ torí èmi náà ti kọ́kọ́ rí kò jọ Ọbásanjọ́ lójú mi níbi tí Ọbásanjọ́ ti ń dọ̀bálẹ̀ fún wọn bá burúburú fún Ládọjà mo ní làwọn èèyàn bá fi caption sí wípé ọ̀tá rẹ̀ ń padà bọ̀ wá kúnlẹ̀ fún yọ wà dọ̀bálẹ̀ fún lèmi náà bá sàmì ṣùgbọ́n nígbà tí mo ṣèwádìí ibi tí mo ti máa ń sá picture sí mo sá picture yẹn sí láti fi confam mo bá rí pé AI picture ni o Ọbásanjọ́ àti Ládọjà wọn fojú kanra wọn o àmọ́ history ìjà wọn a sì mọ̀ wípé nígbà tí Ọbásanjọ́ jẹ́ presido wà lára àwọn ìgbà náà ní Ládọjà bàbá dáadáa ìgbà yẹn ni bàbá yẹn jẹ́ gómìnà ní Ọ̀yọ́ nǹkan ṣe fún Fubara náà ṣe fún bàbá yẹn gbà yẹn náà ṣùgbọ́n ọ̀rọ̀ òtàn ńlẹ̀ ó kàn dàbí bí ìjà ṣe wà láàrin Ọbásanjọ́ àtòrí Olódòdẹ ẹ̀mọ́ tí Ọbásanjọ́ fojú kìíní rí gbà náà ààrẹ Tinubu àwọn náà jẹ́ gọ́vnà gbà yẹn ó ń jọ bẹ́ẹ̀ ni pé gbà kan náà ni àwọn àti Ládọjà gan jọ ṣe gọ́vnà ṣùgbọ́n ní ìsìn Ládọjà ti wá di bàbá Ọbásanjọ́ àfi tá a bá gbọ́ lọ́la torí mò ń gbọ́ pọ́n lòun náà ó fẹ́ jọba Òwu nígbà kan mo ní ó yẹ bọ́ra Òwu gan ti tó bàbá yìí èwo tún ni Olówù Ọ̀fọ̀ àti Olówù Ọ̀fọ̀ Olúbàdàn mọ́ bá wọ níkà kì í mọ̀ ṣẹ́gbẹ́ ọba tó wọ trouser Olúbàdàn ó dáa o picture tẹ́sán ń wò yìí AI ni o a lè pè ní fake torí ẹni tó ṣe náà àdúrà ló fi gbà ó sì fi wọ́ Ọbásanjọ́ ńlẹ̀ bóyá yóò wà rí bẹ́ẹ̀ àmọ́ o tí bàbá bá dórí oyè tán ìyẹn bàbá Ládọjà ó di dandan pé Ọbásanjọ́ wà ní dídé àbí Olúbàdàn wà nínú àwọn tó lè máa pàṣẹ fún pé dídé jókòó àbí yọ́ rè máa bọ̀n lọ́wọ́ mo jẹ́rìí rẹ̀ bàbá yẹn ní diplomacy Ọbásanjọ́ yọ́ dọ̀bálẹ̀ Ọbásanjọ́ ní diplomacy kò fẹ́ kò mọ ẹ̀ bá kọ́ síbẹ̀ pé ọ̀tá ó wá padà di kínní Ọbásanjọ́ ó nìyẹn for you ẹjẹ́ àkúnbẹ́ ó rẹ̀ ẹjẹ́ wá délẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin o bó la ń lọ lọ́dọ̀ sẹ́nitọ́ Akpabio níbi tó ti ganu sí Mike tó ti sọ wípé òun fẹ́ sọ personal experience òun lórí ọ̀rọ̀ sógúndogójì Ponzi scheme ibi tó ti ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà pé sọ́ra yín kíní ti wà tipẹ́tipẹ́ mo ní sóun náà kówó sí rí ni ó ní díẹ̀ lókù kan gbá òun kò sọ débẹ̀ o bóyá gbá òun àbí wọn gbá òun o ṣùgbọ́n ó ní personal experience òun ni o ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín náà ni wọ́n máa kówó sórí sógúndogójì tó sì jòwó yín owó allocation yìí náà ní í ṣe sógúndogójì náà ni kí gómìnà gba owó allocation ní Àbújá kó sì rè kọ́kọ́ fi pamọ́ sí báńkì kó lè mọ gba interest lórí ẹ̀ àwọn tí sáwọ́ àmọ́ lálásì oṣù mẹ́fà wọn ní sanwó wọn owó sì wà ńlẹ̀ wọ́n lè kó sí personal account wọ́n lè kó sínú account ìjọba wọ́n lákàntì rẹpẹtẹ àwọn olórí àwọn gómìnà àyà wa ní owó òkùnkùn náà ni wọ́n fi ń tajà òkùnkùn mo ní ẹ̀ ń bá tajà yẹ̀pẹ̀ náà yóò gbowó òkúta ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá Akpabio wọn náà ti ní experience rí ìlàkọjá lórí ọ̀rọ̀ Ponzi scheme sógúndogójì òun hẹ́kò ní ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ mọ́ wò mí ràn. I just want to say that from my personal experience, just like Senator Aledo's experience, before the collapse of the financial system in 1991, maybe some of our senators were not born then. Please, after find out from Senator Asukwa when he was born. So there was the one they used to call Omana in Port Harcourt. And when eventually the security agencies woke up, if you carry 50,000 to them, in 1 week they will give you another 50,000, and then they will tell you, they will encourage you to put it back, so you now have 100,000, and they will give you a paper. In another week, you go back, you now have 200,000. They will tell you to put it back. But if you insist, they will collect from A and give to B, and collect from B and give to C, and then money will now return.
And then they'll give you additional interest. So eventually when the security services swapped on them, they found out that they didn't even know how to store the money. Most of the notes were eaten by rats because they just hired warehouses and packed the money. And they were spending on themselves, buying properties. When you come to look for your money, they go to the warehouse and drug Ghana must go. And sometimes half of the money would have decayed and all that. It was such a terrible nightmare. And many Nigerians committed suicide when they lost their monies. So the collapse of that financial system should have taught us a lesson. But no. In this time now, we are still seeing students carrying their pocket monies, collecting monies from their parents for medicals, and going to dump in all sorts of Ponzi schemes. And then you see, at a go, a group will make away with 1.8 trillion from the country, and no action seems to be taken. We would like to see them brought to book. And we need to, like Senator Adedo said, we need to educate our constituents. So part of my recommendation with this beautiful motion will be that we should also organize a major public outing, even if we have to do it in different zones of the country, to enable us educate our populace and educate our constituents so that we can avoid also unnecessary scamming of the Nigerian citizens, whilst at the same time alerting the security agencies and the Central Bank of Nigeria to their responsibilities to protect the welfare and the lives and security of all our citizens, as enshrined in Section 14, subsection B of the Nigerian Constitution. So I want to thank all of you for your contributions and thank Baba Adini and his colleague for bringing this forward to the fore. Ó dá ilé táwọn fi káde abala àti Sanwó-Olé ńlẹ̀ lónìí, àyà ló ń bínú kí ló dé ọ̀gá mi táwọn former SGF ìyẹn tí àwọn former SGF tí wọ́n ń kanra mọ́ ààrẹ Tinubu. Mo ní ṣé torí eléyìí tá a mú wá fún yín lánàá. Mo ní oníròyìn nìyẹn kanra mọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá Buhari ṣiṣẹ́ ni wọ́n péjọ síbi tí ọ̀kan nínú wọn tó ti ń ṣe ìfilọ́lẹ̀ ìwé rẹ̀. Mo ní ṣe ìṣe ṣéwù. Mo ló ti ṣe òun náà sọ̀rọ̀ ọ̀dànù lọ́jọ́ sí. Mo ní secretary to the government of Federation of Nigeria, boss Mustapha ló kọ rẹ̀ láyé Buhari. Wọ́n ló ó mú ẹ̀rí kan jáde wípé olódòdẹ kọ́ ló fi Buhari di ààrẹ o. Gbogbo eléyìí tó ń sọ wípé ó ṣe kìíní ó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ó ṣe lẹ́ẹ̀kẹta ó lulẹ̀ wípé kì í ṣe olódòdẹ ló bá mú ẹ̀rí jáde ló bá ń ka nọ́mbà mílíọ̀n báyìí làárẹ̀ ní Buhari gbà àwọn olólùfẹ́ Buhari nígbà táwọn jọ ṣe irú eléyìí táwọn ADC coalition táwọn Àtìkú àti Òbí àti Amechi àti El-Rufai gbogbo wọn ṣe ní ìsìn nígbà táwọn náà ṣe ńgbà náà tó fi gbé Buhari wọlé tí Jonathan fi kó ńbẹ̀ iye báyìí ní ìbò tílé Haúsá kó jọ iye báyìí ní ìbò tí kinní kan kó jọ pé ẹ̀san sì fẹ́ ké báyìí pé ṣé bóun ló lòun ń gbé Buhari àwa máa wò pé olódòdẹ náà ní ìsìn bóyá èèyàn kankan ni ó gbé ńlẹ̀ Haúsá Buhari ò sì ní jáde pé èèyàn kan ni ó gbé olódòdẹ ńlẹ̀ Haúsá. Mo ní ṣé èèyàn wá iṣẹ́ tó bá gbé olódòdẹ ní ìsìn só lè wá sọ bẹ́ẹ̀ fún olódòdẹ pé àwọn làwọn gbé wọlé torí olódòdẹ náà ń tẹnu mọ́ ó ṣèkì ní olùlẹ̀ àwa ni mímí ní kò ní bàbá yẹn sọ lọ́jọ́ yẹn pé èmi ni mi ní kó máa bọ̀ wàá jẹ́ president pé àwa la gbé débẹ̀ ẹni tí ó wà gbé àwọn náà débẹ̀ bóyá ìbò gbogbo Yorùbá nìkan ni ó sì gbọ́n débẹ̀. Àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká wà tẹra mọ́ wọ́n sì ń bẹ̀rù Òbí ní ìsìn torí ẹ̀ ń Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá àkóso kó tí ẹ̀ ní búyàwó ọba àkóso gan kò ní bú ìyàwó ọba àkóso débi pé yóò bú ọba àkóso fúnra rẹ̀. nídìí èyí ẹ rántí pé Òbí fi wọ́n wọ́lẹ̀ ní Èkó ni Òbí fi wọ́n wọ́lẹ̀ ó bójú wọn jẹ́ Òbí ń wé ní wọn lẹ́kọ̀ọ́. Ó rẹ̀ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ jágbọ́n lẹ́nu boss Mustapha níbi tó ti sọ bàbá dé káàyà wá ṣe ready go yóò gbàgìrì lé. Former Vice President of Nigeria, Professor Yemi Osinbajo, is leading government officials who served under former President Muhammadu Buhari between 2015 and 2023 for the unveiling of a book by former presidential spokesperson, Mr. Garba Shehu. The memoir chronicles the experiences, stories, and facts revolving around the 8 years of the Buhari administration. As journalists, we get into a lot of trouble, not because it's our own issue, but because we speak for some others. The issues raised in the book are touched on during the goodwill messages. Please, let's write on about a man who is iconic, about a man who is legendary, and about a man whose image looms large. His depiction of
President Muhammad Buhari and his tenure comes from a different perspective. And I must say, it sheds a completely different light on the way that he related to President Muhammad Buhari. At this juncture, on a personal note, I must commend General Buhari publicly for his disposition during his tenure. In the keynote address, a former secretary to the government of the Federation commends the former president for laying the foundation of reforms for President Bola Tinubu. He makes clarifications on the roles played by Mr. Buhari in the emergence of his predecessor. When you sum up the total votes that gave us the presidency in 2015, the aggregate of the total votes were 15.4 million votes. So basically, what we brought to the table, the other parties that were in the merger, in addition to Buhari's 12.2 million votes, were 3.2 million votes. Ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ́sìn gbọ́ yẹn o, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ díẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti ń dá a lóhùn. Irú bọ̀dá kan ní channels náà ti dá a lóhùn. Ẹ jẹ́ sáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bọ̀dá yẹn, mo fẹ́ gbàgbé ẹ̀ tẹ́lẹ̀ yìí. Ẹ bá sáré tẹ̀sí ìdáhùn tán fún tá a bá wá padà dé káàyà wá gba igi bátìn. I was sitting right beside Mr. Sunday Dare, the special advisor to the President of Communication, and Mr. Adebaye, the Deputy Chief of Staff to the President, Buhari. And the moment Boss Mustafa said that, he doesn't want to, he opened up and said that, well, I don't want to stir up a controversy. So he knew it had the potential exactly, to be controversial. And then he went ahead to say that. I just don't understand why that point is necessary at this time. And I've not been able to talk to Mr. Boss Mustafa afterward. It's completely unnecessary. The truth of the matter is that there was no way former President Muhammadu Buhari would have made it to the presidency without the significant support that he then had from the South. So, I don't really understand why, like I said, Boss Mustafa had to bring up the issue. It was completely unnecessary. Yeah, because I'm looking at how the papers are reporting. It depends on which paper you look at. You look at The Nation, for instance, and they have a pretty tame take on it. It says, Tinubu's reforms building on Buhari's legacy. His picture is right there. It says, ex-SGF finds nexus in two leaders' programs. So, well, I'm not sure that he meant it that way, but that is how it turned out, because like I said, it was saying that I'm not trying to cause a stir here, which is why I said that, it's important for people to understand, how what you say is going to be reported. I would be surprised if it goes about trying to take it back or trying to make some clarification, because you cannot really justify the essence of that claim. Nobody can be president, whether it's Buhari or Tinubu, without some kind of a meeting together of minds, the handshake across the Niger, like they say. Yes, President Buhari has quite a bit of his support, the bigger chunk of his support from the North. But there was no way. He tried it in 2003, he tried it in 2007, he tried it in 2011. However big the numbers are from the North, it has always been insufficient without the support that you got from the South, which was what President Tinubu and his own people made happen, which was what the APC party made happen. So for Boss Mustafa to try to come and diminish that, I don't know what he's trying to do. Ó dẹ̀ káàbọ̀ padà ẹ̀rí pàápẹ̀ ayáwóyá ìwọ ló kàn wọ́n bá eré ìjẹbọ̀ ẹ̀ ń bà lọ ló bà kó wọ́n mọ̀ retí rẹ̀ láàrin ìṣẹ́jú márùn-ún. Mo máa tún kí n káàbọ̀ sínú abala ìyẹn olólùfẹ́ wa abala comment section. Yàwó Adésọlá Ọládèjì wọ́n ní báwo ni orílẹ̀-èdè ṣe fẹ́ gòkè, ẹ kó owó ìlú jẹ, ẹ ò gba owó náà padà, ẹ yá owó ẹ ń kó lọ rè fi kọ́lé sí ìlú òyìnbó, àwọn olè ẹ ò mú wọn, ẹ ṣe owó ìlú ní àpapín, Yorùbá nation no going back. Ọ̀rọ̀ ńlá lẹ sọ ọmọ mi o. Ìròyìn sì wà lórí ẹ̀ lónìí o. EFCC ọ̀gá EFCC náà ó ń rawọ́ ẹ̀bẹ̀ báyìí nílé ìgbìmọ̀ aṣòfin ni pé ẹjọ́ ẹ bá ń ṣe òfin tí wọ́n ó fi tètè máa mú àwọn olè tí wọ́n lè ṣàpèjúwe bọ́n ṣe lówó. Abẹ́ẹ̀rí ṣé kò yẹ kí wọ́n dá lóhùn kan buwọ́lùwé yẹn? Ẹjẹ́ àdọ́dọ́ àmọ́ mi àbí akíṣemọ́yìn yóò dà fún wọn ní ọ̀bẹ ní bọ́bí tèmi nìkan yóò dà fún wọn ní wáyé tí kíkí là káyè Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Òdodo ọ̀rọ̀ ló sọ o. Àwọn ọba tí àbòsí pọ̀ jù fún wọn o, àwọn kò bọ́ síta láti gba ọmọ tí wọn lọ́wọ́ ìjọba àbòsí dédé sí ọ̀. Mọ́ mi ọ̀rọ̀ ńlá lẹ sọ, ògidì ọ̀rọ̀ ni o, bẹ́ẹ̀ náà sì ni òdìdí lẹ́mú òótọ́ yẹn. Báàmì Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní yeah man, you know what I'm saying, yeah man. Ibà Bob Marley èmi lè ń ké sí o, ṣé kèmi náà sọ pátó adìẹ. Wagwan people, me dey na me yard, and me feel like re-expiate feel all them people.
re-expiate Philalami funds. Y'all must can be able to hear me. Re-expiate boom boom. Àmọ́ wa ka kọ́mẹ́ǹtì mi. Ẹ mọ̀ bá mi ẹ̀yin fà mí sí ní o. Ogun tá a ti ṣe ń kékeré. Ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi. Ó fọ̀ ṣeun. Wọ́n wẹ́ àmọ́ mi ní àbí bá mi ní o. When Mr. Bobby and you believe the heroes like that, it's politics. People say it's a lot of things that they can't do in 100 years from Philly. Politics náà ni. Torí ẹ̀ mo ṣe sọ wípé ọgbọ́n àrékérekè náà ń lò fúnra wọn. Wọ́n ní ilé gbogbo tó bá sọ kọ́ náà máa ṣe in 100 years. Ìyún gan kéré. In 200 years wọ́n ní ṣe ṣùgbọ́n wọ́n ń tara wọn ní ẹ̀tàn. Wọ́n ṣàgbà Nnamdi Kanu lẹ̀. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni àti mo dúpẹ́ Okiria. Wọ́n ní Bobby has a very nice voice. Ṣé lóòótọ́ ohun gẹ̀ǹgẹ̀ bíi ti Wike yìí? Mo kọ̀ orí mi ò ní jẹ́ kó ohun mi dàbí ti Wike. Àtàbíọ́dún Adéyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ mà ká lẹ́ o bá mi ẹ ká lẹ́ o. Wọ́n ní ibà gbé wa débẹ̀ gan-an yóò dára fún yín àmì o. Oorun mélòó ni àjẹ́ ń sùn tí wọ́n ní kí ó wá san owó olóde? Mo gbówó ìrí o. Àti wípé ṣàjẹ́ ni àbí àjẹ́? Àti wípé ọmọ mi lẹ́mọ̀ bá wíhùn. Ẹyẹ mélòó tòlóńgò ayé tòlóńgò ọ̀kan dúdú àrò. Ẹ jẹ́ ń ká kọ́mẹ̀ntì wọn fira mi pa ẹ̀dẹ̀. Àti pé ẹ pàdé àgbàlagbà lójú náà ẹni ó yá yín lọ́gbọ́n. Sí ẹ mọ̀ bóyá rádaràda ló ṣe dàgbà ni. Ẹ wo ẹ fi àwọn àgbà rádaràda yẹn sílẹ̀ kí ẹ wá wo ohun tí Ọlọ́run ọba máa ṣe nípa ti Ìgbòho Òòṣà láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni ó di dandan òmìnira dé tán fún olóyè àti fún ìran Yorùbá nation. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ wọ́n rò pé wọ́n pa olóyè lẹ́nu mọ́ ni. Wọ́n sì mọ̀ pé tí wọ́n bá pa olóyè lẹ́nu mọ́ àwọn ò lo ọgbọ́n yìí láti pa Yorùbá nation lẹ́nu wọn ṣùgbọ́n ta ń lè dá sí Olúwa dúró kò sí. Bá mi Òkè ńlá Adédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí ẹ kó ètò ìròyìn tí kò láfiwé yìí ó mú kí Ìyábọ̀ Òjó kó oríire fún kíkó yọ Ọlọ́run kí àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n ń yọ náà máa kíyèsí nítorí bí a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni. ká mọ̀ ṣe jẹ́ ó dín ju o sábàbí ẹ̀ ló jàre o BMS o àìbò làwọn France ṣe wọ́n sọ. Bobby I can't just stop loving you mo ti bá yẹn fi tí sí wọ́n tẹ love sí àti nǹkan pàní yọ̀ọ̀dà fún ibà mi. Bẹ́ẹ̀ náà ni àti Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ya Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́n má bí wọ́n mú jẹ́yìn ẹ jẹ́ kí gbogbo Amẹ́ríkà pa ara pọ̀ kí wọ́n lọ yẹ ọpọlọ Trump wò ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe lásán mọ́ ẹ jẹ́ kí brother tó láìkí Trump yẹn náà gbọ́ sí ọ̀rọ̀ yìí o àwọn náà gbọ́ yín bọ́dà rẹ̀ mi wọ́n bá yín wí o. Bẹ́ẹ̀ náà ni ẹ já lọ tààràtààrà sọ̀rọ̀ mọ́ mi mo súnmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan oníròyìn olóògùn oorun I can't stop listening to you every day ìrètí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o love Bobby wọ́n náà love mi o ṣùgbọ́n ìrètí kìngì bí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n tẹ love sí mi bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu o yọ̀ọ̀dà fún mi I love you too. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sọ́dọ̀ ọmọ mi ìyá Jesus hope alive with evangelist Olúbùnmi when I trust them on Arise News team. They are top notch. Still, I love the civility of that journalist. The way he handled the situation is remarkable. Uncommon. Báàmì Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby o wọ́n ní okú iṣẹ́ ìlú o kò ní sú ọ kò ní rẹ́ ọ mú gbẹ́kùn dúùsì fún ẹ nínú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Ọlọ́run amúwadé orílẹ̀-èdè wa láyọ̀ láìpẹ́ lágbára Ọlọ́run ire o òní Akínyẹmí from Kansas City USA gbogbo kùndùsì tẹ́ gbé fún èmi náà dá padà fọlọ́run èmi kọ́ mo ní kán bá rí pàkéjì ẹ̀ kán fún wa kán sọ́dọ̀ orí ọ̀fẹ́ àtàánú fún wa ká wá pín mo bá dá padà fún wa tán àmọ́ retí o ó ti dé orí ọ̀fẹ́ àtàánú ẹ jẹ́ á pín torí bàbá mi ní I can't just stop loving you okay wọ́n ti ṣe correction ọ̀rọ̀ yẹn bí. At Timmy Titus lórí ọ̀dọ́ mẹ́mbà wa ni wọ́n mi Mr. Bobby good evening sir èmi náà kí yín ò bá mi wọ́n ní I allegedly heard something that Tinubu has ordered the army to arrest the people that asked for self-determination. God of Yoruba will never leave us free SCSI Tinubu before it's too late God will fight for we Yoruba people from Ogun State. Irọ́ news tẹ́ gbọ́ yẹn is a fake news kì í ṣe self-determination ni wọ́n ní kan lè arrest àwọn separatist àtàwọn bandit àtàwọn terrorist self-determination wà nù òfin
ẹja ẹmọ̀jẹ̀ àmọ́ yìnra wa ń bọ̀ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹ kú ètò Ọlọ́run Olódùmarè a máa bá wa tó orílẹ̀-èdè Yorùbá á gba òmìnira láìpẹ́ láì jìnnà láṣẹ Ìdùmarè bùkún ní fún orílẹ̀-èdè Yorùbá eré wọn tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu o. Ẹ bá ń sọ pé ṣé èèyàn lè múra rẹ̀ ni èèyàn lè múra rẹ̀ ebi ààrẹ Tinubu náà wà lára àwọn tí ń béèrè fún self determination asáfifọ́n rẹ̀ hàn wá. Báàmí Jeremiah Abanisọlá wọn ní ibà gẹ̀ẹ́sì fọ́lé onírọ́kà avata I love the song of the legend Bob Marley. One day we had real children of Oòduà who sing a song of Exodus láṣẹ Èdùmàrè. Movement of Jah people, movement of the Yoruba people. Ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín goose pimples sì mú mi. Bẹ́ẹ̀ náà ni àti Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ̀kú atótónu olúwa máa fún yín sí ẹ̀kọ́ wọn bá a ṣe ni. Thanks for this motivating message, more of God's blessing, amen to all of us. Wọ́n tẹ lọ́ọ̀ sí àṣẹ ìṣe kí ni mò ń wò yìí toast bread yọ̀ọ̀dà fún yín. Mo rí love àti nǹkan panu tẹ̀ fi ránṣẹ́ wẹ́jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ mọ́ọ̀mí àárín adé wọ́n ní ẹ̀ ló Mr. Bobby lẹ́sọ̀rọ̀ àmì rẹ̀ ìrọ̀ HOD wa ni wọ́n looks like she's finally feeling the heat Natasha did. Mr. Wike should keep the pressure on. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí wípé kan ba ojú àǹtí King bèjẹ́ ọ̀dà àmọ̀ retí gẹ́gẹ́ bí orúkọ wọn Ìrètí King bẹ́ẹ̀. Ó kọ wọn ní rò wọ́n àti dọ́dọ̀ mọ́ mi olúwa tó yàn já búlù wá àwọn tèmi lórí Facebook rẹ̀ wọ́n ní Mr. Bobby ẹ jọ̀ọ́ ẹ máa bá wa jọ àwọn ìròyìn yìí sórí Facebook díẹ̀díẹ̀ I mean short clips. Ó dá àwọ̀ ààyè ẹ̀yin lẹ̀ ń gbádùn mi tẹ́lẹ̀ mo catapult látòrí Facebook lábàdárapọ̀ mọ́ YouTube wo nábà ní àmọ́ kó ń bẹ́ mọ́ o. Báà mi Oríṣi Oríọlá wọn ní ibà sojú abẹ́ ń kó ọ̀rọ̀ mi ti ṣẹ́ o Ganduje ti jẹ́ oyè tuntun Oríọlá Oríṣi from Dallas Texas ẹ̀wẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lórí oyè tó jẹ́ àyàsọ kò bá kún gbé ọ̀rọ̀ sí. Mọ́mí ìyá Jésù ẹ tún dẹ́bùrú mi ń bì ó dá wọn ká mọ́ kọ́nà wọ́n ní àyà àti ọ̀gá rẹ̀ sarcastic journalism at its peak no rival Ọ̀gbẹ́ni Bobby tíá ẹni ní Yorùbá torí àwọn ọ̀gá mi Adéọlá Fáyẹ̀hùn àwọn yìí lélédè òyìnbó ni o bẹ́ẹ̀ náà ni yóò tún mọ́ ọ náà kọlà òun báyìí yóò mọ̀ fi Yorùbá sí èbò àbí yóò mọ̀ fi èbò sọ Yorùbá Adéọlá Fáyẹ̀hùn mọ̀mọ́ gbádùn rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́mí mi ní Iléṣà Elizabeth Oyiniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ because you allow God to bring joy to us on this platform myself and family always wait for your daily news wow. Ó ti di ìpàdé ọlọ́mọ ẹbí la mọ̀ mọ́ pé happy birthday Mama Emma wishing you many joyful years in Jesus name and to all celebrants of July what I love say from Dallas Texas Yoruba nation no going back is a desire ayọ̀ yín ò ní dìbànújẹ́ o. Mommy Debbie Ajewole, you are always precious to me. Wọ́n ní precious Ọ̀gbẹ́ni Bobby. Ẹ kú iṣẹ́ o, àbọ̀ Ọlọ́run á wà lórí wa mi o Jésù ní balógun ọkọ̀. Ẹ má ṣe jẹ́ báwo lẹ ṣe mo rí tí mò ń kọ́ ń bíṣẹ́ lónìí. Jésù ní balógun ọkọ̀ tí n bá kọ́ délẹ̀ ẹ wọnú ẹ̀mí. Ẹ má ṣe jẹ́ ká fòyà, ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀ nítorí Jésù lọ̀gá ọkọ̀ bó ti wù kí jìnnà létò yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Nínú ìrìn àjò mi bẹ́ẹ̀ ni mò ń kọrin Yorùbá nation máa gúnlẹ̀ láyọ̀. Ẹyẹ ń padà sínú ara kí n tó lọ jìnnà wọ́n ní Trump àtàwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ wọ́n ní wọn lè jà God will take control Ọlọ́run á gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà wa àmì Yorùbá nation is our focus no doubting and no shaking rárá more love wọ́n tẹ love sí mi more grace and blessings wọ́n wá tẹ love pupa ní ti àwọn ọlọ́mọlé ibi ni mo ní ti violent colour yẹn wọ́n wá ní yeye ọba Debbie Ajewole from USA signature wọn nù. At Miami wọ́n ní ibà kanjú abẹ́ ń kó ibà àfi pàkà wọ́n ní bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀ lọ́rọ̀ Dubai àti China káwọn ọmọ wa tó rí kọ́bọ̀ ikú mọ́ ọ̀tún àbọ̀ sí tòsí nítorí òfin kò fààyè gba àlejò láti ṣiṣẹ́ nílùú èbò bẹ́ẹ̀ ni ẹ̀yin ọlọ́jẹ̀lú àfààyàn sí kóòtù Ọlọ́run fún àjẹrun tí ẹ jẹ ìlú Nàìjíríà Yorùbá nation no going back. At Mọ́mí Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ọjọ́ mẹ́ta ọwọ́ bá ganu sí ìròyìn ọlọ́pọlọ Olúwa yóò ṣamọ̀nà wà mí o ayé kò ní kọ̀dí àìmọ́ ṣe sí wa o àtìmí àtàyà àtẹ̀yìn náà àmì àti gbogbo wa Yorùbá nation going back ó ti di dandan láti gbà fún wa o ẹ bá mi kí àyà o ń gbọ́ Mama Sheba
queen wọ́n fi queen sí wájú ọkọ wọn from Minnesota USA wọ́n kó nǹkan panu ránṣẹ́ àti fẹ́. Bẹ́ẹ̀ náà ni Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní kò ní tutù gbémú fún ẹni tí ó sọ pé ṣépè ni kò ní tutù gbémú fún ẹni tó sọ wípé ètò ààbò ti yàtọ̀ lágbẹ́jọba Tinubu. Ṣé mo gbà bẹ́ẹ̀ ṣe sẹ́hùn? Ọlọ́run máa mú gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú Nàìjíríà pátápátá àwọn òpònú aláìníláàkáyè ṣíọ̀ irọ́ ṣíọ̀ kan náà sọ wọ́n ní ṣíọ̀ tìlú òkè ni. Yóò dá fún ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi ò Yẹmí Sàláù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí yín ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o ẹ ní tẹnu gbó bí ọwọ́ ní àṣẹ Ìdùmarè àmì o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o wọ́n fẹ́ rí àdúrà wọn sí ìyọ̀ǹda rẹ̀ nu ẹ ṣeun ṣe yóò dá fún. ẹjẹ́ àlọ́dọ̀ mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní stand up for your right oníta kọ́lá àná Caribbean lẹ́ ń lọ láti àná Jamaica ń pè yín o abẹ́rẹ́ rí èmi náà dán lóhùn. Mọ́ mi fún mi lọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olúwa wà pẹ̀lú yín sàmì àtẹ̀yìn náà a kí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí wípé ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àyà love you àyà wọn náà love well mo kọjú sẹ́gbẹ́ kan ọmọ jòwú ọpẹ́ ẹ̀mí wọn ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àwa tá à ń bá wọn yọ̀ náà àwa náà ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. láṣẹ Ọlọ́run Èdùmàrè. At Tinapoka, mommy dáadáa wọ́n ní I can assure you that Nigeria is nothing like no Ribado is assuring us. In Plateau State, wọ́n lé èèyàn 70 ló páyà dọ́rin. I don't know what planet he is on. Talking wọ́n ló ń sọ̀sọ̀kúsọ yóò ń tutùkútù. They are delusional. Yoruba Nation now. Bobby, I'm addicted to your show. Interesting news. I'm addicted to your comments too. Wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà rẹpẹtẹ sí mi. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi flower mẹ́rin náà ni wọ́n bá ń fi kíìsì mi lé. Bẹ́ẹ̀ náà olórúkọ wọn náà ló tẹ̀lé yan Tina Ọláfòsì wọ́n ní Ọ̀gbẹ́ni oníròyìn wa tó ń gbé wa débẹ̀ Amẹ́ríkà ṣe do me and I do you ní o fún Nàìjíríà àti àwọn ìlú kọ̀ọ̀kan nípa 3-month visa ní o àwọn Nàìjíríà embassy ní Amẹ́ríkà máa fún àwọn ọmọ wọn ní 1 month to 3-month visa èmi náà gbọ́ bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí wọ́n change law wọn ẹ wo àwọn Nàìjíríà ló sì ara wọn ire wọn tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni àti mákànjú anífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí yín o mo kí àyà àti gbogbo ilé aláyọ̀ àwa náà kí yín o ò ní tẹnu gbó bí ọwọ́ láṣẹ Èdùmàrè aṣẹ́gun àṣẹ vitamin ìròyìn yìí o ṣé lóòótọ́ vitamin kí ni lọ́dọ̀ yín Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni nǹkan panu mo rí ń bẹ̀ àti adé àmúrọ́bà ń bì ẹ mọ́ ṣe ìsàláàfin òfin wò ó ga o a lè rí ọmọọba kámọ̀rí Dànsákì ọba náà fi ránṣẹ́ sí a bẹ́ẹ̀ náà ni at amoso Mọ́túndé Amos ni o Amos Mọ́túndé wọ́n ní ibà Paul ibà àyà ibà gbé wọn débẹ̀ kì í ṣe ẹjọ́ àwọn Dubai o ìjọba Nàìjíríà ló fi ara wọn wọlé o ibà sáná wọlé ẹkú ètò Ọlọ́run ní tò wọ́n tẹ lọ́ọ̀fù sí ọ̀yọ́dà fún mo gbádùn mẹ́sẹ̀jì yẹn wọ́n bínú orúkọ yín tí mo lọ ń pè ní Amuso Amos ni o bẹ́ẹ̀ náà ni Àtìmọ́tẹ́lọ́lá kọ́mọ láfẹ́ mọ́ mi ní ibà Paul kì í ṣe ẹ̀rí àwọn orílẹ̀-èdè tí ó ń gbé oríṣiríṣi ìlànà tí ó le láti wọ ìlú wọn o bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kéékèèké agorí ẹni o. Bóyá àwọn eléyìí á jẹ́ kí orí àwọn tó ń dìbò pé àwọn Yorùbá ò lè sọ̀rọ̀ kí wọ́n tú CSI sílẹ̀ TP rántí ojú àtúnra rí òwe àkàlà ipò ẹ kì í ṣe láéláé o. Àtolúwọlé Bákàrẹ̀ wọ́n ní ibà gbọ́n sọ́hun kò dúró sí ìbẹ̀rẹ̀ òsì all these insults from even the least country in the world should not be strange to us. The world all over were not asleep when our INEC manipulated elections with reckless abandon. No nation on the surface of this earth see us as serious nation. What a shame. Olúwọlé from Dallas, Texas. Wọ́n máa ṣe o. Bá mi Oríọlá Oris mo tún pàdé yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ fún àyà pé kó sọ ara rẹ̀ ṣé ọkọ̀ gbogbo àwọn Sweet 16 ló ń pè ní apọ̀dà bẹ́ẹ̀ rí tí ń bá mi wí lánàá àti wípé bàbá chà yẹn kò ní ìyàwó nílé torí rẹ̀ ní ìṣe ilé ṣe gbé jáde. Oríọlá Oris from Dallas, Texas. Bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Fọlọ́runṣọ́ Tanímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfà tó ya ọmọ ọlọ́mọ níwèrè mọ́ ọmọ rẹ̀ náà ó ya wèrè kírímínà ìwọ náà ẹ̀san wèrè yóò ń bọ̀ lára ọmọ olúwo ẹlẹ́sẹ̀ kan kò ní lọ láì jìyà. Yorùbá Nation ogun àwọn tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí i. ẹ jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní àní olè ìka oníjẹkújẹ aláìláàánú apanijayé ẹ jẹ́ máa ń fi onírọ́ sí onírọ́ ojoojúmọ́ náà máa ń sọdún rọ́ torí wọ́n máa ń pa irọ́ bí ìgbà kan pẹran
so wọ́n ń sọdún rọ́ lójoojúmọ́ ní gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀lú Nàìjíríà àpò ara yín àti àwọn ẹbí yín ní gbogbo yín jà fún Ọlọ́run wo gbogbo yín o. Báàmí Akínyẹmí òní wọ́n ní ẹ jẹ́ kí ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ wípé èèyàn lè drive láti ìlú kan sí òmíràn tó bá mọ̀ wípé ààbò wà tó sì dájú kó drive láti Kánò lọ sí Kaduna tí ò bá ní ṣègbé lójú ọ̀nà olórí ibú ẹ̀dá wọn rò pé ọ̀dẹ̀ ni wá. Ká pàdé láyọ̀ from USA inú ti bí bàbá mi Nuri Badu tó sọ̀rọ̀ lánàá tó ní Nàìjíríà safe onamba wí wọ́n fún lésì ọ̀rọ̀ rẹ̀. Mọ́mí Grace Olùsòtọ́ wọ́n ní Trump is just someone you can't predict, so I pray and everyone should be praying for God's divine mercy and abundance grace. That's what I can say about him and those living in USA. Mọ́mí Evangelist ní amen wọ́n hàn àdúrà yẹn pápápá ẹ jẹ́ àlọ́ tààràtààrà. Mọ́mí Grace Olùsòtọ́ náà ni wọ́n ní undiluted ọkọ̀ àwa òpéke bẹ́ẹ̀ ni o kò diluted o tó gbáski ibà máa wo bẹ́ẹ̀ ibà máa bọ́rọ̀ bọ̀ ibà tú gbogbo rẹ̀ síta ibà ganu sí wọn tẹ lọ́ọ̀fù sí mi àti flower èmi nìkan mo ní Yorùbá nation no going back. Mọ́mí Sọlá Odùmọ́sù queen ni wọ́n bẹ́ẹ̀ bá rí wọn beauty queen kan ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọ́n tẹ love rẹpẹtẹ àti flower mú wọn pé iṣẹ́ pọ̀ ṣùgbọ́n wọ́n ṣàtẹ love àti flower yọ̀ọ̀dà wọn ò ní wáyé tí o wọ́n mọ̀ rí yín bá bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ adé ọ̀dọ̀ mọ́ mi Ọlápéjú Àṣàyí wọ́n ní ó bí ẹ̀kọ́ àjálẹ̀ o ẹ sì kú iṣẹ́ ọlọ́mọ ìlú Ọlọ́run yóò túbọ̀ máa bá yín ṣe o yọmọ bá wò wá sí ọpọlọ àwọn olórí wa ìpè báyìí sá kì í ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ọmọ olódó idẹ fún àwọn kan ní ìlú St. Lucia ní scholarship tí wọ́n tún wá ń bẹ̀bẹ̀ kí wọ́n dárí owó tí àwọn jẹ jì wọ́n ṣé wọn kò mọ̀ wípé gbogbo ayé ló ń rí wọn bí wọ́n ṣe ń ná owó bí ọmọ onínàkúnà ni ó jẹ́ ó gùn jù ní kíní ìkọ́ tiẹ̀ kò gba ojú kíní ẹ mọ́ bínú. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní ẹ máa tẹ̀síwájú Christian olo wọ́n ní a ó máa wà lórí òkè àdúrà fún Donald Trump a ò fogun lórí ilé ayé ẹ wo ìgbìyànjú ọ̀tẹ̀ ní ADC ìmọ̀ wọn kò lè jọ àgbádùn yín Bobby ride on Bobby Yorùbá nation ọgbọ̀n ìbá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ká sùn láyọ̀. Bá mi yọ̀dá fún yín mo ń retí kọ́ yín o ṣé ẹ̀ tí gba nọ́mbà mi lọ́wọ́ bàbá mi Akínyẹmí òní àti wọ́n sọ̀rọ̀ lánàá ọ̀rọ̀ tá a sọ mo ti tú ta àwọn náà dárúkọ yín fún mi. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Dorcas Jálò wá ìbílẹ̀ dúró dè wá sí látàárọ̀ mo ti ń wo ẹ̀gbẹ́ wọ̀túnwòsí náà wọ́n ní ọ̀rọ̀ lọ́kọláya ojú Olúwa ló lè tó Macron àti ìyàwó rẹ̀ tíṣà rẹ̀ ni o kì í ṣe ìyàwó rẹ̀ tíṣà rẹ̀ gbáà ni ẹ gbà á. Mọ́ mi Stella o wọ́n ní àti ìrètí tí ẹ bá ẹ má sunkún mọ́ kí ni ẹ ṣe sí ọ̀rọ̀ Natasha nígbà tí ó ṣẹlẹ̀ is your cup of tea ẹ lọ lo Tylenol kí ẹ kó ara yín kúrò lójú amóhùnmáwòrán wa fẹ́ǹsì kìlẹ̀bà nìkan lọ lò at Bolaji Bentai wọ́n ní it is not UAE fault if not our leaders that are useless and senseless wọ́n náà lọ́gbọ́n wọn àgbọ́n kankan wọ́n ní wọn wúlò drawing us back every day. How can UAE impose such a man just to visit their country? Wallahi, a lot of their citizens don't have that money as closing balance every month. bẹ́ẹ̀ ni mi náà mọ̀. Mọ́mí Dorcas Jálò wọ́n ní ètò ààbò kò improve rárá irọ́ ló bá dé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀jù ní ìlú Nàìjíríà sẹ́ni dárí ìbàdú lónìí. Mọ́mí Precious Mary Odùlúyì wọ́n ní ó bí tèmi nìkan ibà gbé wa débẹ̀ mú kí àti àyẹ̀wò ẹ̀ ní dààmú àmì o ọmọ wa náà wọ́n gbàdúrà ẹ̀ ní dààmú o bàbá tó ya èèyàn ní wèrè nítorí Olúwo yóò jẹ ìyà rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó sàràn tí jẹ́ ńlé ayé kó tún rè jẹ́ lọ́run wọ́n ní nǹkan tí ẹ̀rù ṣe ń ba àwọn ènìyàn nípa àwọn oníṣẹ̀ṣe nìyẹn bàbá yẹn mọ̀ sọ oníṣẹ̀ṣe mùsùlùmí mọ̀ ni ìmáàmù mọ̀ ni wọ́n á ní bí ọwọ́ bá kan ọwọ́ nǹkan tó ti ń tò ẹ́ kàn rí wípé ó dàrú ẹ pé ètò bàbá mi Olúwa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ire o àwọn tí wọ́n yìí soníṣẹ̀ṣe tí wọ́n ń mọ bóyá jogún ìwé ògùn ni àbí ṣé á ní inú àdìtì àbí inú Kùránì ló ti rí ibi tó ti ń yá yẹn wèrè. bá mi Lámìdí wọ́n yan ọmọ Yorùbá ló ń gbé ń bá Yorùbá national now Yorùbá ìdìdí ẹ bá wa pàṣẹ kí Ọlọ́run bá wa pàṣẹ àṣìṣe fún Àrẹwà àti Yíbò. At Ahmed Akinlabi wọ́n ní bàbá Bobby bá mi mò ń jẹ́ yín ẹ kú iṣẹ́ ríbiríbi o ẹ rí nǹkan bí àwọn Ìgbò gbọ́n ju Yorùbá lọ gidigidi
káràkátà ní tiwa, wọ́n gbà láti ta Ìgbò kí wọ́n fi ra Kánú. Àwa Yorùbá nìkan kádalẹ̀ kásèké, wọ́n dalẹ̀ aládìkú Ìgbòho Òòṣà. Olè ọ̀lẹ kánáwó ìjọba ní ti Aláùsá láti Chicago ní o, the Windy City, wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ó láwọn ẹ káàbọ̀ padà sáàyà ṣe yín dáadáa o, àbẹ́ rí nǹkan àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ká wá mọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ níbi tí a ti mọ yànnàná tá a mọ̀ sáyàn rẹ̀, gbogbo ń tá a ti mẹ́nubà, gbogbo àkórí ìròyìn tá a ti kọ́kọ́ sọ síwájú, omi tútù tá a dà wájú ní ìsìn afẹ́ tẹ̀lẹ̀ tútù báyìí. Nú àkójọpọ̀ ròyìn ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan panu àti nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ àjìjà kémi wọn gbé yín débẹ̀ báyìí ẹ bá yọ ẹ mọ̀ bá a pín fáwọn olólùfẹ́ yín, ẹ bá a pèrò sọ́kọ̀ èèyàn ní kẹ́ẹ̀ pè sọ́kọ̀ jàre, ẹ mọ̀ bínú ẹnu mi yọ̀ ni, ẹ mọ̀ pèrò àfihàn bí èèyàn la fẹ́ ènìyàn la sọ. Alákọ̀ọ́kọ́ nú àkójọpọ̀ ròyìn tòní orí Rẹnu Ọmọkìrì, Rẹnu Ọmọkìrì ọmọ tó rìn lọ orí Rẹnu Ọmọkìrì láti bẹ̀rẹ̀ o, níbi tá a ti ń gbé wọn ní ó ṣẹ̀ṣẹ̀ dájú ni wípé wọ́n rán Rẹnu Ọmọkìrì jáde láti máa kọ́ sí trọ́bù kiri ni, ṣùgbọ́n kò ní yà mí lẹ́nu pé wọ́n lè má fún ní iṣẹ́ tí wọ́n promise ẹ̀ fún second term olódòdẹ tó fi ń fa trọ́bù kiri. Wọ́n lè mọ́ fún, wọ́n lè lò wọ́n use and dump ẹ̀, ẹnu ẹ̀ máa kan. Ó ti wá ń fi hàn gbangba pé Peter Obi ń dẹ́rù bá wọn torí ó dọ̀bí ẹni pé wọ́n mọ̀ wá Bọ́lá náà sọ tiẹ̀ títí ní gbogbo ìjẹta sí jẹrin. Rẹ́nu náà tún gbé assignment lè lọ́wọ́ báyìí. Kí ló dé tẹ́ ẹ̀ kọjú mọ́ gbèsè ẹ̀bẹ̀ gbèsè tẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ kiri? Kí ló dé tẹ́ ẹ̀ kọjú wọn kẹ́ ẹ̀ mọ́ sí analysis ìjọba yìí? Wọ́n sì ní iṣẹ́ tó ṣòro ó ṣe jù nìkan gbé iṣẹ́ ìjọba èmi ló kàn lé ọ lọ́wọ́ pé rí mọ́ convince àwọn èèyàn pé gọ́ọ̀mẹ̀ntì yìí dáa. Wọ́n lá at the end of the day wà confused padà ni. Wọ́n ní ó wá ń jọ bí ẹni pé ọ̀rọ̀ Rẹnu Ọmọkìrì tí ń bá confusion dé, ó náà sì rèé ó wà confused tẹ́lẹ̀, confusion ti wá kún confusion fún un. Ẹ jẹ́ àgbọ̀ ohun tó sọ, ó mẹ́nu bà gbogbo bá ṣe ń yáwó kiri. Ó wá ní bá ààrẹ Tinubu bá tún ti wá yá owó, ó lóun nìkan mọ́ yáwó, ó ní sọ̀rọ̀ láti yá owó ní ìsìn kán mọ́ fi gbọ́ bùkátà oúnjẹ àwọn ọmọ Nàìjíríà. Ìtumọ̀ ẹ̀ náà ni gbogbo àwọn tán náà wọ́n transfer owó sí pé kán mọ́ sí bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì yóò sọ ohun tó fẹ́ kán fi owó gbèsè ṣe. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ní Peter Obi tó rán rí mọ́ èyí yóò tẹ́ o. Àwọn òsì lẹ́yìn kankan nu wọn tó lójó lóṣèlú o, ṣùgbọ́n ìkan sàn jù kan lọ́nu wọn. Obi náà ò dáa, Obi náà ò sunwọ̀n, ṣùgbọ́n ìkan ṣẹ́jù kan lọ nínú gbogbo wọn. Ó yá ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu Rẹnu Ọmọkìrì iṣẹ́ tán rán ẹ̀jẹ̀ àwò bó ṣe jẹ́. There are a lot of people who think that Peter Obi rile you up, and the only reason is because you know that Peter Obi could be a winning factor in 2027. Why does Peter Obi become a problem to you whenever you hear his name? That's not true. He doesn't rile me up. I rile him up, but he doesn't rile me up. The reason why I had to come here, I had to leave California and come here, is because I'm a patriot. Peter Obi lied, and he lied. There are foreign direct investors who are watching your program and who are making investment decisions not to come to Nigeria. There are foreign investors in Nigeria who are making investment decisions to leave Nigeria because of the lies he told. One of the lies that he told is that the president has borrowed more than the administrations of Yaradua, President Jonathan and Buhari put together, and that's just a blatant lie. I have here with me from the Debt Management Office, and Nigerians who are watching, they can actually go to dmo.gov.ng, or you can go to Google and just put Debt Management Office, Nigeria State of Indebtedness 2015. As of 2015, this is a PDF document from the Debt Management Office. Nigeria was owing a total of $63 billion. That's it here. I don't know if your camera can catch it. Now, when Buhari was leaving office, this is from the Debt Management Office, this is not from me. The Debt Management Office was set up by law. We've got people who are apolitical there. They're not members of the PDP, APC, or ADC. Buhari left office, and this is how much we are owing. On the last day of Buhari leaving office, $113 billion. Now, as of today, this is from the Debt Management Office. Our debt has gone from $113 billion to $97 billion, meaning that Bola Tinubu has reduced our debt by over $14 billion. We should be appreciating this man. Yet, Peter Obi came here and lied to the Nigerian people. What did he do? Very manipulatively. He took the debts and then he now translated them into Naira to make it look like the debts have increased. Because don't forget, the Naira has been floated. So today, the Naira is trading at 1,531 Naira to the dollar. So when you now multiply that by what we're owing today, which is $97 billion, it looks as if our debt has gone up in Naira value. But don't forget, these were debts that were taken in dollars, mostly Euro bonds, debts from China, France, and from the Bretton Woods institution. Peter Obi came here and lied, and he told more lies than that. Èèyàn mi mo ṣe gbà pé wèrè ń bọ̀bọ̀ yìí ni Ọlọ́run ọba mo ṣe gbà pé wèrè ń bọ̀bọ̀ yìí ni nígbà tẹ́ ya gbèsè àti láyé Buhari àti láyé à ń gbé amòye kan bọ̀ o
tó sọ̀rọ̀ nípa debt yìí o, tó ní by the time tí 2027 ó fi dé wọ́n ti yá tó 200 trillion naira. Ẹ yá gbèsè lóòótọ́, exchange rate tẹ́ fi yá gbèsè bóyá ẹ yá ní 700 naira to $1, ṣùgbọ́n abẹ́ yín níjọba náà ṣe bàjẹ́, abẹ́ ìjọba APC náà ni ìwọ ìtún tẹnu bá Buhari tó yẹ pé abẹ́ ìjọba APC ni ẹ mọ̀ ó ń bọ̀ mbẹ́ o. Nígbà tí Tinubu ó fi wá débẹ̀ náírà ti wá fìdí jálẹ̀, owó tẹ́ ẹ yá ní réètì 700 ó ti wá wọ 1,500 ní ìsìn. Ìtumọ̀ ẹ̀ ní wípé tẹ́ ẹ bá ẹ̀yà for example ẹ̀yà 1,000 àti sọ́kì ní ìtẹ́lẹ̀ ẹ̀yà $1,000 ìtàlẹ̀ ti lọ yá ẹ fi san 700 times $1,000 kálẹ̀ fi san 700,000 naira padà tẹ́ ẹ bá fẹ́ san náírà lẹ́sà san owó tẹ́ ẹ lọ yá ní dọ́là bẹ́ẹ̀ bá kó délé ẹ̀ ṣẹ̀ sí náírà ẹ̀ fi sì ń tẹ́sí ẹ̀ ná dọ́là Nàìjíríà bẹ́ẹ̀ bá wá fẹ́ san padà àti owó èlé orí ẹ̀ kásàtì ẹ̀ mọ́ fèlè sí ká ní àkànfi exchange rate láyé ìgbà Buhari kálẹ̀ san 700,000 padà. Ṣùgbọ́n nígbà tí Tinubu fi gbàjọba àwọn gbèsè tí Buhari jẹ lẹ̀ tó yá at the rate of 700 tán bá máa san padà ní ìsìn at the rate of 1,500 náà máa fi san dọ́bùlẹ̀ kì í ṣe pé bóyá àwọn onígbèsè ó sọ wípé ẹ̀ ń gbò jẹ́ pé ìgbà tẹ́ yá 700 exchange rate kò kàn wọ́n dọ́bù torí ojú owó tí wọ́n náà fẹ́ gbà àwọn ò sọ pé kẹ́ ẹ fi lé 1,000 yẹn náà fẹ́ gbà lọ́wọ́ yín tẹ́ lọ yá ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò wà á fẹ́ san padà torí ẹ ti báyé jẹ́ àti Buhari yín àtẹ̀yìn náà ó ti wá di 1,500 mọ́ yín lọ́wọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ máa wá 1.5 million naira instead of 700,000. Wọ́n wá sọ wípé Peter Obi lo exchange bó ni ó ṣe ní ìlò. Ẹ jẹ́ agbọ́rọ̀ akíndanidání afọ́kùnmẹ́kọ àbí afọ́ ẹ̀kọ́ mọ́ bó ní ó ṣe wọ́n pè náà ẹ jẹ́ àṣàgbọ́rọ̀ ẹ̀. The naira is 1,531 naira. So when you multiply the dollar amount, which is 97 billion, multiplied by that, it makes it seem as if our debt has exploded. Are you saying that Tinubu government did not borrow any money? Tinubu government has borrowed money, but they've also repaid money. So for example, we were owing the IMF. We are no longer owing the IMF at all. What we are actually paying to the IMF right now is what they call drawing rights. A drawing right is just like if you have a MasterCard. If you have a MasterCard, even if you pay your American Express or your MasterCard off, you're still going to be paying a yearly annual fee as a member. So our total indebtedness to the IMF has been paid, and it's actually there on the IMF's. So the question that a lot of people will be asking is that you want to paint it as though Tinubu government is not getting any loan. But they are. However, oil and gas is more than about maybe something like 75% of our foreign exchange earnings. So we are earning in dollars. For example, even if you're going to the port, the Nigerian Ports Authority is earning in dollars. So we have a lot. We're earning in dollars. But the point I'm trying to make, let's not complicate things for your audience. If you borrow from a Nigerian bank in naira, you pay back in naira. If you borrow from the Eurobond or from China or from France or from the Bretton Woods institutions in dollars, you pay back in dollars. As at today, our total indebtedness has actually reduced. It has reduced from $113 billion to $97 billion. Peter Obi came to your program and lied. That was a lie. It was an economic sabotage to Nigeria. And the man knew this. If he did not know that, that means he's ignorant, and that means that he shouldn't be running for office. He also told other lies. He told lies about Nnamdi Kanu. He was asked a question by you, and he said... No, I don't want us to go yet away from economy. Okay. The economy of this country, the productivity level of this country, there are major levels of the economy that have been weakening or troubled. One is the capacity of production, which inflation and the rest, all major indices of our economy are in the negative. That's not true. I said major of our economy indices are in the negative. Well, that's not true again. Okay. I mean, I did in fact. I don't need an opinion. So let's look at it. What are your unemployment figures? Well, the unemployment figures in Nigeria has actually improved. Now, please allow me to land. Okay. But the major thing you want to talk about, you talk about production. We're not talking about now. When you talk about production, Nigeria, we have a surplus of $14.1 billion. That has never happened before. What that means is that we are now exporting more than we are importing. That is a major plus. Not just that, we had a 3.84 GDP growth rate last year. When did we have that? We had 2 recessions under Buhari. Have we had a recession now? And not just that, if you look at it now steadily, the inflation rate has been reducing. That's because the policies put by this administration are working. After the rebasing? Yeah, no, the rebasing has not happened. The rebasing is going to happen. I think the rebasing is coming up next week, they said. But what was the inflation rate when Bola Tinubu got into office and now? Well, the inflation rate when Bola Tinubu got into office was quite high under Buhari. I think what you're trying to talk about was the inflation rate under Jonathan, which was at single digits. So let us focus on production, because you talked about production. The best factor to gauge production is your trade surplus, because that's what is. So in your own view, you think that the economy is doing better under Bola Tinubu? It's not on my own view. I'm talking about the facts. The facts are there. We are exporting. Where were we pre-Bola Tinubu and now?
Yeah, pre-Bola Tinubu and now, our debts have reduced, our production has increased. The all-share index of the Nigerian Stock Exchange has hit 3 times all-time high. As a matter of fact, last year we overtook Argentina as the most profitable stock market in the whole world. Right now, we are the second most profitable stock market in Africa after Zimbabwe. What do you say to our exchange rate? Our exchange, and see, that is the thing, that is a form of the economic illiteracy of a lot of people. Our exchange rate has never been 196 or 400 naira. At that time, our exchange rate was being subsidized. People make the mistake, they forget that the subsidy on the naira was actually higher than the subsidy on fuel. We were spending about $1 billion every month on fuel, but we were spending $1.5 billion every month to subsidize the naira. And that was what was keeping the naira at that rate. It was not the real value of the naira. When Bola Tinubu came in, he said, no, that cannot happen because we were not using that subsidized naira to do things that were going to be valuable for the economy. Please let me land. No, please let me land, please. We were using that, we were freaking it away. So he said, this is what happens in America, this is what happens in the United Kingdom. We are going to float the currency and allow the laws of demand and supply determine the naira rate. That is not devaluation, that is flotation. Devaluation is when, like what happened in Egypt, you peg your currency at, say, maybe 200 Egyptian pounds to $1. And then you come out and say, okay, no, I'm going to now peg it at 400. That is devaluation. What happened in Nigeria is flotation. And that is now, the market is now determining the naira's value. So in your own analysis, and you say that the economy has done better under President Bola Tinubu in the last 2 years, but what happens to the purchasing power of the average person? What happens to the livelihoods of the average person? What happens to the ability of the person to be able to feed and transport? Well, should we continue to go into debt because we want to now start to give our people an artificial luxury? We were borrowing so much under General Buhari. Don't forget, the reason why Godwin Emefiele is in jail is because we took a loan of 28... Well, he's in jail. That's why I didn't say prison. There's a difference. When you're under trial, they put you in jail. When you have been convicted, you go to prison. There is a reason why Godwin Emefiele is in jail, because he took loans of 28 trillion naira without informing the National Assembly. What were they using that money to do? They were using that money to artificially inflate the value of the naira. And so we were living in a fool's paradise. Bola Tinubu has taken that away, and now we are now living at our own means. So we cannot be borrowing because we want to give our people food. We have to produce, and that's why we are now producing now, because exports are going up, imports are reducing. We now have, like I said before, a $14.1 billion straight surplus. What about the impression on the average person? That's the question I asked you. Yeah, the thing is, the impression on the average person is this: we have to look inward. Look at me. And continue to suffer. No. The person that is in pain. Please, allow me answer your question. Allow me answer your question. We have to look inwards. Look at me. Everything I'm wearing from head to toe is made in Nigeria. Our economy. Not by taking on my social media platform. He said, I'm going to remove sports subsidy immediately. The same thing that Waziri Atiku said. Bola Tinubu has done it. Both of them said we're going to float the naira. Bola Tinubu has done it. Both of them said we're going to devolve power from the federal to the local government. Bola Tinubu has done it. But why does it look like Bola Tinubu is losing popularity? Listen, that is always the case in Nigeria. The best predictor of the future is the past. In every administration, where you have the two-way mark of your first term, when people are feeling the effects of your reform, they're going to have that kind of feeling. But by the time the government gets to the three-way mark, this is history. It happened to General Obasanjo. It happened to because Yar'Adua did not have that because of the sickness. It happened to President Jonathan. It happened to Buhari, even worse than it's happening to Bola Tinubu. And we are beginning to see things are getting better. Look, your governor was talking about it. The agricultural input of Nigeria has improved. ẹni tí ò bá lè sọ̀rọ̀ dáadáa kò lè withstand rẹ̀ nù ọmọkùnrin torí àìmọye àtàmọ́ ni mo sọ pọ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ náà àwọn kọ̀ọ̀kan make sense ń bẹ o nítorí wípé tí èèyàn bá fẹ́ ṣe ìjọba dáadáa níbi tí Nàìjíríà bàjẹ́ dé wọ́n gbọ́dọ̀ mọ̀ lára ṣùgbọ́n tá à ń sọ gangan ni wípé kò sí àmì ìdánimọ̀ wípé wọ́n fẹ́ ṣe dáadáa fún Nàìjíríà bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa ọjọ́ wo ni Wike tó jáde ń bì tó sọ wípé kí ọ̀gá àwọn ààrẹ Tinubu kan jọ ọmọ olè kan tórúkọ rẹ̀ wà tó hàn jáde nínú rìpọ́ọ̀tù kan tí tán ṣe ọ́dìtì rẹ̀ NDDC olè mélòó náà ti mú lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu èèyàn mélòó náà ti prosecute tó jí owó ìjọba seriousness lẹ́yìn ó ti mọ seriousness nìyẹn pé ó dá o ẹni tó gbé ìgbésẹ̀ tó mú ìnira wá kò sẹ́ni tó láìkí wípé kí dọ́là kó ní black market price kó tún ní official market lóòótọ́ wọ́n ń fowó gbé náírà nígbà náà ni ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń fowó gbé náírà tó ṣé ẹ sọ fún ọmọ Nàìjíríà pé wọ́n subsidize náírà mi ò gbọ́ rí nígbà náà mi ò gbọ́ rí epo nìkan náà subsidize epo wọ́n sì náà máa yọ ṣé ẹ sọ fún ọmọ Nàìjíríà pé máa yọ subsidy orí náírà ẹ pè ní subsidy fún wọn ẹ kàn lè fẹ́ máàjì price méjèèjì papọ̀ kí Nàìjíríà ní price ẹyọ kan so ìyá méjì òun jó òkú ìgbẹ́ ni Yorùbá sọ ìyá mẹ́ta ló jẹ òkú ìgbẹ́ báyìí ó ti ẹ̀ ju ìyá mẹ́ta lọ kí wàá ní owó ìrànwọ́ ẹ̀yáwó ẹ̀ tún ti 50,000 sí àwọn èèyàn àmọ́ta ní transparency ẹ wá dúró owó tó fi ń ṣe títí coastline wọ́n lọ́rọ̀ ẹ̀wọ̀n náà gbé fún ní ìsìn àtúntìrí tán ti kó tractor wọlé lẹ́yìn ìgbà tán introduce ọ̀rẹ́ wọn láti Belarus sí a tán náà jọ lọ school
Belarus náà ti kó tractor wọlé. Eléyìí náà sì rè tẹ́nu rẹ̀ ń dùn, ó ti rè kàwé, òun náà fẹ́ gboyè lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu. Ẹ wo ibi tí Ọlọ́run ti mú toró fẹ́ mọ̀ọ́mọ̀ wá yẹ̀yẹ́ Òbí ni àwọn ògbé sóbì lẹ́yìn, ṣùgbọ́n ibi tí ti ń yẹ̀yẹ́ Òbí náà ni àṣírí rẹ̀ sì ti tú. Ṣé ẹ̀dẹ́ bá gbèsè ńlẹ̀, ǹjẹ́ kó tó di ìdá yìí, ǹjẹ́ ààrẹ èèyàn kankan tó tẹnu àbùkù lu nínú ẹgbẹ́ APC ni o àtàwọn ọ̀rẹ́ wọn àti irú àwọn eléyìí tán wá ìjẹ́ ń bẹ̀, sáàrẹ èèyàn kankan tó sọ àtàrẹ Tinubu àti gbogbo wọn tó sọ wípé Buhari ò ṣe dáa. Ìsìn náà ṣe ń wá make reference, wọ́n sọ̀rọ̀ nípa insecurity, wọ́n ní Buhari ni. Abẹ́ ẹ sá gbọ́ ẹrù fàìlànà oníṣùmọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu, gbogbo ẹ ti ń da ẹlẹ́gùn kẹ̀kẹ́ láti USA di Nàìjíríà. Wọ́n sọ wọ́n ṣe wà ń sòótọ́ ọbẹ̀ ní ìsìn, wọ́n rí PDP blame mọ́ torí ọwọ́ APC ẹgbẹ́ wọn náà ti gbàjọba. Àwọn nǹkan kéékèèké tó sọ ó make sense, ṣùgbọ́n tèmi bá wà níwájú rẹ̀ máa já láwọn ọ̀rọ̀ torí mi gan mọ̀ prepare alẹ́ fún ni, mo mọ̀ pé lẹ́jọ́ ni, mo sì mọ̀ wípé ono àyídáyidà àyíníkẹ́ àyínípadà pọ̀ lọ́wọ́ rẹ̀ ní ọmọ tó ń pè ní Reno. Ká tó wá kúrò lórí ọ̀rọ̀ ti Reno, ẹ jẹ́ n sáré fi fọ́nrán Reno kan hàn yín torí ẹni tó yàgbẹ́ ti gbàgbé, ẹni tó sú ó ti gbàgbé, ẹni tó kó ó rántí ibi tó ti máa ń sọ̀rọ̀ bí ìgbà tí iṣu gbóná jó lẹ́nu. Ó ti sọ̀rọ̀ dáadáa nípa Peter Obi tó lò ní ó yẹ kó jẹ́ the best president Nàìjíríà, òun náà ló tún wá ń jáde sójú kámẹ́rà. Àwọn èèyàn ò sí ní integrity báyìí náà. Tó bá ń pín ojú tì fún àwọn politician Nàìjíríà, wọ́n pín kan wọn lọ́jọ́ yẹn. I would prefer to have the best president, the best president of Nigerian origin. And if you ask me, if you're going to ask me, who do I think will make the best president, I would say, and it's going to upset a lot of people, but I would say Peter Obi. Peter Obi would be an absolutely fabulous president. If Peter Obi were president of Nigeria, Nigeria would be like Dubai in a matter of years. But now, sẹ́yìn náà ti gbọ́ ẹjẹ́ á kú lọ́dọ̀ rẹ̀, ó ti forí gbalẹ̀ nǹkan ṣe lọ́pọlọ. Àròjọ mùsùlùkùn. Ó dẹ̀ káàbọ̀ padà, ọjà wa lọ tààràtààrà sí Ogun State ká tó lọ síbi iṣẹ́ ìwádìí tán ló jáde láìpẹ́ yìí lórí àwọn tó ti kú láàrin oṣù mẹ́fà Nàìjíríà ní 2025. Ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ dé Ogun State lọ́dọ̀ Anthony General tó tún jẹ́ commissioner fún justice lógun state láńlọ Olúwaṣínà Ògúngbádé lórúkọ wọn o. Ọ̀nà wa ń ganu sí máìkì tó ń sọ wípé arákùnrin ọmọ ilẹ̀ Ìgbò ọmọ Abia state ìpínlẹ̀ Abia Ògbójọ́nù tó ń sọ wípé wọ́n fi ilẹ̀ láìpẹ́ yìí lẹ́yìn ọdún 22 22 years ní àhámọ́ ìjọba yẹn ní prison tí wọ́n ní wọ́n mú wọ́n fi sáhàmọ́ nítorí pé ó jalè, pé ó ra generator tí àwọn olè gbà, pé ó ra stolen property. Wọ́n ní tán speculate, wọ́n ní speculation ni, wọ́n ní ìròyìn fògànà ni, ẹjẹ́ gbọ́ side ìjọba torí bẹ́ẹ̀ ni wọ́n ti mú. Ogun State ló ti ṣẹlẹ̀. Wọ́n ní Ògbónà yìí lọ́rọ̀ ẹlùkára lórí ẹ̀rọ ayélujára o tí gbogbo àwọn èèyàn sì ń gbà bí ẹni gbàgbá ọ tí oníkálukú sáà ń sọ ẹ̀dá ìtàn ẹ̀dá story rẹ̀. Wọ́n ní Alex Oti ni ó intervene ló bẹ̀bẹ̀ dé Ogun State. Ní sọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ni gómìnà wọn ní Abia, mo ní sọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ni tán bá fi ọmọ Yorùbá kan sẹ́wọ̀n ní ilẹ̀ Haúsá, gómìnà lè lọ bá bẹ̀bẹ̀. Wọ́n ṣe pàṣípààrọ̀ bóyá ọmọ Yorùbá náà wà lọ́dọ̀ tiẹ̀ tán fi sẹ́wọ̀n, wọ́n lè fi ṣe prisoner exchange láì ṣogun. Wọ́n ní according to the multiple social media reports, Ogbonna wọ́n ní wọ́n dájọ́ ọkú fún Ogbonna pé torí pé ó ra stolen generator. Wọ́n ní irọ́ ni, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní n tó ṣẹlẹ̀ gangan rèé o. Ògúngbádé ó sọ wípé Ogbonna tẹ́ ń wò yìí pé wọ́n rè jí generator lóòótọ́ ni ní filling station kan, pé ọ̀rọ̀ generator wà ń bẹ, kì í ṣe pé bóyá ó ra stolen generator. Ní October 3 ní 2000, wọ́n ní níbi 10 PM lálẹ́, wọ́n ní àwọn ohun àtàwọn akẹgbẹ́ rẹ̀ olè tó jẹ́ àmì rọ́bà, wọ́n náà lọ sí ilé epo elf ní Abẹ́òkúta Lagos Road tí wọ́n sì jí generator ńlá Lista 10 kVA. Wọ́n ní generator ńlá ni. Wọ́n ní nígbà tí wọ́n máa débẹ̀, wọ́n ní gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò bẹ̀, wọ́n ní wọ́n dì wọ́n pápá mọ́ra, wọ́n yọ ọ̀bọ̀n jáde, wọ́n yọ nǹkan ìjà jáde, wọ́n ní wọ́n lu irin mọ́ ìkan lórí, orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Akànnì. Wọ́n ní wọ́n kan lẹ́sẹ̀, wọ́n ní ẹsẹ̀ rẹ̀ tán wá kàn yẹn pé kò sí ètò mọ́ torí nǹkan kan tán pè ń fẹ́ mọ̀, wọ́n lòun ló kan. Wọ́n lé ẹlẹ́ẹ̀kejì
torúkọ rẹ̀ ń jẹ́ Moses Bankole wọ́n ní orí náà ti lu ìyẹn náà nírin tí wọ́n sì dé ọwọ́ àwọn méjèèjì. Moses Bankole ó kú lójú ẹsẹ̀ ń tiẹ̀ tí Ogbonna àti àwọn ẹgbẹ́ amúrọ̀bà rẹ̀ tí wọ́n sì sá lọ pẹ̀lú Lister Generation. Yusuf Akànnì tó wá jẹ́ ẹnìkejì tó ń sọ ọgbà ilé epo f wọ́n ní òun ní ajẹ́rìí tó tú gbogbo àṣírí. wọ́n ní Ogbonna tẹ́ ń wò yìí wọ́n ní technician ni wọ́n ló ń tún generator sí ni. wọ́n ní òun náà wá ní agbódegbà fáwọn olè tó mọ bá ṣe lù sí generator yẹn pé kó lè oní generator náà wá jí mọ́ bá lọ jí transformer náà àwọn tán mọ̀ ń pa ẹ̀nà mọ́ lọ jí. ó wá sọ ní later in the day níbi 2:30 a.m. tán ti ń gbé generator yẹn lóru ẹ mọ̀ pé aago 8 náà fi débẹ̀ tán fi jalè ìgbà tán wá ń padà lọ. ó ní àwọn pólíìsì kan wá àwọn ọlọ́pàá wọ́n dán an dúró. wọ́n ní wọ́n dá mọ́tò kan dúró tó ń kógi tó sì kó pure water. wọ́n ní ṣùgbọ́n wọ́n wá ní àwọn sáàtì ẹ̀ ìwọ tó ń kó pure water àti bí kiri lóru yìí ọ̀rọ̀ rẹ ní bá nú ìjò rẹ lọ́wọ́ nú. wọ́n ní ṣùgbọ́n ìgbà tán wá ṣe stop and search tán bá rí wípé láàárín igi àti pure water ni generator wà tán dálé lórí. náà bá ní kán provide the evidence tá ní generator bó ló ṣe jẹ́. náà bá ní sáwọn ọmọ mú receipt generator kiri ni àwọn làwọn ní generator ẹsẹ̀ wá kó pamọ́ sáàárín igi àti sáàárín kìíní pé irọ́ kìíní kò story rẹ̀ ò clear. wọ́n níbi tí ọ̀rọ̀ ti fẹ́ dà níyànjiyàn lẹ́ni tó wa mọ́tò Ọládèjì wọ́n ní bóun ṣe dọ́gbọ́n wọnú mọ́tò nìyẹn ló síná sí mọ́tò ló bá sá lọ gbágbágbá. wọ́n ní ṣùgbọ́n Ogbonna yìí òun wà ńlẹ̀ẹ́lẹ̀ ṣùgbọ́n Ogbonna wà lọ́dọ̀ wọn náà bá kúkú mọ wípé ó ti ẹ̀dá. Ogbonna was detained in one of the cells ní toll gate mọ́júmọ́ nígbà tó dáàárọ̀. wọ́n ní òun náà tún escape o through their asbestos wọ́n lórí ceiling ló gba escape. wọ́n ní ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti mú registration number yẹn sórí. wọ́n láwọn ọlọ́pàá ti mú registration number yẹn sórí o. Ogbonna náà ló padà wá sọ wípé gbogbo àkọọ́lẹ̀ tó ń kọ ní station pé wọ́n fọ́ọ̀sì òun kọ ni o. wọ́n ní investigation wá bẹ̀rẹ̀ ní Aláùsá licensing office. wọ́n lòun ló wá jẹ́ kán mọ̀ wípé vehicle ìtorí ibẹ̀ náà ti lọ wo registration number mọ́tò yẹn. wọ́n ní ìwádìí wá fi hàn gbangba ta ló ní mọ́tò. wọ́n ní nígbà tán mú ẹni tó ní mọ́tò ló bá ní àwọn tó ń bá òun wa mọ́tò tó ń fi gbé pure water òun ọ̀ràn wọn kan fi kógi ṣùgbọ́n driver 4 lòun ní. Sunday Olóyèdé turned to be one of the truck owners driver. wọ́n mú náà wọ́n lòun ló wá mú wọn dé ọ̀dọ̀ Kọ́lá Ọládèjì àti Ṣẹ́gun Ajíbádé. wọ́n sá mú gbogbo àwọn dẹ́rẹ́bà 3. wọ́n ní wọ́n bá kó wọn lọ sí police station níbi tí Ogbonna wà torí wọ́n ti tún Ogbonna. by the time tí wọ́n máa bèrè lọ́wọ́ wọn ti ta generator Ogbonna wá ní ó dá o ẹni tó ń ta generator fún àwọn òun ò máa wọn lọ bẹ̀ orúkọ rẹ̀ jẹ́ Alerian sẹ́rípẹ̀rì wà orúkọ àwọn tí gbogbo àwọn tó involve wọ́n mú wá. wọ́n nígbà tó yá wọ́n débẹ̀ wọ́n bá generator ń bẹ̀ pé ẹni tó ta generator fún rẹ̀ ìwọ náà ń ṣiṣẹ́ generator ṣé generator tiẹ̀ ni tó ń tà fún yẹn. wọ́n sá mú ẹni tọ̀ náà ṣùgbọ́n wọ́n gba generator lọ́wọ́ yẹn. Ogbonna wọ́n ní kò tiẹ̀ wọ́n ní kì í ṣe pé bóyá Ogbonna ra stolen generator. wọ́n ní ẹni tó kú tán pa níbi tán ti lọ jalè wọ́n lòun gangan ló jẹ́ kán dájọ́ kú fún un. wọ́n ní ìdí táwọn ọlọ́pàá sì ṣe ń béèrè receipt lọ́wọ́ rẹ̀ ni wípé nígbà tí wọ́n mú àlè tó ta generator fún wọ́n ló issue receipt fáàlì generator ní generator o issue receipt fún àlè ó dá ìwọ tó issue receipt ní pé ìwọ ló ní generator receipt tí wọ́n fi ra generator yìí nǹkan bó bá jóná so o ṣe affidavit tó bá sọnù so o ti ṣe affidavit ẹ̀. mo ní documentation Nàìjíríà ọmọ ìjọ àwọn èèyàn lójú wọn mọ̀ wípé àwọn kìíní yìí. wọ́n nígbà tí ẹjọ́ bẹ̀rẹ̀ wọ́n ní kò mú witness kankan wá wọ́n ló sì gbà wípé òun jẹ̀bi. wọ́n ní ọ̀rọ̀ Ogbonna nìyẹn ọmọ ní ó dá ìdàkejì ni àwọn ò sọ pé bóyá true or false Ogbonna ti sọ tiẹ̀ aṣáàdùpẹ́ pé wọ́n sá ti sílẹ̀ ẹni tó kú báyìí wá ń kọ́ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n sá ti sí Ogbonna lẹ̀ ẹni tó wá kú báyìí ti kú ó ti bá lọ torí generator ti gbẹ̀mí èèyàn. bá rí bẹ́ẹ̀ bí ò bá rí bẹ́ẹ̀ àwa ní ká mú ìdàkejì news yẹn wá fún yín torí àwọn èèyàn ti gbé. ó dá níbẹ̀ já wa lọ tààràtààrà sí ìwádìí tí wọ́n ṣe tán sọ wípé ní àárín oṣù 6
àkọ́kọ́ ní 2025 wọ́n láwọn tó kú àwọn tí agbébọn pa nàìjíríà wọ́n pọ̀ ju gbọ́ àwọn tí agbébọn pa ní 2024 lọ. àjọ kan tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn nàìjíríà ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn tó ti pàdánù ẹ̀mí wọn lóṣù mẹ́fà àkọ́kọ́ ọdún yìí wọ́n pọ̀ ju ti ìsìn lọ o. èèyàn 2,266 ló ti kú nínú ìkọlù àwọn agbébọn ní abala àkọ́kọ́ ọdún 2025 yìí gẹ́gẹ́ bí àjọ ajàfẹ́tọ̀ọ́ ẹni the Nigerian Human Rights Commission ṣe sọ. bẹ́ẹ̀ ni ìwòye ọdún 2024 èèyàn 2,194 ni wọ́n pa ní gbogbo 2024 ṣùgbọ́n ní 2025 oṣù mẹ́fà péré wọ́n ti pajú èèyàn tán pa ní 2024 lọ. bí èyí ṣe ń wáyé àti 2024 àti 2025 ìṣèjọba èmi ló kàn ní o. bí èyí ṣe ń wáyé ni àwọn ológun nàìjíríà náà ń gbìyànjú láti ṣẹ́gun àwọn Boko Haram tí ń ṣọṣẹ́ ní àríwá ìwọ̀ oòrùn nàìjíríà. ìròyìn tí mo ní mo fẹ́ sọ nù abala sánáwọlé ẹ̀ràn létí ẹ̀jẹ̀ nkókò sọ ń bì torí ti Boko Haram mi ni mo gbọ́. wọ́n wá a sì mú ròyìn kan wá fún yín lánàá tá a ní wọ́n pa àwọn vigilante 24 kọ́ ni ní ìsìn iléeṣẹ́ ológun náà ti wá àwọn náà wọ́n ti gbẹ̀san wọ́n pa ọmọ Boko Haram 24 lọ́tẹ̀ ìyárókù wọn kò ṣeé fi hàn ní a rí òkú wọn lẹ́ẹ̀lẹ́ nǹkan ogun tẹ́lẹ̀ tán bá láwọn pa àwọn aláwọn ò mọye wọn ṣùgbọ́n wọ́n fara gbọgbẹ́ gan a rí òkú wọn wọ́n sì kà wọ́n Boko Haram 24 mo ní pàṣípààrọ̀ náà nù nígbà táwọn pa vigilante 24 ní Plateau àwọn eléyìí náà pa 24 nù wọn tọ́wọ́ àwọn ológun bá ti ẹ̀ ń lé lára wọn báyìí ìbá dáa o. wọ́n láwọn tán sì pajù náà ní àwọn àgbẹ̀ láti ọwọ́ àwọn darandaran wọ́n láwọn náà pajù o. ilẹ̀ haúsá náà sì ti pàwọn mo ní iye tán pa ó jù báyìí lọ ṣe é ka kínní dáadáa ṣá. àkọsílẹ̀ sọ wípé èèyàn tó 606 ni wọ́n pa láàrin oṣù tó kọjá nìkan pàápàá ní abúlé Yelwata àti Dauda ìpínlẹ̀ Benue. alága Nigerian Human Rights Commission tó ní Ojukwu sáwọn pé ìjọba gan ò sọ pé wọ́n pa tó 606 ìjọba ò sọ bẹ́ẹ̀ kí how much ni ọ̀gá ọlọ́pàá sọ náà ti gbàgbé iye tí ọ̀gá ọlọ́pàá sọ ó dà pé 44 àbí wọn rántí. Tony Ojukwu ó ní alága Nigerian Human Rights Commission ó pè fún àmójútó tó yẹ lórí ìkọlù tó mú òǹkà ikú pọ̀ sí i. òbí àwọn kan náà pàdánù ẹ̀mí wọn yìí o ọmọ àwọn kan náà lọ yìí o olórí ẹbí ẹlòmíì breadwinner lórí ìgbà búrẹ́dì lọ́rùn yìí o. wọ́n ní ọ̀nà àtijẹ àwọn ẹbí wọn tán fi sílẹ̀ àwọn tó jẹ́ breadwinner wọ́n ló ti wá di tipátipá ti kúkú báyìí o. ọjọ́ iwájú àwọn ẹlòmíì ti bàjẹ́ lórí ìkọlù yìí àwọn kan sì wà tán rí ẹbí wọn mọ́. Ojukwu ló ṣàlàyé bẹ́ẹ̀ o. ó ní èèyàn tó tó 857 ni wọ́n jí gbé lọ lóṣù mẹ́fà àkọ́kọ́ ọdún 2025 ilé òkan àwọn tó kú o àwọn tán jí gbé lọ ni. asádùpẹ́ nù wọn ni adájọ́ tán jí gbé láìpẹ́ my lord. wọ́n wá ní nípa ìṣẹ̀lẹ̀ ajínigbé tó wáyé lóṣù mẹ́fà àkọ́kọ́ ọdún 2025 àjọ náà ṣàlàyé pé èèyàn tó tó 108 àti 67 ni wọ́n bọ́ sóko ajínigbé Nàìjíríà. wọ́n ní èyí dínkù sí 1461 tí wọ́n jí gbé ní oṣù mẹ́fà àkọ́kọ́ ọdún 2024 àjẹ́ pé iye àwọn tán jí gbé in the first 6 months ní 2024 ó ju the first 6 months 2025 lọ. wá wo bá a ṣe ń ṣe mathematics lórí àwọn tán pa àwọn tán jí gbé. ṣùgbọ́n àti ìgbọ́ kí ìjọba ààrẹ Tinubu sọ̀rọ̀ bóyá wọ́n ní kò rí bẹ́ẹ̀ o bóyá wọ́n lò rí bẹ́ẹ̀ torí irú nǹkan báyìí máa ń dùn wọ́n pàápàá jùlọ tán bá ti mọ̀ wípé irú àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ yìí irú wọn gan-an ganu sí máìkì torí wọ́n ti mọ̀ pé àwọn international gbọ̀ sí wọ́n yìí sí ìfẹ́ sáwọn tán ń bẹ̀bẹ̀ bọ́n ṣe máa dárí ìgbésẹ̀ wọn jì wọ́n. a ní mo ti ẹ̀ gbọ́ pé ń bí gan tírú ìṣẹ̀lẹ̀ ìbá ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ lemọ́lemọ́ bẹ́yẹn wọ́n ní aráàlú lè gbé ìjọba lọ sí kóòtù pé ẹ fèlè nínú ìṣèjọba yín pàápàá jùlọ the priority of securing lives pé kí la yan yín sípò fún. ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ Nàìjíríà wọ́n á kàn bá wọn kẹ́dùn níwọ̀n kì í take responsibility báwọn làwọn fail wọ́n ì take responsibility. àyà wa ní ọ̀gá mi pé kí n ṣe àtẹnumọ́ lórí ọ̀rọ̀ visa yẹn jàre pé tó ń bá fẹ́ lọ Dubai ní ìsìn mo ní Dubai ẹ̀rọ wo ló lọ wọ́n bá lọ gbogbo tó bá fẹ́ lọ gan o gbọ́dọ̀ wọ bàálù wọn. wọ́n fẹ́ discoda pé ìjà ọjọ́ sí lórí ọ̀rọ̀ Emirates wọ́n fẹ́ discoda wọn tí ẹ fẹ́ gbé ọmọ Nàìjíríà rárá mọ́ láti 18 years to 45 wọ́n ní wọn lè fún wọn visa tourism from 45 above wọ́n tún gbé owó lé owó tí ìrandíran wọn gan make per month.
ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn tí òye yé lórí ọ̀rọ̀ visa àti ìpàdé tí mínísítà Olúbùnmi tó jẹ́ minister for interior tí wọ́n lọ ṣe pẹ̀lú akẹgbẹ́ wọn tó jẹ́ akẹgbẹ́ wọn kọ́ ṣùgbọ́n ambassador USA sí Nàìjíríà òun náà lọ ṣèpàdé pẹ̀lú. kí ni àbájáde ìpàdé wọn o? wọ́n ní àmú ti Canada náà mọ́ àbí ká kọ́ sọ ti Canada ẹ̀já kọ́ sọ ti Canada. wọ́n ní nínú oṣù yìí láti inú oṣù yìí lọ wọ́n ní Canada náà ti gbé ẹsẹ̀ lé Nàìjíríà lọ́rùn o lórí ọ̀rọ̀ proof of fund. wọ́n ti gbé sókè fún ọmọ Nàìjíríà tó bá fẹ́ lọ sí Canada. Nàìjíríà rógo láìwọ̀ ṣẹlẹ̀ báyìí o. wọ́n ní náírà kúrẹ́tẹ̀ gbàgbós lọ́tún lọ́sì. wọ́n ní káti ẹ̀ ní towó nìkan ní ìbàdà àwọn ọmọ Nàìjíríà mọ bí wọ́n ṣe máa ń dọ́gbọ́n proof of fund tó bá fẹ́ travel. wọ́n wá ní ẹgbà tí USA fi na ìyáálé wọ́n ní Canada ti gbà á wọ́n ti fi na ìyàwó báyìí o. wọ́n ní ó nà mí kò dùn mí lórí táwọn ọmọ Nàìjíríà ń kọ́ o wípé ní ti Canada pé proof of fund sì dá àwọn máa rí ọ̀nà àbáyọ. mo wá ní ó rán mi létí orin kan àyà ní kí n kọ́ fóun. mo ní àmọ́ kọrin kan nígbà tá a wà kékeré nígbà tá a wà ní LA primary school pé tíṣà tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ó nà mí kò dùn mí ṣùgbọ́n kò ní ṣàǹfààní. tíṣà tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ó nà mí kò dùn mí ṣùgbọ́n kò ní ṣàǹfààní. bá a ṣe wọ́n kọ́nu. mo ti ẹ̀tún gbọ́ pé UK náà wọ́n ti yí ìlànà padà lórí study visa àti visa iṣẹ́ work visa. àwọn ará abín sí àdáta ní béèyàn kan bá ti kọ́kọ́ gbégbèsè ẹ máa retí látọ̀dọ̀ ẹnìkejì náà. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti ní kàkà táwọn ó fi máa làágùn nítorí pé àwọn fẹ́ gba visa Canada táwọn ó rè máa wá owó gọbọi sínú àkáǹtì àwọn. wọ́n ní from 14,000 Canadian dollars wọ́n náà ti sọ di 15,000 kìíní kan ní ìsìn. wọ́n ní gbogbo ẹ̀ sáàkù síbi 17 million. mo ní ṣe kúkú pajú ẹ̀ dì sí 20 million naira. àwọn Nàìjíríà wọn sọ pé kàkà táwọn ó fi kúrú owó yẹn lọ ìlú èbò pé wọ́n ní 20 million naira Nàìjíríà pé àwọn ti dolówó nù àwọn ó invest. wọ́n ní 20 million naira tó invest. ẹ gbọ́ 20 million naira tó invest ó kó 20 million Nàìjíríà ló fẹ́ lọ invest. kí ló fẹ́ fi ṣe? bóyá small scale business ó fẹ́ lọ dá small scale ilẹ̀. kí ló fẹ́ fi ṣe? láàrin ọdún kan òmòye tó nà sórí ọ̀rọ̀ náà ni generator òmòye tó nà rèé béèrè lọ́wọ́ àwọn tí ń ṣe o 20 million táìmù tí náírà tó ti kú rẹ̀ tẹ̀ tí náírà tó ń ṣubú dànù ká nígbà tí náírà sì níyì ni àgbọ́ sóko ló fẹ́ lọ fi dá táwọn Fúlàní ò ní wá kó ẹran jẹ oko rẹ̀ ẹ̀mí rẹ̀ gan òdì táwọn jínigbé gan ò ní wọ́kó tí ọ kí ló fẹ́ fi ṣe tó ní ìlú òyìnbó kọjá pé owó nìkan wọ́n máa ń rò pé owó nìkan ni 20 million ó dé aráàlú òyìnbó mélòó ló lè ní 20 million tó jẹ́ pé láàrin wọ́n ti ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn tí ò bá lówó rí ní ò fi bú wọn o ẹ mọ̀ pé ẹni tí ò rówó rí bàbá kan sọ ọmọ owó fọ́nrán kan ó lóun ò rí 500k rí láyé lọ́hùn ún fojú rí báyìí débi pé yóò wọnú àkáàtì òun pé tóun bá rí nínú ìjọba ìmìlókàn yìí ni o tóun bá rí láyé òun ti dolówó kọ́lọ̀ mọ́ jẹ́ kó sì mú wa o kọ́lọ̀ mọ́ jẹ́ kó sì mú wa. ṣùgbọ́n oníkálukú ló ní pílánù tí ó fowó rẹ̀ sí o àti wípé bẹ́lẹ̀dà sì ṣẹ̀dá oníkálukú ẹlòmíì Nàìjíríà ni ó dúró sí kò tí ẹ̀ ní ìdí kó ní 20 million kó tó soríire wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀ ti rí ó ti gòkè àgbà ẹlòmíì sì rè ló èbò náà ni ṣùgbọ́n táwa ń wá kiri ó kọjá pé owó nìkan o good health ńkọ́ ó bá ṣẹlẹ̀ tó bá débọ̀ Nàìjíríà ṣé 20 million rẹ ó tó nǹkan kan nílé ìwòsàn ntí eléyìí tí wọ́n gbà ń bẹ̀ bí ìgbà tó wó sọnù ni gbogbo mọ́sẹ̀ láwọn ìgbádùn tó Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ breadwinners wọ́n máa ń calculate ni bí ìgbà tí owó sọnù. ó dá o ẹjẹ́ àpò lórí ti Canada ẹjẹ́ á lọ bẹ́ẹ̀ à ń lọ gangan ẹjẹ́ á lọ sí ti ẹjẹ́ á wá lọ sí ti US Embassy èmi ò tiẹ̀ fẹ́ gbéròyìn lórí ẹ̀mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn tún ganú sí wípé update wà tí mo sì gbọ́ wípé mínísítà Olúbùnmi náà ó tún lọ bá ambassador wọn ní wọ́n wá sọ wọ́n ní àwọn olóṣèlú ló ń pariwo jù wọ́n náà ló affect jù mo ní ṣe bí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní diplomat visa wọ́n ní diplomat visa gan lé wọ́n náà ń target
ìmíì tó fẹ́ rè báyàwó rẹ̀ wọ́n sì ní àti gba appointment aṣọ ọgbọ ẹ̀ lánàá wọ́n ní kí ló dé tó wá jẹ́ pàrọ̀ náà ń pariwo ojú pé orí ń dun àwọn ẹ̀dọ̀ ń dun àwọn kọ́mọ̀ sí bẹ́ẹ̀ o visa restriction o wọ́n ní àwọn mẹ̀kúnnù ní gbọ̀nsọ̀n ẹgbẹ́ òkè ẹ̀yìn òkè kò ní àwọn lára ń ta àwọn òkú rèébì kan ìjọba àpapọ̀ ti láwọn máa tójú bọ ìkéde tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi léde láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ visa àná náà ni bẹ́ẹ̀ náà ni mínísítà Olúbùnmi Òjó náà dìde lórí ẹsẹ̀ rẹ̀ tó sì kó àwọn èèyàn rẹ̀ dání lọ sí ọ̀dọ̀ ambassador Amẹ́ríkà ní Nàìjíríà o wọ́n sì pàdé wọ́n jọ gbé yẹ̀wò mínísítà sọ ohun tó bá bọ̀ ò bẹ́ẹ̀ náà ni à ń gbé amòye kan bọ̀ tó máa ṣàlàyé síwájú sí fún wa lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ àti ìlànà tuntun yìí kí ló máa dá sílẹ̀ sọ́run Nàìjíríà ó ní our government under the leadership of the president Olúbùnmi ní sọ̀rọ̀ yìí of official bat Tinubu ń rìfà sí handle wọn lórí X GCFR ó ní àwọn máa tẹ̀síwájú láti make sure wípé àwọn wà in strict compliance across board in key areas including number 1 àlàkalẹ̀ tí ambassador sọ fún yìí ó ní secure travel document túmọ̀ ẹ̀ ní wípé àwọn ọmọ Nàìjíríà ò ní secured travel document. wọ́n ló ṣeéṣe kán yí ọwọ́ padà ṣùgbọ́n ṣé wọ́n máa dẹni àbọ̀ tó máa yìn kò lè sí kí lẹ́yìn expect lọ́dọ̀ Trump pàápàá jùlọ táàrẹ Tinubu tó tún rí ojú wọn gàdàgbà láàrin àwọn BRICS ó dáa o alákọ̀ọ́kọ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì wọ́n ní visa overstay management wọ́n ní bẹ́ẹ̀ ìjọba Nàìjíríà ò bá ti lè mọ bí àwọn ọmọ rẹ̀ ti ń jáde wá sílùú àwọn tó ṣe lè pè wọ́n padà àwọn tàbí tó jẹ́ pé táwọn ọjọ́ táwọn bá tàbí kó jẹ́ pé àwọn ganan máa sáré wípé ẹ bá wọn dìpọ́ọ̀tì wọn kàn fáwọn ní information bóun náà ṣe rìn ibo ni ẹni tó lọ bá wọn ni ó máa wà remain the same ni o implementing measures to limit overstays by travellers on US visas ẹlẹ́ẹ̀kẹta wọn ní information sharing wọn ní Nàìjíríà ò tiẹ̀ wà ní platform wọn ní information bí tí mo ti mọ̀ pé àwọn aráabí máa share information ni gbogbo tó bá ti ń bọ̀ ó fẹ́ lọ sí kódà kó sí France visa ló fẹ́ lọ gbà wọ́n máa share information sharing máa wà ó yẹ kó wà láàrin country tó ti ń bọ̀ àwọn àgbà sí iná wọ́n ti gbá orúkọ ẹ sí a ní kóòdì náà ló ń bí wọ́n ti fún ọ ní kóòdì nọ́mbà rẹ NIN kí wàá nìtumọ̀ NIN Nàìjíríà NIN tí wàá gbà sí tí ò sí nǹkan kan tí ó sì wọ́n ní kàn share relevant security or criminal record information to protect public safety wọ́n ní táwọn wá nìyẹn àwọn ò fẹ́ kó ẹran mérò ẹ̀yin lè kó adìyẹ àti pẹ́pẹ́yẹ pọ̀ ẹ̀yin lè kó ẹyẹ lépọ̀ màdìyẹ ní orílẹ̀-èdè yín ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ò fẹ́ kẹ́ran mérò pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ jihadisi àwọn tí ń ṣagbátẹrù Boko Haram mú wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́ kí ní nǹkó bá wọn gan ìròyìn pé wọ́n ń pa àwọn èèyàn wọ́n ń pa àwọn táwọn èèyàn sì ń rí ẹ̀rí òun kò bá wọn gan. According to the US Embassy wọ́n ní the revised visa times are part of the department global visa reciprocity process. The initiative was designed to align visa policies with international standards and security requirements. Nǹkan méjì ni international standard and security requirement. Mi wá wò pé ẹ fi USA lẹ̀ USA wà nù àwọn tó bá ń dárúkọ orílẹ̀-èdè tó ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ fún ọmọ Nàìjíríà pé kán gbàwé ni o pé kán ọmọ Nàìjíríà rógolo ni o. Àìmọye ọmọ Nàìjíríà tí ò rógolo ń lé tó yẹ pé gbà tó dé lóyìnbó ògo rẹ̀ búrẹ́kẹ̀. Òun náà tí ẹ lè sọ pé òun rẹ̀ ó lè sọ̀rọ̀ láàrin ẹbí a sì tún lọ àwọn orílẹ̀-èdè wọ́n á tún fún wa níwèé ìgbélù ṣe lọ China ṣé China ń fún yín níwèé ìgbélù wọ́n ń fún yín ní citizenship sọ ń fún yín wọ́n ṣe China ò ṣe sọ pé bọ́n ṣe wá ń wa góòlù wa wẹ̀ ọrọ̀ ajé Nàìjíríà ní ìsìn wọ́n tún ti ń kọ́ àwọn ọmọ Nàìjíríà ní àwọn ọmọ Haúsá ní èdè wọn wọ́n ṣe ní kàn fún ọmọ Nàìjíríà kàn tiẹ̀ wá wò pé àwọn ò ní fún gbogbo ọmọ Nàìjíríà pé àwọn Haúsá táwọn target àwọn fẹ́ mọ̀ fún wọn ní visa on arrival ní gbogbo Nàìjíríà náà fún wọn lè dá fún àwọn Haúsá lọ́rọ̀ kan wọ́n ló sì remain the same o bí ó bá wá ṣèǹjì lọ́la wọ́n á mọ̀ retí nínú kan dẹ̀ tàbí kan yin òkè wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ló ti òfin ti fi múlẹ̀ wípé 3 months one entry sí ní ẹ̀kan ló lè wọ USA ò bá lówó kó lọ lónìí ní ìsìn kó padà sí Nàìjíríà lọ́la tó sì kú bí oṣù 2 àti díẹ̀ tí visa rẹ̀ ó fi expire ọmọ gbogbo visa rẹ̀ ràn tí ó fi expire ni ó lè wọ USA mọ́
wàá ní sùúrù kí yẹn expire wàá tún ṣe wàá lọ apply. ẹ rí i pé wọ́n fẹ́ fojú Nàìjíríà gbolẹ̀ gan ni o. tí UAE Dubai ló tiẹ̀ wà yà mí lẹ́nu pé wọ́n tiẹ̀ ní gba transit visa gan mọ́ wípé ó tiẹ̀ wọ bàálù àwọn Emirates tó sanwó fáwọn o tó ń lọ sí bóyá ìjọ kan lèmi náà fẹ́ wọ̀ nígbà tí mò ń bọ̀ ní Ìtàlù wá ò pé sí Arab country náà kọ́kọ́ wá máa gbé mi lọ Dubai. Anyway Dubai ò kì í ṣe Arab lọ tó jiná bẹ́ẹ̀ náà ṣùgbọ́n irú wọn ò tó láti mọ̀ fojú Nàìjíríà gbolẹ̀. Dáyẹ̀ mò ń wo oníkìní kan kí lórúkọ kíní yẹn náà tó bá ti ní mo ní kíní yẹn tó pọ̀ gan gbà yẹn travel point tó yẹ pé mo lè fi rí tíkẹ́ẹ̀tì rà ní èmi náà ń wá tíkẹ́ẹ̀tì tó cheap gbà náà ṣùgbọ́n wọ́n ní kò sí yẹn mọ́ wọ́n ní gbà kó wọnú ìlú wọn bó ló ṣe wá fẹ́ ṣe sàn já ọlẹ̀ lójú òfurufú ni àbí wọ́n nìkan náà wọ́n yẹ̀yẹ́ Nàìjíríà o. These two coming together at the same time is what I can refer to as a double whammy for Nigeria. I mean, a very disturbing situation coming at the same time. And what this practically means, for example, is that Nigerians will now be largely restricted, from traveling to these two countries. And look at the UAE, for example. There is a total ban on transit visa. And what that practically means is that Nigerians can no longer travel through the UAE to other countries. Remember, the UAE, the Dubai in particular, is a major international, traveling hub to other parts of the world, in Asia, in Middle East, and even many parts of Europe. So a total ban on transit visa effectively means that Nigeria can no longer travel through the UAE. They can no longer stop over in the UAE. And what this means is that many Nigerians may not also be able to travel to some of those countries, as many airlines don't actually fly directly from Nigeria. As for the US, I think that's, for me, is less concerning. I have read the bulletin where the statement says that this is a reciprocal a retaliation, if you like. And what that typically means is that the Nigerian system, probably offers the US a similar visa offering, a single entry of 3 months. Unfortunately, the Nigerian government has not responded to this, so we would not know exactly what type of visa offering Nigerians, give the US, or if this truly can be regarded as reciprocal. But however you look at it, this is a very bad situation. If you look at the statement issued by the US, the statement does reference, issues with Nigerian documentations and all of that. I think they anchor this on what they call security, national security in quote, and then concerns regarding, fakery and all of those. Yes, so I think Nigeria needs to strengthen I would say the credibility of our documentation. Nigerians who go abroad will overstay, and the US system, or the release actually says this, that Nigerian has to collaborate with them to ensure that Nigerians who travel as visitors, they don't get to overstay and all of that. But like I said earlier, I think the more focus here should be on how to address what I regard as punitive, from the UAE. Nigeria does not really deserve that. So what the UAE has done practically is to ban Nigerians from coming to the UAE and even traveling through the UAE. Ó rí akátó lọ sọ́dọ̀ ẹnìkejì ẹjọ́ ẹ máa bá ń foyé gbé kí Nàìjíríà lè ṣe fún àwọn ọmọ rẹ̀ tó ń gba visa USA tí wọ́n sì long overstay ń bẹ̀. Ṣé responsibility Nàìjíríà ni? Nàìjíríà gan ò tí ì mọ àwọn tó overstay ní country tiẹ̀ tán. Àìmọye ọmọ Ghana tí ò níwèé. Ṣé bọ́ọ̀ là ń sọ àwọn Fúlàní tán troop wọlé táwọn ọmọ bá ṣe fẹ́ mú wọn. Ṣé responsibility Nàìjíríà ni láti bá USA mú àwọn ṣé ní USA ló fún wọn visa àwọn tó sì fún wọn visa náà mọ bó ṣe máa control wọn. Nàìjíríà tí ó ti control ara rẹ̀ ní ó àmọ́ bá yín control àwọn ọmọ àwọn tó fẹ́ japa tí inú Nàìjíríà gan dùn páwọn ọmọ òun japa torí the more they japa the more tán máa fowó send owó sílé tán máa gbọ́ bùkátà tó yẹ kíjọba gbọ́. Reciprocity will mean that even the sum, the amount of money is almost the same. It should be, right? That would be what will be reciprocal, So that's why I said that we need a little bit more clarity from the Nigerian government. They need to come forward. They need to come forward much to say that, look, this is exactly what happened. The insinuation out there is that during the past administration, that was when the 5-year validity and, the double entry stuff was done from our side, and the Americans also kept the plan. The insinuation is that was changed sometimes later, and then the Americans gave observed that this is what had happened, waited a little bit of time for reciprocal, to restore it. It wasn't restored, and they had to come out and say, well, look, if this is how you're going to do it, then this is how we're going to do it. So, jẹ́ wípé respect is reciprocal náà ni bá a ṣe bẹ̀rù labọ́mọ tí Nàìjíríà ṣe náà gbà wọ́n fàbà kékeré gbà ńlá
èyí náà wá ń rè tilẹ̀kùn mọ́ ọmọ USA ẹ̀ fún wọn 1 month bó ṣe gbọ́ pé wọ́n ní 1 month Nàìjíríà mọ́ fún wọn ṣùgbọ́n àti ìgbọ́ kí Nàìjíríà sọ̀rọ̀ bí mínísítà Olúbùnmi ṣe lọ gan wọn à sọ ìdí wọn à sọ ní táwọn náà ṣe. ọ̀rọ̀ yìí wá dàbí ọ̀rọ̀ wípé eégún tó kọ́ jó ìran ní owó gbẹ̀yìn o wọ́n lẹ́yìn lẹ kọ́kọ́ fi àbá kékeré ẹ fi gbà ńlá o ṣùgbọ́n ẹ já wa lọ sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ sọ̀rọ̀ ní ìsìn ńlá fi káàdì gbogbo ti abala USA visa ńlẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ ẹni ìlú àkànjọ abẹ́ǹkó ó ní ká wo ọ̀dọ̀ BRICS àfi bá a tún ṣe gbọ́nà ibi tá a ti ń wò lọ́wọ́ bá a mú vanakula mi àyá pé kí n fi wò bóyá lóòótọ́ ni bóyá bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti wọ́ wá bóyá bẹ́ẹ̀ ni amúkùn wà la bá gbọ́ tán ní Trump ó ti gbé 50% tariff lé Brazil Brazil náà sì ti ń ṣe BRICS lọ́wọ́ òun náà sì sọ ó ní tàrífù ń bọ̀ fún gbogbo àwọn tí kàn tiẹ̀ mọ̀ ń pa BRICS gan kankan yọjú bẹ̀ kó nǹkan gbọ̀pọ̀n dárúkọ wọn ń bẹ̀ ṣùgbọ́n ààrẹ Tinubu lọ́ọ̀bẹ̀ wọ́n ganu sí máìkì wọ́n ga ojú sí kámẹ́rà 10% tàrífù ń dúró dè wọ́n àti ìkófánlẹ̀ náà tún gbé restriction lé àwọn ọmọ Nàìjíríà pé wọ́n ní wọlé káwa mọ̀ wò bóyá Nàìjíríà náà ó proof strength yẹ bóyá náà ó lọ́wọ́ agbára pé àwọn náà lágbára síbi station kan làwọn náà ẹ bá sì rí ní tí ebi nation kan làwọn náà bẹ́ẹ̀ bá sì rí ní tí Trump tó fi ojú àwọn Áfíríkà 5 ààrẹ wọn ìkan tiẹ̀ wà nínú wọn ti ń sọ wípé ibo ló ti lọ school mo ní Trump kò lè bí ààrẹ Tinubu nìyẹn ààrẹ Tinubu lè yá ń gbàjú o ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ó ya picture náà báyìí àwọn Áfíríkà wọ́n dìde òǹjókòó ó lọ́wọ́ agbára fún wọn mo rò pé yún bóyá ìyẹn ni ààrẹ Tinubu ò sì fẹ́ lọ àbí kò invite wọn ó rẹ̀ já gbọ́ lẹ́nu ẹni tó ṣàlàyé fún wa ààrẹ Tinubu náà lẹ̀ ń wòye o ní BRICS ẹ já gbọ́ lẹ́nu ẹni tó ṣàlàyé fún wa torí body language ààrẹ Tinubu náà ó ń jẹ́ ká mọ̀ wípé àwọn ọ̀ràn Amẹ́ríkà ẹ bá ń tẹ́sí ẹ̀ka gbóhùn bọ̀dà wa. First of all, we must acknowledge that every country in the world has the right to choose how you come into their country and how you exit, how you transit, how you do business with them. So having said that, we can now go to the point to say what are the peculiarities as to the development. Yes, the behavior of Nigerians is also important because the record has it that many Nigerians work in 2 countries even with transit visas and stay back. So, and if you look at the United States, for instance, with their American first policies and their strengths, pulling up the strengths on immigration, you will know that that was coming someday. Then again, they are diplomatically hiding under the understanding that is reciprocal, and that's the foundation of international law. What you do to me, I do to you. So it wouldn't be a case of saying that Nigerians are under greater scrutiny at this point. No, we are not worse than any other persons traveling. I think it's also an avenue for us to deepen diplomatic relations with the United States, the UAE. There's no failure here. There's no failure here. Okay. This is what diplomacy is. And of course, you know that Trump came with his American first mantra, and it has affected every facet of American relationship with other countries in the world. It's not only Nigeria. They are, having some diplomatic role with China. Of course, you see what is going on between their relationship with Russia and even Ukraine, and the impact they are making in the war in the Gaza Strip. So it's not anybody. I don't think anybody is looking at Nigeria in particular to do all this. It's just reshaping global interaction systems through visa applications and allowing people entrance to your own country. And by his own diplomatic approach, he's come from the point of excluding others from coming to America. That's good for America. And the only thing I advise that countries like Nigeria should do is also look inwards. Why don't we start a Nigerian first approach where, we produce the things we use, do things for ourselves, manufacture here, export and be globally competitive. That's also an opportunity for us to be, highly placed in the diplomatic arena. It's a real factor here. Of course, Trump hasn't hidden his, his anger, per se, in quote, with whoever is interacting with BRICS. He has been up and saying that, look, if you're interacting with BRICS, you are against American interests. And then is how nations survive. National interests first. So Nigeria and every other person who's in BRICS should also consider their position. It's not about joining BRICS. What are you contributing? We need to be globally competitive by, trying to make sure that, we have things to exchange in those blocks. As at now, apart from oil and maybe human resources, I don't think we're contributing much. In other words, we don't have the leverage. Exactly. They don't have a leverage. And ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, they don't have anything to bring to the table. Wọ́n ní Nàìjíríà tún rè bẹ̀bẹ̀ mọ́ ṣe dárí gbèsè jì wọ́n. Ṣé èèyàn lọ́wọ́ fẹ́ kí Trump kà sí pé èèyàn gidi làwọn eléyìí?
kó invite wọn kan tó wá mọ̀ béèrè pé ẹjọ́ ẹ dárí gbèsè jìn àwa. Àwọn tí Trump invite wọn tó Nàìjíríà náà tó jọ wọn Africa, the youngest African president ọmọ Senegal yẹn òun náà wà ń bẹ̀ ó tiẹ̀ títí wá ga sí bóyá èjì yẹn bóyá èèyàn tó wọ́n ga sí mi ò mọ̀. Ṣùgbọ́n wọ́n gbé èbò ọ̀pọ̀lọpọ̀ àwọn French ni wọ́n ń sọ níbẹ̀ ṣùgbọ́n wọ́n sá máa express ara wọn. Ọ̀rọ̀ ìdókòwò náà sì lọ bó tiẹ̀ jẹ́ wípé ẹni ọ̀rẹ́ yìí náà kò sí tán fi àgbà jẹ wọ́n máa fi rán ọmọdé jẹ ni yóò yàn wọ́n jẹ náà ni lórí ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì tán ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni yóò mọ̀ wò wípé ta nìkan bá dọ̀rẹ̀ Nàìjíríà sì rèé Nàìjíríà fẹ́ bá USA sí lápá kan wọ́n fẹ́ bá Russia sí lápá kan wọ́n fẹ́ bá China sí lápá kan kò sí possible níbi tí ayé ń lọ ní ìsìn. Trump kò fi sábẹ́ ahọ́n sọ òun ò sì dọ̀gbọ́n kò sí àyíníkẹ́ àbí àyínípadà kankan lórí ọ̀rọ̀ Trump tó bá fẹ́ ni ó fẹ́ ni ó sọ fún wọn nígbà tó lọ Ukraine lọ́jọ́ sí ó lóun fẹ́ nǹkan àlùmọ́ọ́nì wọn kàn lè dá sógun Ukraine bó ti jẹ́ wípé nǹkan ti yí padà ní ìṣe oúnjẹ bí ẹni pé president Ukraine náà ó ti align pẹ̀lú ẹ̀ nítorí ìdí réètì láti bí àti Trump ti sọ̀rọ̀ lánàá báyìí wípé tí ọ́díò rẹ̀ ti lù jáde pé òun fẹ́ ju àdó olóró sí Moscow àti China. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni tó ń wá ìbínú Trump tó bẹ̀rẹ̀ sí rọ òjò àdó olóró sí Ukraine ṣùgbọ́n Trump ti sọ báyìí ó lóun máa dá sí ó lóun fẹ́ dá sí jà yẹn báyìí pé mo sọ fún yín lánàá ṣùgbọ́n ó ní dídá sí tóun ó dá sí òun ó kó nǹkan ogun fún Ukraine báyìí Ukraine tó sì pé president wọn lọ lọ́jọ́ sí bó ṣe invite àwọn Amẹ́ríkà náà ló invite ẹ̀ o wọ́n jà àjàtúkà ń tàgbà àárín náà fi ṣe ṣùgbọ́n ní ìsìn ọ̀rọ̀ wọn ti wọ̀ torí ó lóun fẹ́ fàgbà hàn Putin. So ogun ìdókòwò tán ń jà lọ́wọ́ ó tún ti fẹ́ di ogun káwọn jọ àdó olóró síra wa báyìí Brexit ni ẹnì kẹta náà fẹ́ lò kìí ṣe ẹwẹ́rú eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú Israel àti Amẹ́ríkà. Israel ilẹ̀ Amẹ́ríkà lò láti ju tán fẹ́ jù sí Iran wọ́n wá rí ní ìsìn pẹ̀lú Trump kò dàbí Biden tiẹ̀ tó yẹ pé wọ́n tún ṣe mọ́ bẹ̀bẹ̀ wípé nǹkan ogun tẹ́ kó fún wa a ní lè lò láì gbàṣẹ láwọn nǹkan olóró ní ìsìn rí wípé nǹkan ó ṣẹlẹ̀ o àdúrà ní ká kún fún o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti sọ wọ́n ní lórí ọ̀rọ̀ ti BRICS táàrẹ Tinubu lọ ẹ̀ wọ́n fi kó bára wọn lọ́dọ̀ Trump ni o àìmọye nǹkan ló máa ṣẹlẹ̀ o lẹ́yìn eléyìí o. ká mọ̀ retí ìgbésẹ̀ míì t'Amẹ́ríkà ó gbé tán bá sì ti gbé gbogbo aráàlú ní òforíkó àdúrà làwa ń gbà wípé àwọn visa àti páálí tán mọ́ fún àwọn olórí ìlú Nàìjíríà diplomatic oníkan bá wa káńsù. Ó dáa ká tó kúrò lórí ìròyìn ẹja fún yín ní ice sugar rẹ̀ gbogbo atótónu wa látàárọ̀. Owó kan la gbọ́ pé ìjọba USA tún ti introduce báyìí mo ní gbogbo ọ̀nà náà fi ń wówó $250 kì í ṣe náírà o wọ́n ní àdìsàn ni o owó visa tẹ́ ń san tẹ́lẹ̀ àwọn wo ni wọ́n wá fẹ́ máa gbà lọ́wọ́ wọn. So wà refundable àbí non-refundable ẹ̀jẹ̀ ń kàlébò wọ́n ní US has announced new $250 visa integrity fee for students, workers and others. The United States has announced the introduction of a new $250 visa integrity fee targeting most non-immigrant visa categories, including those for tourism, education and workers, which takes effect in fiscal year 2025. The fee will be charged in addition to existing visa application cost. Wọ́n ní àlékún ni o. The new surcharge will apply to a wide range of visa categories, including B1, B2, business and tourist, F&M students, H1B, skilled workers, and J, exchange visitors. Àwọn category nu. Only diplomatic and international organization visas A and G categories will remain exempted. Wọ́n láwọn yẹn wọ́n ní sanwó àlékún. Wọ́n ní the B1, B2 visa ẹ̀yin tẹ́ fẹ́ ṣe tourist tẹ́ fẹ́ ṣe tourism lọ USA that currently costs $185. Wọ́n ní tí náírà approximately tàn bá exchanges in náírà wọ́n ní 292,000 naira lẹ́ ń san lọ́wọ́lọ́wọ́ wọ́n ní ṣùgbọ́n báyìí ó ti di $435 tán bá fi surcharge 250 kún nígbà tán convert ẹ̀ sówó Nàìjíríà owó mọ̀ ti wọ 686,000 mo wá ní lẹ́sù lọ sí USA ṣé lè dífà pé visa yẹn sú ọ̀mú láwọn ọmọ Nàìjíríà ó wà tó bá ti sú ọ ṣùgbọ́n n tó wà ń bẹ̀rẹ̀ o wọ́n fi okùn sí abẹ́rẹ́ nídìí ni o tẹ́ ẹ bá gbọ́ wípé abẹ́rẹ́ lókun ń dì wọ́n ní owó yìí ó ṣeé ṣe kan dá padà ṣùgbọ́n wọ́n rí pò padà sí ìlú rẹ̀ bọ́ọ̀ bá kọjá
wọ́n ní ó wá pẹ́ jù within 5 days tí visa rẹ ti lapse lẹ́yìn 3 months tó ti fún ọ ó wá pẹ́ jù within 5 days tó o bá sì jáde kó ń lu àwọn ò fún ọ lówó. ṣé n tó yẹ kí Nàìjíríà gbèsè tó yẹ kí Nàìjíríà gbé kọ́ rẹ̀ pé gbogbo ẹni tó bá ti fẹ́ travel out kó wá wọn sanwó damages tó bá ti dé kó wá gbowó rẹ̀ padà. ṣùgbọ́n sẹ́yìn lérò pé àwọn ọmọ Nàìjíríà wọn ní fọ́gbó owó yẹn tí wọ́n ní fọ́fìtì ẹ̀ tọ́pọ̀lọpọ̀ tí ó rè sátìpó lọ́hùn ẹ̀jẹ̀ àmọ́ wò bóyá yóò wọ́ọ̀kì tó rọ́pọ̀lọpọ̀ ló ti ń pariwo pé àwọn táwọn ti ń pariwo tẹ́lẹ̀ pé owó visa yìí wọ́n ń gbà lọ́wọ́ àwọn owó ọ̀fẹ́ ni wọ́n lẹ́ẹ̀ tí ì mọ̀ nǹkan kan USA náà fojú yín rí. ó dá àmọ̀ fún yín lọ́pdéètì. ẹ jẹ́ àpò ńbẹ́ já wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ pásítọ̀ Olúkóyèdé olórí àjọ EFCC níbi tán ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn asòfin ilé ìgbìmọ̀ asòfin Senate wípé ẹ jọ̀ọ́ ẹ wò wá ṣe wọ ọmọ Nàìjíríà ṣe láàánú òfin tá a ní kẹ́ ẹ bá wa ṣe yìí òfin yìí yóò máa ṣe ọmọ Nàìjíríà ó máa san ọmọ Nàìjíríà láǹfààní àmúlẹ̀ tó pọ̀. ibi tí pásítọ̀ Olúkóyèdé ti ń sọ̀rọ̀ wọ́n ní gbóòórùn àìṣedéédé ìwà ìbàjẹ́ fraud ní oil and gas Nàìjíríà àwọn sì ti mójú ajé kò ní sọ àwọn ti uncover massive fraud pé fraud ti pọ̀ jù pé òun ló sì ń lead sí insecurity ajínigbé ni o Boko Haram ni o wọ́n níbi tí wọ́n ti ń rí owó wọn lówó Nàìjíríà náà tó fi ń ṣàgbàtẹ̀wé mú wá ní so ààyè kan tó máa ra wẹ́ẹ̀bẹ̀ sí Senate nígbà tán gbọ́ adúrúurú àṣírí tó bá yà á mọ̀ bú EFCC á níyàwó yàwó nìkan náà lè mú wọ́n ní kẹ́ ẹ sòfin fáwọn ní ìṣẹ́jẹ́ ń kà bọ́n ṣe kọ́ wọ́n ní help me pass the unexplained wealth bill ó ní bíìlì kan tó wà nílẹ̀ tó ń pè ní unexplained wealth bill pé wà ẹ bá òfin ni pé ẹ bá ń gbé òfin kalẹ̀ ẹni tó bá lówó òjijì tá a jọ sùn lánàá tá a sì jọ jí láàárọ̀ yìí tó sì wà ń ka bílíọ̀n wà á lè explain ni kì í ṣe pé bóyá máa mú ọ àbí nǹkan kan ṣùgbọ́n wọ́n máa kọ́kọ́ ní kó wá ganu sí máa ó ní I've been begging for past year. This same bill was thrown out in the last assembly. If we don't make individuals accountable for what they own, we will never get it right. Mr. Olukoyede mentioned a scenario involving a civil servant who had accumulated 5 properties in Maitama and Asokoro area, which are considered as part of the most expensive neighborhoods in Abuja. Someone has worked in a ministry for 20 years. We calculate the entire salary and allowances. Then we find 5 properties. Ní Highbrow, Abuja, 2 in Maitama, 3 in Asokoro. Yet, we are told to go and prove a predicated offense before we can act. That is absurd. Ṣé iná ń gbọ́? Olóhun tí ń bẹ̀bẹ̀ ti pẹ́ pé ẹ jẹ́ ká ṣòfin káwọn ọmọ Nàìjíríà lè mọ explain ibi tán ti rówó wọn ni wọ́n ju òfin yẹn dànù. Kẹ́ bá mọ̀ wípé wọ́n ṣetán láti ran EFCC lọ́wọ́. Àbí ẹ sáà mọ̀ ìgbà tí wọ́n gbógun ti EFCC náà nígbà tí ọ̀rọ̀ ti yàyà tó ní agbára táwọn gómìnà 6 àbí 7 kọ́ náà kóra wọn jọ àti ẹ̀gbọ́n kankan pa ẹjọ́ yẹn mọ́. Ẹjọ́ tí EFCC náà tó fi ṣe yàyà gan àgbọ̀n kankan nígbà jẹ́ pé àwọn ọ̀gá wọn ní politics wọ́n máa pàṣẹ fún wọn ni order from the above ní ẹ fi yàyà alẹ́ ọmọ ẹgbẹ́ APC. Ó lóun sì ń bẹ̀ wọ́n o ẹ̀yàn ọmọ Nàìjíríà náà bá bóun bẹ̀ wọ́n bóyá wọ́n máa fi àbí ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà sọ máa fẹ́ ṣe bẹ́ẹ̀ torí bóun ni bó ṣe yahoo ló ṣe wá explain bó ṣe rówó ó lè gbowó òjijì nílùú òyìnbó ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan tó lóhun bó bá ti ń gbà tó ló smart ọjọ́ tó bá máa mú ọ yóò lè gidi gan ni. Ó dá ẹja wá kó mbẹ́ o ẹja wá lọ sínú ìròyìn tí ó mọ tẹ̀lé ẹja dé Katsina níbi tá a ti gbọ́ tán ní gómìnà Katsina ti bẹ́ spíkà lórí ọ̀rọ̀ bandit ó ní 99% àwọn tó ń pààyàn kì í ṣe àtọ̀rìnwá ó láwọn mọ̀ wọ́n àwọn mẹ́bí wọn àwọn mara wọn ṣùgbọ́n security expert kan ní bandit yàtọ̀ sí terrorist ó mú ní kó jẹ́ agbọ́ o kó wá ṣàlàyé fún wa o ẹgbẹ́ ẹ̀yìn èèyàn ni mo ní ṣé kì í ṣe èèyàn kan náà ń pa ni kì í ṣèbọn náà ń gbé ni ìgbà míì wọ́n ń rẹ́ wọn lọ́rùn kí ni ìyàtọ̀ láàrin bandit àti agbésùnmọ̀mí tẹ́rọ́rìsì ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára kí ló dé ó sọ̀dí tí gómìnà Katsina tó sì sọ wípé kì í ṣe àwọn àtọ̀húnrìnwá náà wá ń jà wọ́n lógun pé àwọn ọmọ Nàìjíríà ni
Yeah, but I think he was speaking about banditry, and Right. not necessarily Well, terrorism. Well, they're really the same. aren't No, they? there's a difference. You would know. I mean, you're the expert, Exactly. right? Our law differentiates them. And I think this should be the beginning point to disaggregate the issues. What is going on in Katsina, as an example, may be different. Actually, it's different from what is going on in Anambra or Imo. So he was very specific about banditry. And he was saying that they know more than 90% of the perpetrators of the banditry. They know their families, they know who their fathers are, they know who their mothers are, and they live together with them. And his point is that the solution too has to be local. And so his state has come up with a vigilante group that involves youth from the local communities who support the public security organizations, especially with intelligence. He also made the point that the locations, especially the forest where these bandits hide, are known by these young people that they've brought together. And so whatever solution is going to be, it must be local. And I think that is the point he was trying to make. He also complained, which I found rather odd, about his ability as a governor to manage security in the state. He says that whatever decisions they take as the governor, that decision is subject to the approval of someone here in Abuja. If he instructs the police or the military, they're not likely to act on that instruction until somebody in Abuja approves it. Now, that is a little bit odd because I know there is a State Security Council. I know that he has a security vote that he actually gives to this public security department. And so he has enormous control and influence over them. But having said all of that, what I think is more important is the structure that he has in place to manage public security. And I've said this before on this program, and I'll say it again, no northern state at the moment has a structure that is effective or efficient for managing public security. The best that I've seen in the country is in Lagos State, and I'll urge the governors of most of the northern states to take a trip to Lagos and sit down with their peer and discuss with him what did he do. He has never complained, the governor of Lagos State, about his ability to manage security in his state, and the reason is because he's got a structure. It's not about him personally, it's about the structure and the ability of the structure to manage the issues that they have on ground. Unfortunately, in spite of the fact that Katsina created this vigilante group, that structure is missing. And perhaps in the course of our conversation, we can talk a little bit about it. So the eco space that allows crime to thrive is rife in Nigeria. A criminal will not find it difficult to operate in Nigeria. The socio-economic conditions, the political conditions, the governance gaps, and then the environmental challenges makes it very easy for criminals to actually operate in Nigeria. As an example, what we saw in Katsina, women, I'm just using this as an example, it could have been a man, were caught putting petrol in cellophane bags and taking it to bandits. How many times have we seen instances where food items are being transferred to those bandits? They're getting something in return. And I must also say, with all sense of responsibility, the strategic communication component that should be embedded. Let me even start from the top. We don't have an anti-banditry or a counter-banditry strategy in the country, completely. What Kaduna does and what Katsina does, as well as what the other states do, are very different. So at the federal level, there is an absence of a framework that would support addressing the challenge. So that means the eco space, and I've given you an example, that socio-economic circumstance that allows people to, poverty is rife, the youth unemployment. So it would probably take a bandit just 10,000 naira to incentivize someone to support it. So point I'm trying to make is we need a holistic approach. If the governor is talking about this, how about the porosity of our borders? So many things that come into play, weapons in circulation, ammunition that these guys have access to. So many components. I like the fact that he's speaking about it, but frankly, the solution is bigger than all the things that he mentioned. There needs to be a framework that identifies all the gaps and the vulnerabilities within this eco space, and then, of course, that supports especially collaboration between all the states that are in the northwest, as well as some states in the north central. There is a forest, for example, that cuts across the entire northwestern states and goes into north central. Till date, we do not have a strategy for monitoring what goes on in that forest and for preventing the bad guys that are in that forest from moving from one point to the other. So he's made valid points, but he's a little bit bigger than that. ọ̀rọ̀ ńlá ló jáde ló jábọ́ lẹ́nu arákùnrin expert ní security expert òótọ́ ọ̀rọ̀ ló sọ ṣùgbọ́n bá a sọ látẹ̀nídọ́là corruption factor tí àyà sọ fún wa lọ́jọ́ sí the corruption factor in Nigeria kò lè jẹ́ oṣù yìí sí níbi tí gbogbo àwọn olórí ti ń ranjú mọ́ wípé any opportunity any slight chance láti make owó off the government àpò wọn ní lọ gbogbo owó tán kó fáwọn òṣìṣẹ́ ológun ńkọ́ pé kán fi ra nǹkan ọjà àti ẹgbẹ́ wọn ní wọ́n ń helicopter kan àárí o àǹwá o oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ so nídìí èyí kò sí irú ẹjọ́ àbí òyìnbó tán lè fọ̀ kò sí methodological o tó ti ń fẹ́ ìbò kò sí irú method jàre tí wọ́n lè lò kò sí irú approach tán lè gbà kò sí irú ọ̀nà àbáyọ tán lè profile
nǹkan kan wà tó wà Nàìjíríà, òmíràn kan wà Nàìjíríà, òmíràn corruption. Pé ayẹ̀ lè kó 1 million lẹ́ka fi ṣe project kádẹ́ẹ̀dá gbogbo 1 million yẹn síbẹ̀ at least bàtà bá máa fi 100,000 900 á pín fáwa tiwa tí ń báyé jẹ́ nìyẹn o. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí tó yẹ pé ẹjọ́ tán rò nínú ọdún yìí wọ́n tún ń padà bọ̀ wá rò lórí station ní next year mọ̀ o. Wọ́n ràn yín létí wọ́n ti ń ro ẹjọ́ ìbọ̀. Ẹ bá àwọn bàbá tiwa náà ti ń rojọ́ fún wa tipẹ́tipẹ́ pé Nàìjíríà ó dáa ṣé bára tí òjò ó dáa náà nù. Ẹ sì pé ọmọ kékeré ní ìsìn Nàìjíríà kó tó dárúkọ pé òun fẹ́ di dókítọ̀ yóò lóun ó di yahoo ni. Lọ́wọ́ tá a wà yìí owó làwọn ọmọ ń lé wọ́n ti fi owó tó rí ẹ̀ ni mo ṣe ń sọ wípé kán ṣe òfin tí Olúkóyèdé ọ̀gá àwọn EFCC ń béèrè tí corruption bá lọlẹ̀. Gbogbo ohun tí arákùnrin yìí sọ wípé àìṣiṣẹ́ lóde ni ó mú kí bandits àti Boko Haram mọ́ fi 10,000 tàbí owó lórí ẹ̀rọ ayélujára mọ́ tan àwọn youth. Ẹ wo àdúrà àwọn ọlọ́pàá, ẹ wo bàbá kan tí ń lérí láìpẹ́ yìí tó ní wọ́n sanwó gidi fóun pé táwọn bá sanwó òun lọ́jọ́ yẹn òun máa lọ join Boko Haram. Ara ẹ̀ nìyẹn. So òyìnbó mélòó lẹ wá fẹ́ sọ, ìwé mélòó lẹ fẹ́ kà tẹ́ fẹ́ fi yanjú ìṣòro Nàìjíríà? Ọ̀nà àbáyọ kan ṣoṣo fún Nàìjíríà láì ṣe pé bóyá etí ẹ̀ fẹ́ torí corruption gan kò ṣe mójútó mọ́ Nàìjíríà, ó ti kọjá, ó ti go gaga bíi Lady Gaga. Ọ̀nà àbáyọ ni wípé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó dáa níbẹ̀ tábọ̀ padà ẹja wá lọ sí orí ọ̀rọ̀ ti Ganduje. Wọ́n ní ẹni tó ní ara òun ò dá lọ́jọ́ sí tó ní àárẹ̀ mú òun tó mọ̀ọ́mọ̀ fi ipò sílẹ̀ tó kọ̀wé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC yẹn Ganduje Gandola. Wọ́n ní òun ni wọ́n fi sípò tuntun yìí o. Wọ́n ní sára rẹ̀ ti yá ni chairman board fan náà fi ṣe. Wọ́n lò ní ọmọ fẹ́ fáànù sẹ́yìn ọmọ Nàìjíríà lára bẹ́ẹ̀ bá ṣe ń lọ tẹ́ ń bọ̀ pẹ̀lú ọkọ̀ òfurufú. Wọ́n lọ́wọ́ rẹ̀ lẹ́mí. Ṣùgbọ́n ẹjẹ́ àwò bóyá ara rẹ̀ ti yá lóòótọ́ o torí ìgbà mo tiẹ̀ tún rí mo tún rí fìlà òyàn mandate lórí rẹ̀ mo ní ó sì rántí dé fìlà Tinubu mọ́ wọ̀rí kàbàkàbà ó bọ̀ pìtìpìtì ó tó bọ̀ níwọ̀n tó lára rẹ̀ òyà ọmọ Nàìjíríà sì ń wòran wọn sì béèrè question pé sára rẹ̀ ti yá ni kí ló lò ságbo ló lò ní. Lára rẹ̀ bá ti yẹ ẹjọ́ padà sẹ́gbẹ́ APC rẹ̀ ṣùgbọ́n wọ́n fi jẹ chairman board fún Federal Airport Authority Nàìjíríà. Ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jẹ́ àwòrán ṣe fi joyè oyè àwòdì yóò gbẹ̀dí yẹn adìyẹ yín náà ni ó gbé ìdí ṣe tèmi o. Your role demands a meticulous approach to governance, a commitment to transparency, and an unwavering dedication to the principles enshrined in the Federal Airport Authority Act. Study the act of fun in order to see our boundary so that we don't exceed our boundary. I know this is a common problem between boards and the executive management. Ó rẹ̀ ẹja kó ẹja wá sáré dé ọ̀dọ̀ arákùnrin tó ń kìlọ̀ yìí àwọn onímọ̀ lórí ọrọ̀ ajé ni. Ní tí ó bá fi di 2027 pẹ̀lú bí ìjọba Nàìjíríà ṣe ń já owó kiri ó ní wọ́n ti ya 200 trillion naira. Ó ní bóun ṣe ń wo ìjọba Nàìjíríà wọn ṣetán àti dáwọ́ gbèsè yíyá dúró làyà náà bá ní bóun ṣe ń wo ìgàn páwọn ọmọ Nàìjíríà náà ní ó forí ko torí bí ìjọba Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí gba owó orí ní ìsìn ó lára àbí tán ti mọ rí owó kó wọlé ni ẹ jẹ́ àgbọ́ lẹ́nu onímọ̀ yìí báwa bá dé ká wá kó ifá ìròyìn tòní ńlẹ̀. As much as you are getting this revenue, your recurrent expenditure must remain the same. What must improve or grow marginally by what you need to pay, maybe civil service? What must grow significantly, I beg your pardon, it's your capital expenditure. But is this what we are seeing? Are we seeing sporadic improvement in capital expenditure? In the 37 subnational, maybe 7 of them. For the 7 of the subnational out of the 37, which means I'm including the FCT, I've seen sporadic improvement. For 30, part of this money is going into debt service. That is why you are not seeing them borrow money. And I said we need to be very wary of the issue of debt because of money illusion. We are earning more money. But ask states and the federal government that are borrowed in the dollar, convert what they are borrowed in the dollar in years before, 5, 10, 15 years. That money, those monies they borrow are now really huge. The more you devalue your currency, yes, you get more in revenue. But your debt will be huge. Your debt will be intimidating. That is what we are saying. And I want to tell you that between now, 2025, to before election in 2027, I can almost bet it, except there are economic intervention here and there. Our national debt may surpass 200 trillion naira. Our national debt may surpass 200 trillion naira. Sẹ́yìn náà ti gbọ́ àlàyé tí mò ń gbìyànjú àti ṣe fún yín lẹ́ẹ̀kan nígbà tí Ọ̀gbẹ́ni Ọmọrìnkiri tó ń sọ ọ̀rọ̀ tó ní Peter Obi onírọ́ ni pé ó ń wo pé náírà ti devalue ló ṣe wá ń pe fígọ̀ ńlá pé Nàìjíríà ló wá ń pe fígọ̀ ńlá fún ọmọ Nàìjíríà wípé Nàìjíríà jẹ gbèsè òun lẹ́gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ tán yìí ní ìsìn kò ní sọ̀rọ̀ tán kì í ṣe politician o expert ni
lórí ètò ọrọ̀ ajé o. Economics kì í ṣe politician rárá ó dẹ̀ ti forecast rí káàrẹ̀ Tinubu tó wọlé nígbà Buhari forecast ẹ̀ dẹ̀ rí bẹ́ẹ̀ 100% close to 100% lórí economy. Nídìí èyí kò mọ̀ dá sí pé òun kò joyè lábẹ́ ààrẹ Tinubu kì í sì ṣe opposition o, ó sọ fact fún wa n tí Obi náà sọ nìyẹn o, tí Ọ̀gbẹ́ni ń já táwọn bá ti gbéná ojú Ọ̀gbẹ́ni kan fọwọ́ òfin mu kò ní yé ṣe bí alárìnkiri. Ó dẹ̀ káàbọ̀ padà ibi láti kó ifá àròyìn tòní ńlẹ̀ o lórí ọ̀rọ̀ ti Traoré ti Burkina Faso tí gbogbo ayé ń kan sára sí bó ti ẹ̀jẹ̀ pò náà ó dìtẹ̀ gbàjọba ni ṣùgbọ́n ìyà ti jẹ wọ́n ti sún wọn kan ògiri ní Burkina Faso. Wọ́n wá ní lẹ́nu àná síjẹ Thailand gbọ́ pé wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ tó náà. Malfada Machioro lórúkọ rẹ̀, wọ́n ní ó jígba àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń gbé lókè òkun tí wọ́n sì ń bí pé ṣé ó wà ní àlàáfíà làbíjan tó wà. Pé ọ̀pọ̀ fọ́nrán ló kún orí ẹ̀rọ ayélujára tó ń ṣàfihàn àwọn ọmọ ológun tí wọ́n yapa lójú títì tí wọ́n sì ń sọ wípé wọ́n ti gbàjọba ní Burkina Faso. Wọ́n ní wọ́n wá ń bira wọn léèrè, wọ́n ń pera wọn pé ṣé lóòótọ́ ni síwọ náà ti gbọ́ o. Ó ń ka àwọn èèyàn lóminú bí wọ́n ṣe fẹ́ràn Traoré ètò pẹ̀lú aṣogun ẹ̀ náà fẹ́ràn ẹ̀. Wọ́n láwọn fọ́nrán ìwà yapa lórí YouTube ní o, wọ́n ní gbogbo bí. Ṣùgbọ́n ìròyìn nípa ìdìtẹ̀gbàjọba wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n gbàjọba lọ́wọ́ Traoré òmùní ta ló wà ń dìkì ní àwọn olóńpin. Ṣé ti ẹ̀ rí bàbá sọ́ra ní tí AI ó dálẹ̀. Wọ́n bàbá wa kan mọ̀mọ́ wa kan sì rè wọ́n mọ́ bọ́n sì lè da AI mọ̀. Ṣé ẹ rí àwọn fọ́tò yìí àwọn fídíò yìí tó jẹ́ wípé àwọn kan wọ́n ti wá ń sá àwọn kan náà ní ìsìn fún Yorùbá. Ẹ rí yóò clean yóò fine lójú gan-an. Ẹ rò pé bóyá àwọn ìyá nìkan wà tán ti ẹ̀yà tó jẹ́ wípé ẹ rò pé wọ́n ní snow ń fall. Ṣé Ìbàdàn kan náà ló ti ń fall àbí bo náà lò àbí Èkó wọ́n ní snow ń fall Nàìjíríà ó sì ń fall náà báyìí. Fídíò yẹn máa clean gan-an kò ní fẹ́ yóò fẹ́ jọ bèbí báyìí yóò fẹ́ ẹ mọ̀ tàn ara yín AI ni o. Mo ti sọ fún bàbá mi kan rí pé ọ̀pọ̀lọpọ̀ fídíò Traoré AI bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ French ni ó ní station kan ní orí YouTube ìtàn kọ Burkina kìíní kan kọ́ tán pé Burkina Faso no wọ́n kọ pé Faso náà lò Faso TV àbí nǹkan kan níbẹ̀ lẹ́ẹ̀ ti gbọ́ ìròyìn gidi nípa Traoré àti Burkina Faso. Wọ́n ní AI ni o, wọ́n ní wọ́n gba ìjọba lọ́wọ́ Traoré o. Wọ́n ní ìròyìn òfégè ni wípé wọ́n gba ìjọba ní Burkina Faso. Mo ní àwọn wo lẹ́rù kan lè wá ń di kìíní náà èmi kọ́ ni wọ́n sọ fún yín. Àwọn wo lẹ́yìn lérò pé wà ń di kìíní ẹ láwọn tó fẹ́ pa èmi kọ́ ni ẹnu mi kọ́ lẹ́yìn ti gbọ́ ṣùgbọ́n àwọn sàsọ pé kò sí nítòjọ́ wọn gba ìjọba bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ́ gba ìjọba náà ní Ivory Coast náà wọ́n ní wọ́n sà ń gbé gbogbo ẹ̀ wọnú ara wọn àwọn kan ló wà ń di ẹ̀ tí wọ́n bá sì máa fi AI parí ẹ̀ báyìí ẹ rò pé bóyá real news ni ṣé AI gan ò ní lé àwa oní original tí ò ní kọ́lọ̀ ń ṣàánú mi. Ẹ bá mọ iṣẹ́ ìwádìí tí mo mọ̀ sí lórí àwọn ìròyìn àwọn kan ní ó kàn jókòó bí kan tán lo tẹkinọ́lọ́jì mọ́ burú orí ẹ̀ ni mo ti máa ń gbójú ara mi ìtàpọ̀ èmi rèé ó yìí ṣe AI o ibà AI kọ́ lélẹ̀ yìí o ibà original lílé yóò dáa fún ayóyè kò ní yẹ ẹlẹ́ wọn ní dìtẹ̀ gbàjọba yín o bẹ́ẹ̀ ni àdúrà ńlá mo ṣe fún yín wọn ní dìtẹ̀ gba ìjọba tèmi náà lórí ìkànnì tá a wà iná wọn ní dìtẹ̀ gbàjọba wa láṣẹ Olódùmarè Yorùbá nation no going back ìfẹ́ ní kẹ́ ẹ jẹ́ kájọ fi lò ìwọ mú tiẹ̀ wá what do you bring on the table ó ti tó time tá a mọ̀ bìrà wa báyìí béèyàn bá fẹ́ fẹ́yàwó ní ìsìn bọ́kọ bá fẹ́ wá ní àfẹ́sọ́nà tán fẹ́ fẹ́ra wọn yóò bí kò sẹ́ni tó fẹ́ jẹ́ liability mọ́ what are you bringing to the table nídìí èyí nínú ìrìn àjò òmìnira ẹ̀jẹ̀ àmọ́ bìrà wa náà what are you bringing to the table bìrà rẹ tó bá ti lè dáhùn gbọ̀ngbàng ló tó ní eligibility láti bí ẹnì kejì pé what are you bringing to the table yóò yẹ o kò ní yẹ ẹ lẹ o àrùn rìn bára wa ṣe á tún fìpàdé sọ́la ìpàdé wa bí oyin lọ́la ẹ bá pín bó bá dénú yín ẹ mọ̀ bá tẹ love and life God bless you and I love you bye for now.